àwọn ọmọ ìdásẹ́ ìbéèrè tá a fi wọlé lánàá náà látún fi wọlé lónìí o àwọn àti ìrí o ṣé ẹ bá wa kó fìdí ẹ̀ ibo ló ń rìn sí iṣẹ́ gbúrò rẹ̀ nítorí nínú fake meeting tá ààrẹ Tinubu pè láti fi bu ọlá fún ọkọ rẹ̀ ìyẹn Buhari tó dolóògbé tí wọ́n ṣe fi ilẹ̀ bò láṣìírí lánàá òun náà látún rí wípé kò yọjú kò sí nínú pàdé àwọn ọmọ rẹ̀ nìkan ló wá o ìbéèrè tá a béèrè lánàá náà látún béèrè lónìí o àfi tá a bá rí o ló wá mú káwọn èèyàn máa sọ asọdún ọ̀rọ̀ tó sì ń béèrè lọ́wọ́ ara wọn wípé njòlejò ìròyìn Ọ̀gbẹ́ni Bobby àtàyà lánàá tán náà ti divorce sínú ń bí àwo ni kí ló dé tí ò yọjú kí ló ṣẹlẹ̀ gangan sáwọn ọmọ nìkan náà fìwé pé ni kí ló tí àwọn òsì mbẹ àwọn ọmọ Buhari lẹ́ ń wòye òye àwọn òsì mbẹ o nínú fake meeting ìpàdé pàjáwìrì láti bu ọlá fún Buhari àti láti fi ọkàn àwọn ọmọ balẹ̀ wípé bàbá yín ò sí bàbá kú ni o ṣùgbọ́n àríyàwó Buhari ilé mo fi kí n káàbọ̀ sínú ìròyìn tòní ìpàdé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tí wọ́n lè ti mọ ọ̀wẹ̀ tá ti ń bá gbà jẹun ìròyìn tòní ẹ̀ farabalẹ̀ fún mi gan ni ó kún fọ́fọ́ gan ni o. ṣùgbọ́n ọ̀rọ̀ ìyàwó ti Buhari òun ló jẹ́ káwọn èèyàn mọ̀ bíra wọn léèrè ló fa mú kó mo rò wípé ṣé nǹkan kan bínú ni ṣó ní nǹkan kan tán ṣe fún ni ṣé wọ́n ní kó mọ̀ yọjú ni sàn fìwé pè ní ṣé torí pé ó ti divorce Buhari kí ló ṣẹlẹ̀ gangan a tó mọ̀ nítorí bí ọ̀rọ̀ ṣe ń lọ yìí ó ń jọ bẹ́ẹ̀ ni pé arábìnrin yẹn ọ̀rọ̀ ń gbé nínú ó fẹ́ sọ̀rọ̀ nǹkan kan ń dájà alẹ̀ nǹkan kan ń fagbọ́n mi sí omi òtó nǹkan kan ń fa súnkẹrẹ fàkẹrẹ. ṣùgbọ́n nígbà tí wọ́n fi parí ìpàdé tán ṣe yìí ààrẹ Tinubu kúkú ní fẹ́ ṣe bẹ̀bẹ̀ náà bá yí orúkọ yunifásitì kan ní Maiduguri náà bá yí sí orúkọ Buhari àbí àmọ́ wò bóyá àwọn ọmọ yunifásitì náà bóyá wọ́n jà bóyá àwọn náà ò ṣe bíi ti Olúnlọ́yọ̀ Polytechnic Ìbàdàn. In honor of his memory, with this special session of the Federal Executive Council expanded, and we adopt the naming of University of Maiduguri with a new name as Muhammadu Buhari University Maiduguri. ọ̀nà àti bí àwọn ṣùgbọ́n update bá ṣe ń wá lórí ìsìyàwó Buhari kí ló fà á tí ò ṣe yọjú tó ti àwọn ọmọ rẹ̀ wájú eléyìí ò dáa tó kó súnwọ̀n ṣùgbọ́n fẹ́ ká mọ̀ nǹkan kan náà ni ara ní rò fún gbogbo ọmọ Nàìjíríà àmọ́ fún yín update ẹ mọ̀ wọ́ọ̀rì ògiri létí gbèsè yín létí láìpẹ́ láì jìnnà. ọ̀nà àrà ọ̀nà yanu ní fẹ́ǹsì tún gbà ó lóun fẹ́ celebrate wípé òun ò rẹ̀wọ̀n wọn rí tó mú sọ́wọ́ ilé ẹjọ́ dáhùn lẹ̀ ló wá káwọn ti ẹjọ́ àmọ̀là pẹ̀lú àbùlà ọbẹ̀ gbẹ̀gìrì àti ewédú nǹkanú ẹran lóríṣiríṣi àgèmáwọ̀ ògúnfe òun ló fi ṣe celebration fáwọn tí àwọn wà láwọn tiẹ̀ ẹ bá ń tẹ̀sí lábẹ́rẹ́ já wò. God, thank God. We are grateful to God. That's why we are celebrating with Amala. Yes. Yeah. Jesus Christ says, "These ones are my family. These are my family members." These gentlemen here. We thank God for giving me victory after 7 years. We give all the glory to God. I hope you enjoy your Amala. Yes. Enjoy it. ó dáa ní pápápá ẹ̀jẹ̀ adé Sókótó níbi tí ọmọ secondary school kan tá a ti gbọ́ ọmọ Haúsá ni o ẹ̀jẹ̀ ń délẹ̀ tí ó ti ṣe electric motor mo ní lóòótọ́ kò tí ì dàbí tó jọjú dáadáa ṣùgbọ́n ó gbìyànjú ọmọ Haúsá náà pé ṣùgbọ́n nǹkan kan tó wá ṣe mí ń kàyéfì òun náà lẹ́rìí yóò fẹnu ara rẹ̀ ṣàlàyé kì í ṣe pé bóyá a fẹ́ fún táìmù jù ṣùgbọ́n nǹkan kan tí mo fẹ́ fàyọ́ ńbẹ̀ náà ni wípé ṣé bí wọ́n ní Boko Haram pé àwọn òǹkàwé kéwú nìkan náà máa kà ṣé kéwú náà fi ṣe léyìí èmi irọ́ òun ò tẹnu bẹ́ sí o irọ́ ọ̀rọ̀ ẹ̀sìn kan ni mo fẹ́ sọ àwọn oníjàgídíjàgan ni mo fẹ́ fi pàkíyèsí sí torí Sókótó gangan náà ti ṣe léyìí ẹ bá ń bi Sultan of Sókótó ṣé Boko Haram gbogbo àwọn tó máa ń sọ pé àwọn ò fẹ́ ọ̀làjú àfi sàríà kìrìsìtẹ́nì ló ní civil àwọn ń fẹ́ sàríà tí wọ́n ṣé sàríà náà fi ṣe léyìí ṣé sàríà sọ́gbọ́n sàríà ni ṣẹ́nu sàríà náà ti yọ owó eléyìí jáde mo rántí ìgbà tá àfáà kan sọ̀rọ̀ sí wọn lọ́jọ́ sí wípé kí lẹ fi kéwù ṣe nínú technology fóònù tẹ́ ń lò ẹ mọ̀ tẹnu bá ọ̀làjú ẹ mọ̀ ní Boko Haram ìtumọ̀ Boko Haram nìyẹn ìtumọ̀ ẹ̀ ní wípé ọ̀làjú kéèyàn kàwé kéèyàn lọ school àràmù ni àwọn ọmọ wọn rèé o ní tí mo fẹ́ fàyọ̀ ń bẹ̀ nù kì í ṣe pé bóyá mo wá láti yin èèyàn kankan kálọ́mọ Yorùbá ní ìsìn àgbẹ̀ lárugẹ gan gidi ni ṣùgbọ́n àbòsí ibẹ̀ kán máa ṣe òun ni mo fẹ́ fàyọ̀ yìí wọ́n bá mọ́ ti dé di technology. fẹ́yìn tẹ́ bá wá rò pé bóyá mò ń bá mùsùlùmí wí ajẹ́pẹ́ yìí náà fẹ́ ṣàbòsí n ò bá ẹ̀sìn wí rárá àwọn oníjàgídíjàgan tó ń sọ wípé ọ̀làjú kéèyàn lọ skul aráàmù ni àwọn ni mo fẹ́ fi eléyìí tí mo fẹ́ fi fà létí wọ́n sì wà nù ilẹ̀ Yorùbá náà kan yà máa gbọ́ dáadáa àlàáfíà lẹ̀sìn mùsùlùmí a sì láwọn alálàáfíà bí o. Instead of us having two pedals of the brake, we try to see how we can make one pedal that will help stop the two tires moving behind. So we used a tube
but it's in metal form. We used it to actually help when we step on the brake pedal. ẹ̀yin tí lẹ́yìn ọba sẹ́yìn náà rí ilé-ike ànìkọ́ mọ́mọ́ lọ ilé-ike wo lẹ́yìn tẹ́ jẹ́ mùsùlùmí ṣùgbọ́n ẹ jẹ́ kàn ọmọ yín náà kàn ranjú mọ́ tẹkinọ́lọ́jì kàn fìwé tán kà sí nǹkan ẹ̀yin tí kìrìsìtẹ́nì náà ẹ bọ́ bí àwọn ọmọ yín ò mọ̀ ju kàbáàsì lọ àìmọye àwọn ọmọdé náà ti sọ di wòlíì Ọlọ́run pè wọ́n ṣùgbọ́n ẹ bàjẹ́ káwọn ọmọ ìkan kàwé láti ilẹ̀ ọmọ Chinese irú nǹkan báyìí là ń bá lọ́wọ́ wọn ṣùgbọ́n ọmọ yín Nàìjíríà àti kìrìsìtẹ́nì o àtàwọn ẹlẹ́sìn míì o mo ti dé orí kìrìsìtẹ́nì ní ìsìnkà ẹ mọ́ sọ pé mùsùlùmí nìkan mò ń bá wí lẹ́rọ àwọn ọmọ kìrìsìtẹ́nì míì náà báyìí bí pásítọ̀ wọn ṣe ń ṣe òun náà fẹ́ ṣe kò sí ní tó bàjẹ́ ń bẹ̀ ṣùgbọ́n ẹ kọ́ àwọn ọmọ yín tẹkinọ́lọ́jì torí káwọn akẹgbẹ́ wọn lu èbò kán mọ́ náà wọn lálùbọ̀lẹ̀. Start bola nkwa. We nye glass nkwa. We bola. We bola nkwa. Oh, leave me alone. That's why we country. Why doing that? We bola nkwa. We nye glass nkwa. We bola nkwa. Bola nkwa. Left and right. Left and right. Èkó wẹ́ǹjẹ̀lẹ̀ Èkó là ń wò yìí o ṣùgbọ́n àwọn tẹ́rí ti ń sọ̀rọ̀ ẹ̀ rí pé àwọn èdè kan jẹ yọ̀ǹbẹ ọmọ Ghana ni wọ́n lọ́mọ Ghana ọmọbìnrin kan ló wá sí Nàìjíríà tó jọ ọmọ Ghana mo ní ẹ̀ ń lé àwọn ọmọ wa ń lù yín ẹ tún wá sí orílẹ̀-èdè wa ẹ tún fi wá pa wẹ̀ẹ́dẹ́ ṣùgbọ́n kì í ṣẹ̀bi wọn o Èkó rèé o lọ́tún lọ́sì mọ́ bàbí kan jẹ́ ṣùgbọ́n mo wá láìkí ń tán ló sọ wọ́n ní tó sọ náà ni wípé àwọn ọmọ Nàìjíríà ti mọ́ bú gọ́ọ̀mẹ̀ntì pé ṣé gọ́ọ̀mẹ̀ntì náà ló ṣe lé ẹ rí wípé nǹkan tìjú ni èmi ò mọ̀ bóyá Ghana náà dọ̀tí báyìí o ṣùgbọ́n wọ́n ti ṣó yín síta gbangba wọ́n ti gbé yín faraye ẹ sì mọ̀ wípé wọ́n envy wa tẹ́lẹ̀. ó dáa yáàfin ọ̀rọ̀ envy ilé ìjà sáré Kogi o gbogbo ẹ̀yin ọmọ Kogi ẹ kú oríire ti yàyàwó wọn ní yàyà ti fẹ́ obìnrin sí yín lọ́rùn ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ ìyàwó kẹrin náà ọmọ Nàìjíríà náà bá gba Kogi lọ lórí ẹ̀rọ ayélujára in the spirit ni wọn tẹ́kọ̀ létí o orí ẹ̀rọ ayélujára náà ti lọ sí Ìlọrin náà bá ń sòkò ọ̀rọ̀ sí yàyà wọn náà ti mọ̀ wípé ó fẹ́ bí yín sọ́run olódòdẹ mo ní sọ fún yín pọ́run olódòdẹ lòún fẹ́ obìnrin sí ni lọ́lọ́run wí lọ́dọ̀ àwọn mùsùlùmí sì ní yàyà abẹ́rẹ́ nǹkan kán dá wọn pọ̀ Messi bóyá yóò gbálé fún ni bóyá yóò kọ́lé fún bóyá yóò sì ti kọ́lé mi fún bóyá yóò kó gbogbo àwọn ìyàwó rẹ̀ pọ̀ ni. ṣùgbọ́n àyà ń jákòó yé mi ó ní trend tó ń lọ ní ìsìn rè nígboro ayé Nàìjíríà o ó láwọn ọkùnrin ò fẹ́ bí nǹkan mọ́ o ó ní tẹ́lẹ̀ gbogbo awúrúju gbogbo bójúbójú tó fi ń bo àwọn ọkùnrin wípé fẹ́ bí ẹyọ kan kó o ní problem ẹyọ kan fẹ́ méjì kó o ní problem méjì fẹ́ mẹ́ta kó o ní problem mẹ́ta o sì fẹ́ kan gan o ò tí ì manage ẹ̀. wọ́n láwọn dókítà ti fọwọ́ sí i wọ́n ti fẹsẹ̀ sí wọ́n fi gbára sí pé káwọn ọkùnrin lè mọ́ fẹ́ bí ìlera nǹkan burúkú ó kọjá ìrìn o wọ́n ní mú ẹ̀mí àwọn ọkùnrin gùn ní ìsìn ẹgbẹ́ ẹ̀yìn ọkùnrin ṣe fọwọ́ sí mo jẹ́rìí àwọn brotherhood èmi kú ti níyàwó rẹpẹtẹ ń bí tẹ́lẹ̀. South Africa lẹ́ ń wọ̀ yìí o àwọn ará South Africa àwọn youth wọn àwọn ọkùnrin wọn pàápàá jùlọ wọn náà tó ti jáde wọn láwọn ò fẹ́ Nàìjíríà mọ́ ń lo àwọn sẹ́. bẹ́ẹ̀ náà ní Ghana lẹ́ ń wọ̀ yìí àti kó South Africa ń padà bọ̀ lórí ti South Africa àwọn náà yarí wọn láwọn ò fẹ́ Nàìjíríà mọ́ látàrí tí àwọn ọmọ Ìgbò dánwò ń bẹ́ẹ̀ wọ́n ní Nàìjíríà ni ó forí kó gbogbo ẹ̀ kì í sọmọ Ìgbò nìkan ẹ jẹ́ á padà sí South Africa kí ló wá dé tí South Africa tó ń fa wàhálà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. ṣé lára yìí náà ni CMV náà ni wọ́n ní kì í CMV nìkan wọ́n ní yàtọ̀ sí pé Nàìjíríà náà wọn ìdúró lẹ́gbẹ́ bó o ṣe mọ ẹlẹ́wà àṣàpọ̀n wọ́n ní àwọ̀lùmọ́tẹ̀ ìrì wọn rẹ̀ ló mọ̀ wọ́n ní Nàìjíríà náà ní lọ́wọ́ wọn dí ẹrú wọ́n ní lóòótọ́ àwọn obìnrin wọn láìkì yín ẹ̀ náwó yàfùnyàfùn fún wọn wọ́n ní ṣùgbọ́n ẹ̀yin náà ẹ mọ̀ ṣe mẹ́dọ̀ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn náà wọ́n náà ṣe bó ṣe wù wọ́n ẹ sì mọ̀ wípé ìlara wà lára South Africa tẹ́lẹ̀ mi ò kàn mọ̀ gbà tó transfer sára Ghana náà wá ń jọ bí ẹni wípé there is a mystic blowing through the air if you listen carefully you will hear wọ́n ń jọ bí ẹni wípé gbogbo àwọn orílẹ̀-èdè ní Áfíríkà báyìí wọ́n fẹ́ mọ́ lé ọmọ Nàìjíríà padà pé ẹ padà lù yín ẹ rè báwọn lórí yín gbogbo bẹ́ẹ̀ ṣe wá ń gba iṣẹ́ àwọn ṣe tẹ́ ń fẹ́ àwọn ọmọ àwọn ẹ̀yin náà rè é ṣe bẹ́ẹ̀ lù yín àwọn ọkùnrin Nàìjíríà náà sì rè ń rò pé fẹ́ àwọn obìnrin Nàìjíríà torí àwọn obìnrin Nàìjíríà náà ń claim feminism bó wà ní ó sì ṣẹlẹ̀ tí gbogbo orílẹ̀-èdè Áfíríkà aláwọ̀ dúdú tán bá ń ṣe lára Nàìjíríà sí àwọn olórí tán lé wọn padà sílé ìbánlé sáwọn yẹn sàn fẹ́ tún ayé wọn sí yóò lé o tí gbogbo orílẹ̀-èdè ní Áfíríkà tán bá lé gbogbo àwọn ọmọ Nàìjíríà tán bá lé wọn dà lé kò sì síbi tí ọmọ Nàìjíríà dé táì tí ṣe rere. nítorí gbogbo igi tí ẹlẹ́gbẹ̀jẹ̀ bá fọwọ́ bàbá ẹ̀ dídún obìnrin náà àyà sọ fún mi pọ́n obìnrin náà dá sí o wọ́n ní kì í san ọkùnrin nìkan. Maputo must go to Maputo. We are hardball in our South Africa. Our South Africa
Africa is rotting because of Nigeria giving our children drugs. We are sick and tired. ṣùgbọ́n wọ́n ní àwọn kan náà ti jáde nàìjíríà ó pé ọjọ́ méje péré náà fún gbogbo àwọn ọmọ South Africa tó bá ní bísínẹ́sì nàìjíríà pátápátá mo ní MTN wà ń bẹ̀ bẹ́ẹ̀ náà ní Shoprite wà ń bẹ̀ wọ́n ní crown náà kangara wọn kò ń lo àwọn wípé high for high ní mo ní nàìjíríà sì wọ́n gbàlejò nàìjíríà ṣe phonophobia àbí sonophobia wọ́n ṣe àwọn ará abiná fẹ́ kọ́ nàìjíríà lóró ṣùgbọ́n sẹ́ẹ̀bì ọmọ nàìjíríà wà ní àbí àwọn olórí wọn tó kọ́ ọmọ nàìjíríà síta bí ọmọ ọjọ́ mẹ́jọ. wọ́n gẹ́gẹ́ bí update wọ́n ní àwọn ọmọ Ìgbò náà nílé ní nàìjíríà wọ́n ní wọ́n ti ń wá wọ̀rọ̀kọ̀ wọ́n fẹ́ fi ṣàdá wọ́n ní gbogbo àgbájọpọ̀ ẹgbẹ́ àwọn traditional rulers nílẹ̀ Ìgbò ní South East wọ́n ní wọ́n ti fòfin de gbogbo àwọn tó ń jẹ igwe lẹ́yìn odi wọ́n ní wọ́n ti wọ́gi lé o. àtọ̀ fún yín o. ẹ jẹ́ wá tara ṣàṣàkà dé Amẹ́ríkà yìí ta Amẹ́ríkà bó ló ṣe jẹ́ kí ló ṣẹlẹ̀ kí lè fi ṣe Trump wọ́n lẹ́sẹ̀ rẹ̀ ń wú ṣé kò lè wọ bàtà ní bọ̀dà rẹ́mìrẹ́mì ẹ bá wa wádìí rẹ̀ o wọ́n ní ṣé tamọ́tìyé ló ta wọ́n ní nǹkan kan sá ta Venus náà pé ẹ bá wa wádìí rẹ̀ nǹkan kan bọ́ọ̀lù sẹ́mi Trump o káwọn tàmọ́yọ̀ yín ní Amẹ́ríkà o CNN ló gbé o. náà ní lórí ti Àwùjalẹ̀ update tún wà ń bẹ̀ ọ́ èmi ti rò pé bóyá àti mẹ́nu kò ń bẹ̀ tẹ́lẹ̀ ni àwọn oníṣẹ̀ṣe ti yarí wọn láwọn lọ ilé ẹjọ́ wọ́n ní àwọn náà mọ òfin àwọn náà ní lọ́ọ̀yà wọ́n ní gbogbo ọ̀rọ̀ àlùfànṣá táwọn tó rè sin ọba ń sọ wọ́n ní òfúùtù fẹ́tẹ̀ ni wọ́n ní bó ṣe ń gba etí ọ̀tún wọlé nígbà tòsí jáde o wọ́n ní kán pàdé nílé ẹjọ́ bẹ́ẹ̀ náà ni arákùnrin kan tó lóun wà lára àwọn ẹgbẹ́ mùsùlùmí tán wẹ̀wọ́ ń ká fọba tán sì rí wípé ńgbà tó bá kú náà àwọn làwọn pé òun wà lọ nínú ààfin ọba fún 15 years. àfààyàn ganu sí máìkì àwọn náà sọ̀rọ̀ lónìí àwa àfiwéra wọn tí àwọn oníṣẹ̀ṣe ń sọ oúnjẹ bẹ́ẹ̀ ni pé àwọn oníṣẹ̀ṣe ti bínú tán náà ti jí mọ́sùn lójú oorun wọn ẹjẹ́ àṣọwọ́ ẹ̀ káfípàdé sínú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. nínú àkójọpọ̀ ìròyìn lónìí àdọ́dọ̀ bàbá Fẹ́mi Falana níbi tí wọ́n ti pe summit kan àwọn patriot àtàwọn mọ̀ wọ̀kìlù mọ̀ àwọn gbajúmọ̀ ní Nàìjíríà tó jẹ́ pé wọ́n ìsolóṣèlú àwọn tí ẹ̀sìn lóòótọ́ díẹ̀díẹ̀ lẹ́nu bàbá wa Fẹ́mi Falana wọ́n lu ọ̀rọ̀ ní òòlù wọ́n sọ wọ́n ní revolution nìkan ló lè tán ìṣòro Nàìjíríà wọ́n láwọn tẹ̀ ń bá fà á ní Nàìjíríà wọ́n láwọn òmìnira ni wọ́n ní wọ́n mọ̀ fìyà jẹ Nàìjíríà báyìí wọ́n tún mọ̀ fi wọ́n ṣe yẹ̀yẹ́ wọ́n ní nídìí èyí wọ́n ní revolution ní arákùnrin kan náà bá jáde ìkànnú àwọn àgbààgbà ilẹ̀ Haúsá ni lòun náà bá sọ ó ní revolution tí bàbá Fẹ́mi Falana ń sọ ó ní tí ò bá sí ìtàjẹ̀ sílẹ̀ ó ní tí ò bá sí ẹkún àti ìpayín kéke ó ní Nàìjíríà ò lè rọ̀ náà lọ ó nítorí àwọn tó wà lórí ìṣèjọba báyìí ó ní wọn ò ní gbà wọ́n há Nàìjíríà gàdígàdí ni ó ní ìpinnu ni ó ní wọ́n ti wọ agbo ọ̀dájú. ẹ wo ọ̀rọ̀ pọ̀ nù ìwé kọ́bọ̀ àti bàbá Emeka Anyaku àwọn náà sọ̀rọ̀ wọ́n kan ojú abẹ́ ń kó gan gidi fún Olódòdẹ wọ́n sọ oríṣiríṣi àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba rẹ̀ wọ́n náà ń pààyàn jù lójoojúmọ́ lábẹ́ ìṣèjọba èmi ló kàn pé àwọn sì ń bọ́ sọ àwọn pé òun bò ń kẹ́lẹ́ àwọn pé òun bàbá àwọn pé òun kọ̀kọ̀ ní kì í ṣe priority ṣé bó ṣe ń pààyàn lọ ìlà àwọn ọmọ wòran àwọn gangan ni priority rẹ torí àwọn gangan láràlú tó gbé yín dépò kí wàá tún ní priority lẹ́yìn àwọn àmọ́ bẹ́ẹ̀ ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ àyà náà sí atótónu ní Yorùbá ó dùn mọ̀ràn ìmọ̀ràn yìí. ṣé ẹ ti ẹ̀ wá rí ìdánilẹ́kọ̀ọ́ part 2 tá a yá ṣe lórí Galadima lónìí ẹ wọ́n ti jẹ́ ń pọ̀nù jù. President Bola Tinubu will be re-elected in 2027. Yes. What gives you that confidence? Primarily because from the policies and the reforms he has put in place. And also because, policies take time. When you look at the top economic experts, they give it a time of between 4 to 6 years before you can really see. I'm talking about key policies now, not even initiatives. If the voters see those reforms. When you look at the alignment of policies touching on key sectors of the economy, look at the solid minerals economy, for instance, lithium and copper and all of this. The size of the world is now. It took this president to give the support, the focus in that sector. Our oil sector, the story before now is different from what we have. The educational sector, the agri sector, the health sector. As we speak, 5,000 primary health centers are being reinvigorated. Already 1,000 are fully operational. I can go on. ọ̀rọ̀ ilé ìlànà fi káàdé gbogbo ìròyìn lẹ̀ lónìí ẹjẹ́ lọ sí Redeem lọ́dọ̀ Mọ̀mí Folú Adébóyè níbi tí fídíò kan sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí bó ṣe ń jà ràìnràìn nípa pásítọ̀ kan tó jí owó $8,000 fún bá rántí oníta àmọ́ ọkọ̀ ń kékeré owó Jésù mọ́ fi rẹ̀ pàjẹ́ mọ́ owó Jésù mọ́ fi rẹ̀ pàjẹ́ ẹ̀jẹ̀ gbọ́ lẹ́nu wọn bó lè yẹn ó sì jí $8,000 wọ́n ní pásítọ̀ Èkìtì wọ́n lọ́mọ Èkìtì ní pásítọ̀ yẹn a fi sọ̀rọ̀ sáwọn Èkìtì o n tí mọ̀mọ́ sọ là ń sọ o wọ́n ní South Africa ló ti ṣẹlẹ̀.
Brother Paul says, what can separate me from the love of Christ? And the fortunate thing is that this world is not our home. You may live 120 years. You don't have pleasure again. I saw one woman, they put in the YouTube, they said she has been living for 130. I said, God forbid. No, I don't want that kind of life. And I had another experience in South Africa, Cape Coast. This man was an Ekiti pastor. And the church was in an eatery. And as we were ministering, when it was 12 o'clock, the woman who had the eatery, they started dragging the table and the chair. I said, in the house of my God. He said, because our time is off. I said, no. This is not going to happen again. After we are finished, Pastor, what are we going to do? We must have a place of worship. And he said, Mommy, we can have. Tourism is the order of the day in this place. If we can get second-hand bus, $8,000, we will buy a bus. We will hand it over to agency of the tourism, and they will be giving us return. Very soon we shall have our place of worship. I said that will be good. By the grace of God, God provided the $8,000, because when I'm going to the field, sometimes I carry more than 40,000 in those days. I didn't take it from anybody. It's God provision. It's not redeemed that give you. We are redeem find 40,000 doses. And I gave him the money to buy the bus. Did you know the man took the bus, the money, settled, went to America, left his wife in Cape Coast up to today. The wife is almost insane now. He got to America and married another wife. RCCG men. RCCG kingdom men. What are we going to do? Are we going to continue in such a lying spirit, a deceitful spirit to the man, to the God of the kingdom? Àyà oníkìníkìní sọ sí, èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ sí. Ìwọ náà sọ̀rọ̀, irọ́, èmi náà ti sí ọ, ìwọ náà sọ̀rọ̀. Irọ́, aláwọn ará rìdíìmù ń bí, ẹ̀yà ará rìdíìmù ẹ̀ bá wa dá sọ̀rọ̀ yìí, ẹ gbọ́, àti owó, àtẹni tó jí owó. Bódà, n ò sọ nǹkan kẹ́ sáfẹ́ tí mi sọ̀rọ̀. Ó dáa jẹ́ ń sọ ọ̀rọ̀ ẹyọ kan ni wọ́n sọ lé, ṣùgbọ́n tí Bíbélì sọ ni wọ́n sọ, òun ò ní kò ti ara mi. Bíbélì ní inú ilé mi, ní ìdájọ́ ó ti bẹ̀rẹ̀ abẹ́rẹ́. Ṣé wàá parọ́? Kì í sí ìṣẹ́ni tó jí owó nìkan ni yóò dá lẹ́jọ́ o. Ó dà láti orí olórí títí dé ọmọ ẹ̀yìn inú ṣọ́ọ̀ṣì lọ́lọ́run lóhun ó nínú léhun. Gbogbo ẹni tó bá bá nínú ṣọ́ọ̀ṣì ni yóò dájọ́ fún un. Ṣé kì í ṣe inú ṣọ́ọ̀ṣì ni pásítọ̀ wà? Kì í ṣe inú chọ́ọ̀chì ni assistant pastor wà? Kì í ṣe inú chọ́ọ̀chì làwọn kwaya wà? Kì í ṣe inú chọ́ọ̀chì làwọn ọ̀ṣà wà? Ìkan lélẹ́yìn nínú gbogbo ẹ̀ṣẹ̀ tí ń lọ tó ń go on nínú ṣọ́ọ̀ṣì. Ẹyọ kan lélẹ́yìn stealing is just one. Ẹ̀ṣẹ̀ pọ̀. Ẹ rò pé ta nìkan lẹ̀ṣẹ̀ tí ń ṣẹlẹ̀. Ìjọ ti dààmú ayé ti dàpọ̀ mọ́ ìjọ tí mo fẹ́ sọnù. Mi ò ní dalẹ́ mi dúró kí wọ́n ti bá yẹ̀ mi jẹ ebi ló nunu mọ́tò. You saw the evidence. Wọ́n tó wà ní mọ́tò náà the evidence yẹn. Mọ́tò lè o di tẹ̀sí la. Ẹ wo ẹ jẹ́ ká kó o sí lórí mọ́tò. Ká kó o sí jẹ́ mi bíbí wọ́n jẹ́ mi bí. Àmọ́tò yìí bẹ́ẹ̀ ni kò jẹ́. Oh yeah, awe kon. Ìfẹ́ ló ń tó orílẹ̀-èdè ṣe, òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè o. Ìfẹ́ ló ń tó orílẹ̀-èdè ṣe, òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè o. Nínú ẹbí ká wá ìfẹ́, níbi iṣẹ́ ká wá ìfẹ́ o. Nínú ìjọ ká wá ìfẹ́, àtòbí jù fìfẹ́ so wá pọ̀. Ọkọ ò rí inú aya mọ́ o, ìyàwó ń gbé nǹkan gbẹ̀yìn ọkọ. Ọkọ ò rí inú aya mọ́ o, ìyàwó ń gbé nǹkan gbẹ̀yìn ọkọ.
ìgbàgbọ́ ò fẹ́ ra wọn dénú mùsùlùmí wọ́n má dẹ̀ ń pariwo ìgbàgbọ́ ò fẹ́ ra wọn dénú mùsùlùmí wọ́n ń kórìíra ara wọn a ó ti ṣe yìí sí ọlọ́run wa tóbi jù fi ìfẹ́ sowọ́pọ̀ ti létí àyípadà ọkàn ló ṣe kókó àbí ṣé kò tí ì létí sáàsì lè nífẹ̀ẹ́ ara wa ẹja ọkọ mu lórí ẹ̀sìn mùsùlùmí tí ò nífẹ̀ẹ́ kìrìsìtẹ́nì ìjà alára kìrìsìtẹ́nì náà kò nífẹ̀ẹ́ mùsùlùmí dénú àwọn oníṣẹ̀ṣe àti mùsùlùmí ò tiẹ̀ fẹ́ wọ́n ń kó là káwá dórí ẹlẹ́yàmẹ̀yà ẹja fi ọ̀rọ̀ ẹ̀sìn lẹ̀ ṣé haúsá nífẹ̀ẹ́ yorùbá àbọ̀n nífẹ̀ẹ́ ìbò àbí yorùbá ló nífẹ̀ẹ́ haúsá àbọ̀n náà nífẹ̀ẹ́ ìbò abẹ́rẹ́ ìgbọ́n ṣe ń jẹra wọn lẹ́sẹ̀ rat race what a rat race Bob Marley ló fi kọrin ẹja padà sídìí orin tá a fi bẹ̀rẹ̀ wọ́n ní ìfẹ́ ló ń tó orílẹ̀-èdè ṣe fi hàn ṣàkọ́kọ́ ìfẹ́ òdodo lẹ́lẹ́kejì ló ń gbé orílẹ̀-èdè léèké o méjèèjì tó bá ti mẹ́ẹ̀ orílẹ̀-èdè ti tán nítorí fi wọ́n mọ̀ pé orílẹ̀-èdè ti expire ni tí ò bá ti sí ìfẹ́ àti òdodo mọ́ orin tí bàbá wa yìí sì kọ Adégbóyèga yóò ti tó 20-something years ẹ wá wo tán rí tán fi kọrin ìgbà náà wọn kì í ṣe ọjọ́ ọ̀la tá a wà ní ìsìn náà rí o n tó ṣẹlẹ̀ ńgbà tí wọ́n náà fi kọrin o tán sì mọ̀ pé yóò bàjẹ́ tó yìí ìfẹ́ ló ń tó orílẹ̀-èdè ṣe òdodo ló ń gbé orílẹ̀-èdè léèké o nínú ẹbí ká wá ìfẹ́ ẹ fi tẹ̀bí lẹ̀ níbi iṣẹ́ ká wá ìfẹ́ o nínú ìjọ ń bò kò sífẹ́ lé ọlọ́mọ ká wá ìfẹ́ àtóbi jù fìfẹ́ so wá pọ̀ ọkọ ò rí inú aya mọ́ o ìyàwó ń gbé nǹkan gbẹ̀yìn ọkọ àbí ìṣe márèjì ni àwọn tó di Nàìjíríà pọ̀ márèjì láàrin ẹ̀yà mẹ́ta wọ́n rí inú ara wọn mọ́ kì í ṣe márèjì inú ilé là ń sọ ní ìsìn ẹjá lò fún márèjì tó di Nàìjíríà pọ̀ 1914 ìgbàgbọ́ ò fẹ́ ra wọn dénú mùsùlùmí wọ́n máa ń takora wọn a ó ti ṣe yìí sí ọlọ́run wa tóbi jù kó wá táyé ṣe ìgbàyé ìjọsí ni ohun gbogbo dẹrùn jù báyìí lọ tó bá jẹ́ṣẹ̀ ló ń fìyà jẹ ẹ̀ṣẹ̀ ni ó ibẹ̀yẹn gangan ni mò ń lọ àtàyé rọ̀ wá o à ń bẹ̀bẹ̀ o gbogbo wa máa ló fojú sọ́nà o ọ̀rọ̀ ayé màmí fàdúrà orin tí mò ń kọ ìmọ̀ mi ìyá Jésù evangelist olúmọ̀ọ́ bó ló ṣe rí lára yín bó ló ṣe rí lára yín gbogbo ẹ̀yin èèyàn mi náà àti mùsùlùmí náà gbogbo alámúrin oníṣẹ̀ṣẹ̀ náà mọ̀ láyé ìgbà náà kò ní ìdíkẹ́ ra kẹsẹ̀ ti ẹ̀kẹ́ tó mọ̀rú àwọn yẹn evergreen nínú ọkàn wa bá ń lọ sùkọ́ àmọ̀ gbọ́ bá jí láàárọ̀ àmọ̀ àtayérọ̀ wa kò sẹ́ni tí ó lóun ò mọ̀ bẹ́ẹ̀ náà ni mẹ́sẹ̀jì inú rẹ̀ nǹkan kì í síbẹ̀ tí ì sì sọ̀rọ̀ ẹlẹ́sìnmẹ̀sìn ẹlẹ́yàmẹ̀yà àwọn eléyìí wọn yìí bára wọn jà ńgbà náà sì rèé ìjà tó wà láàrin ẹ̀sìn ńgbà náà ò ju pé àwọn ìgbà náà làwọn ti New Generational Church ṣe ń bọ̀ pé àwọn Orthodox wọ́n ń wo bí New Generational Church ṣe ń ṣe ṣùgbọ́n ní ìgbà náà kìrìsìtẹ́nì àti mùsùlùmí mọ́ bára wọn ṣe oníṣẹ̀ṣe náà gbogbo àjọ àmọ́ lọ wo eégún nígbà tí bàbá ìkọrin àmọ́ lọ wo eégún ńgbà náà kò tí ì burú tó yìí torí ẹ̀ náà ṣe fi kọrin wípé mùsùlùmí ń takora wọn kìrìsìtẹ́nì náà ń takora wọn kò tí ì sí pé mùsùlùmí ń tako kìrìsìtẹ́nì àti mùsùlùmí wọn ń tako oníṣẹ̀ṣe wọn kò tí ì sí inta takora wọn intra takora wọn ṣé àwọn pé intawa intrawa intra takora wọn ló wà nígbà náà tẹ́lẹ̀ yóò ní ṣẹlẹ̀ gbà náà àwa aláṣọ funfun náà tiẹ̀ mọ́ dojú lé èṣù ní àwọn aláṣọ funfun yẹn àwa náà dojú lé jù ní ìsìn wọn ti shift kó lórí aláṣọ funfun abẹ́ ìmọ̀lá kan dójúlé ani láwọn New Generational Church tí wọ́n náà máa ń mú dọ́ńdà náà àwọn náà sì ní lọ́wọ́ ṣùgbọ́n ayọ̀ ní dáyàtọ̀ ó dá dúró ṣùgbọ́n ìfẹ́ làkọjá òfin o Ọlọ́run tó mọ̀ sọ bẹ́ẹ̀ pé ìfẹ́ ni àkọjá òfin wà òfin ní máa ń mú ìjìyà dání bí èèyàn bá ṣẹ̀ ṣùgbọ́n ìfẹ́ ló kó gbogbo rẹ̀ jẹ́ káàbọ̀ sínú ìpàdé tó ní ìpàdé ọlọ́mọlé ọlọ́mọlú ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọmọdé ti mọ ọ̀wẹ̀ta tí ń bá gbà jẹ Ọlọ́run ló kó apọ̀ bí àtọmọdé àtàgbà àtọkùnrin àtobìnrin bẹ́ẹ̀ náà ni kò ṣẹlẹ́yàmẹ̀yà nù wá ń bì kò sí ẹlẹ́sìnmẹ̀sìn nù wá ń bì kí làwọn ló ń bì ìfẹ́ torí ẹ̀ náà ṣe fi mí joyè ibà ìfẹsùwápọ̀ èmi náà ni mò ń jẹ́ ibà amúlùdùn ibà fayọ̀ pọ̀ tiẹ̀ èmi náà ni ibà lọ tààràtààrà tọ̀rọ̀ bá ti di ọ̀rọ̀ òtítọ́ àtòdodo torí sàn láàrin Yorùbá ló sọ bẹ́ẹ̀ ajé ni mú ní pẹ́kọ́rọ́ ni mú ní pẹ́kọ́rọ́ èmi náà sì ti dán wò pé bẹ́yàn bá rí sàn án tí ò mú kan mọ́kan tí ò ṣe àmúlùmọ́lá òdodo ò jìnnà sí láàrin nǹkan méjì ìta wá dárúkọ àtòdodo àti ìfẹ́ tán ló ní gbé orílẹ̀-èdè lékè ǹjẹ́ kankan wà nú ẹ̀ mọ́ ní Nàìjíríà ibi tẹ́ ti mọ̀ pé product yẹn ti expire nìyẹn
bẹ́ẹ̀ náà ni èmi ní ibà kọ̀ǹfàmù ẹ̀ kó o tó sẹ́ǹdì ẹ̀ o mọ̀ sẹ́ǹdì tó ọmọ ń pa rẹ̀ bọ́ọ̀bà mọ̀ ń pa rẹ̀ jùlẹ̀ bẹ́ẹ̀ mọ̀ wòran ó bẹ̀ kọ́ àwọn wòran báyìí ṣùgbọ́n tó bá ti lóye rẹ̀ o lè sẹ́ǹdì ẹ̀ tó bá wá sẹ́ǹdì ẹ̀ tó ṣe mistake padà lọ sí àtúnṣe ní ọ̀gangan rí tó ti ṣe mistake náà ni ẹ tún lè pè mí ní ìbárin gínigíni tínkù mi à tínkù yù ní gínigíni lórí ìkànnì àwọn òláǹkùrí òyìnbó gangan ní vernacular bí o ẹ lè sọ òyìnbó bó ṣe wù yín ẹ lè tó bó ṣe wù yín ẹ lè yìnbọn ìgbà náà bá ti sí òyìnbó sọ wọn ni wo bó ṣe ń yìnbọn pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ẹ lè yìnbọn ẹ tó òyìnbó bó ṣe wù yín ẹ sọ ń sọkúsọ ẹyẹyẹ rẹ Yorùbá nìkan lẹ gbọ́dọ̀ ṣe mistake ẹjá mọ improve nínú èdè wa toró ń lọ originality street credibility out of Yorùbá made lélẹ́yìí identity wa ni bẹ́ẹ̀ náà ni ẹ lè pè mí ní ìbákanjọ́ abẹ́ ń pè mí náà ní ìbá gbé wọn débẹ̀ ìbá sáná wọlé èmi náà ni mò ń jẹ́ ìbá ọ̀pàpà parada àyà parada òdò ọ̀gá rẹ̀ parada òdò àyà nu abala èèyàn olólùfẹ́ abala comment section ìbá ọ̀pá kọ̀ọ̀kọ̀ àwọn òpèké ọkọ̀ àwọn sweet 16 náà rí ẹ wá bá ń fọbalẹ̀ ẹ bá ń fòtélé kẹ́ ẹ bá ń sílì ẹ̀ wọ́n bá kọ lẹ́tà sí olólùfẹ́ èèyàn wọ́n máa sílì ẹ̀ pé my love kẹ́ ẹ wá sọ wípé ìbá kéde fún Yorùbá Nation káfàtà ẹgbẹ́ àṣírí àná kí n tó mẹ́nu lé ìròyìn ẹjẹ́ àkọ́kọ́ sọ díẹ̀ nínú àṣírí súnmọ́lẹ̀ tẹ́ rí inú gbogbo abala lérè fèé tayọ ojú lójú fèrèsé ojú wíńdò ó ti dàfi sẹ́yìn tẹ́gun fìṣọjá mọ́ ju ọ̀pá síwájú torí iwájúwájú lọ̀pẹ́ ẹ̀bìtì ń ré sí kí lọ̀pá ẹ̀bìtì kí lẹ́bìtì tá mọ̀ èmi náà mọ̀ o ṣùgbọ́n mo fẹ́ mọ̀ báyìí a máa fi pòwe kí ni ọ̀pá ẹ̀bìtì ẹ̀yin bàbá wàdà wẹ́ à ń retí nínú comment section nípa ọ̀rọ̀ tí Galadima gangan náà ní gbogbo wọn Ganduje Galadima Galabuba ṣé ẹ ti rí àjẹ́ndà wọn ṣé ẹ ti rí ìdí tá a ṣe gbọ́dọ̀ padà sí di anthem wa tó jẹ́ belief system wa wípé ìṣọ̀kan àtòmìnira ẹ gbà mí 2 minutes ẹ jọ̀ọ́ kí n fi sọ̀rọ̀ lórí ti Galadima ní kẹjẹ ká máa lépa láìsí ṣọ̀kan àlélépa nǹkan kan o bọ̀dà Gani ṣé ẹ ti ṣetán láti lépa àṣọ̀kan torí Sunday Igboho ìṣọ̀kan inú ìṣọ̀kan ló fi ń bá yín lò ẹ̀yin ọba alẹ̀ Yorùbá ṣé ẹ ti ṣetán àbí ẹ̀gbọ́n tí Galadima sọ abẹ́gbọ́ ó gbé etí ọ̀tún wọlé ó gba tòsí jáde ẹ̀yin ìjòyè àtẹ̀yìn aráàlú náà àbí kò kàn yín nínú bẹ́ẹ̀ ṣe ń lé politics ẹ̀ ń lé olóṣèlú kiri tán ń kó ìgbàdú ìgbàmú fún yín mo ti ẹ̀gbọ́n tí bàbá mi kan ní Kwara wọ́n ní bọ̀dà Bùkọ́lá náà ṣe wọ́n dánṣẹ̀ rí àfún wọn lọ́jọ́ sí táwọn kan tí nígbà tí APC win ní this territorial kìíní wọ́n ní wọ́n na àwọn olóṣèlú kan mo ní ẹgbẹ́ ara fi ìṣègájù ní Nàìjíríà nídìí èyí iṣẹ́ ti ṣe tán àbẹ̀tún ẹ̀kún tí ì ṣe tán kò tí ì yé yín náà ládùúgbò gbogbo tẹ́ ń sọ gbogbo ohun tí Sunday Igboho ń sọ tí ò yé yín abẹ́ mọ̀ ń ṣe mọ̀nà fíkì mú tí ẹ̀ ń gbọ́ tán pariwo ìyá kan ní kẹsẹ́ẹ̀tì àbí nǹkan kan mo ní ẹjọ́ ẹ mọ̀ gbé ọ̀rọ̀ yẹn lọ́dọ̀ tèmi mo ti ní ìkórìtà táwa dé lórí ọ̀rọ̀ Yorùbá yìí mo ní àbẹ̀yàn kankan wọ̀dìmù mọ́ kò sáàyè pé à ń tanu àbùkù báyàn kankan Sunday Igboho tẹ wà lè expect kan máa táàkì ẹ̀ lè expect kan máa táàkì ẹ̀ ẹ̀gbọ́n tí bàbá Barrister sọ ni ó ní manual ní mí àkìtàn ní mí ibi tó ń dẹ̀gbín sí nìyẹn bàbá ẹ̀ sì mọ̀ wọ́n manage nítorí ẹ̀jẹ̀ àkọ́júmọ̀ ń ta àgbà kí ni gbogbo ẹ̀yin tẹ́ ń pọ̀ kí ní ẹ̀ sínú comment section ẹ jọ̀ọ́ ẹ jẹ́ ká kọjú mọ́ ibi tá à ń lọ bá mi ló sọ fún mi lọ́jọ́ sí wípé Ọ̀gbẹ́ni Bobby ọmọ mi àbúrò rẹ̀ àyá náà wà ẹjọ́ dúró ń bì sórí ilé ayé eré ìje ni ó dàbí arákùnrin tó di ẹrù sórí tó gbé akèrègbè omi tán wá ní kó máa gba ọ̀nà tó rọ̀nà iye lọ èrò pọ̀ lápá ọ̀tún èrò pọ̀ lápá òsì àwọn tó wà lápá ọ̀tún wọ́n yìn àwọn tó wà lápá òsì wọ́n ń bú wọ́n ní kó máa lọ kó máa dá kankan nu wọn lóhùn àfojúsùn rẹ̀ ni kó tẹjú mọ́ Bíbélì náà sọ ní tẹjú mọ́ àgbélébù torí pé o bá dá wọn tí ń kí ọ lóhùn ń kí ọ lóòótọ́ ni pé ó ṣe dáadáa o tó o bá yẹ ẹ̀gbẹ́ báyìí pé kò wọ́n pé ẹ ṣé o akèrègbè orí rẹ lè dànù àwọn tó ń bú ọ náà tó bá ní orá àyè wọn tó ń dá wọn lóhùn pé kí ló ṣe yín ṣé mo ṣe wá gbé yìí ò dáa tó ó lè dànù àṣẹyìnwá àṣẹyìnbọ̀ fún ẹ méjèèjì lẹ́nà fi gbogbo
reaction lẹ̀ gbogbo bọ́n ṣe ń sọ̀kò ọ̀rọ̀ sí ọ wọ́n ń kí ọ ni wọ́n ń bú ọ ni fi wọ́n lẹ̀nà tẹ̀jú mọ́ bó o bá dé ibi tó ti gba ògo tó ti gba ẹ̀yẹ kó o wá ṣẹ̀ mọ́ kí gbogbo èèyàn nítorí yẹ ká mú ká tẹjú mọ́ gangan rè bí o bá tiẹ̀ wà ní differences tá à ń búra wa bá a bá ti rí ọ̀tá àtàbá yìí tọ́lọ́run tún wá tí àwọn alálẹ̀ tún wá tí ọlọ́run tún wá ti àwọn alálẹ̀ tó taari wọn sí pé ó yá ẹ mọ̀ pé bí wọ́n ṣe mọ́ téèyàn bá dèpò ọ̀bọ̀ wọ́n ṣe mọ́ confess Galadima wá confess ni èyí tó ṣe yẹn ju kíní lọ wá confess ni kì í sojú lásán ẹ mọ̀ yà tó ti di àṣírí yẹn sínú ni n tó sì mú confess n tó lè mú ẹ mọ̀ pé ó bí ìgbà téèyàn fẹ́ soríire tó ti sọ fún ọ pé oríire kan ń bọ̀ tíwọ náà ti wá rí ìtànṣán oríire yẹn tó ti wá ń rí tó ti ń jẹyọ tó wá sọ fún ọ pé mọ́ sọ fún èèyàn kankan o ó dìgbà tó bá tẹ̀ ọ́ lọ́wọ́ tán o torí ìrìn yẹn wá tẹ̀ ọ́ lọ́wọ́ tán só mọ̀ o lè gba ṣọ́ọ̀ṣì lọ kó o rí ṣe testimony ní Galadima wá ń ṣe túmọ̀ náà ni pé àwọn ti ṣe perfectly ṣùgbọ́n kò mọ̀ wípé ọ̀rọ̀ tán sọ ó sì tún challenge wa ni wípé bọ́n kú sọ náà kò sí nǹkan kan tẹ́ẹ̀dà lára àwọn sọ kò yẹ kó sọ ọ̀rọ̀ yẹn ọ̀rọ̀ téèyàn fi sínú forever ni kò yẹ kó sọ ṣùgbọ́n ó tún fi ó fi tàbùkù Yorùbá ni a sọ fún yín n ta ṣeré kéèyàn sì dìmọ̀ pé ìdí tá a ṣe fẹ́ gbé ọ pé re fèsì Yorùbá Ìlọrin ni kò gbà ó ti bẹ̀rẹ̀ ẹṣẹ́ mọ tá a bá ní ká kóròyìn ìdálẹ̀ ntí Buhari ṣe à ń bọ̀ ń bẹ̀ èèyàn kan sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ nínú ntí Buhari ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀ pẹ̀lú bó ṣe kó Fúlàní wọlé ó lẹ káàbọ̀ àkọ́kọ́ náà kò rí ìròyìn tí oníbàyẹ̀ bá yọrọ bá pín mo rí ọwọ́ láìkì yín o mo rí i pé ẹ ti ń tẹ láìkì gan ní ìsìn yọ yá kò ní yẹ ẹ lẹ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jẹ́ a lọ sí Ọ̀ṣun state mo bá ń gbọ́ tán sọ wípé gómìnà oníjó ń ké wọn lọ́lọ́mọjà rí ọ̀rọ̀ ẹkún o sì máa jó ayọ̀ ni máa bá dé lójoojúmọ́ bó ti jẹ́ pé ijó rẹ̀ náà bí ijó ó ti jó gbàgbé iṣẹ́ wọn ló wá ń ké wọn ní 15 minutes ló fi ké mo ní kí ló ṣe tó ń wa ẹkún mu láì ṣe lúkúlúkú bá ń ta sí mo ní kí ló ṣe tó ń wa ẹkún mu ibẹ̀ náà ni mo ti gbọ́ tí kan náà àwọn sẹ́nétọ̀ náà ti ṣe igbákejì rí ní Ọ̀ṣun state Ifẹ̀ ní bọ̀dá yẹn ti wá ẹ ti mú kọ wọn náà bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ sí Adeleke wọ́n ní ọmọ òrukàn mo ní kí ló dé ọ̀rọ̀ ìgà personal kìíní lẹ fi ń ṣe politics wọ́n lọ́mọ òrukàn ní politically wọ́n ní kò léèyàn kò lẹ̀bi kò lára ọ̀yọ̀ òun ọ̀yọ̀ ló wà wọ́n sì láwọn ò ní gbà kó wọnú ẹgbẹ́ àwọn ẹgbẹ́ APC mo ní tiyín ti wá lé báyìí from the top ọ̀gá yín at the top pátápátá ti wọn àti ẹ̀ wọ́n ti jọ ń ṣe wọléwọ̀de akànretí ọjọ́ tí Adeleke ó announce pé òun ti join òun ti defect kí ló wá dé tí tẹ́yìn ń lé ẹ̀yìn ti chapter ti kìíní ṣé ẹ̀ ní faramọ́ ní ti olódò dẹ́ ń sọ ni sẹ́nitọ́ Iyọlá ẹ̀yin náà rántí gbogbo bó ṣe sáré ń jí ọ̀rọ̀ tó bó ṣe sáré ń jí ti fáyẹ̀sì lánàá kì í ṣe bó ṣe sáré ń jí ti náà nù tí gbogbo yín defect ẹ̀yin lẹ kọ́kọ́ defect máa tẹ́ ṣiṣẹ́ fún APC kí ló wá dé tẹ́rù ń báyìí pé Adeleke ò ní yóò jó in fact yóò jó ìwọ̀nù APC ni òní ó sì ṣe flag bearer ẹ̀rù ń bá wọn gan bọ́ ń bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀ síra wọn àámú fọ́nrán wọn wá bẹ́ẹ̀ náà làámú ti commissioner wa tó sọ wípé ọ̀gá àwọn sọkún fi 15 minutes kí ló fà á sọ̀rọ̀ tí Iyọlá sọ sí ni àbọ̀rọ̀ mi bàbá pò ń bẹ́ẹ̀ àtàrà ṣàṣà àtúndí ọ̀dọ̀ igbákejì ààrẹ Tinubu nígbà tán jẹ́ gómìnà kì í ṣe under my foot o mọ̀mọ́ Bucknor ẹran tí wọn mọ̀mọ́ yẹn sọ ségè nínú òyìnbó wọn dá sáká òyìnbó wọn bí bìrìtì kò ní ọmọ tó ní wọ́n lé àwọn lẹ́mí àwọn ńgbà náà wọ́n ti wá jáde sọ̀rọ̀ o wọ́n wá ń sọ̀rọ̀ sólódò dẹ wọ́n ń nàka sí wọ́n ti kọ́kọ́ sọ̀rọ̀ lọ rẹpẹtẹ lórí ìdìbò ti local government ṣe wà ṣùgbọ́n ibi tí wọ́n mọ̀rọ̀ wọn lọ kókó ọ̀rọ̀ wọn gangan all of the summary náà ni wípé ààrẹ Tinubu ń gbé kẹ̀kẹ́ síwájú ẹṣin wọ́n ní màá mi kí ni ìtumọ̀ rẹ̀ òwe lẹ fi ń sọ̀rọ̀ yàyà ní ọ̀gá mi bẹ̀rẹ̀ nù sẹ́ẹ̀ni mo ní sẹ́ẹ̀ni ló ń bá wí òní dákẹ́ wọ́n ní òun sọ̀rọ̀
àyà ní bẹ́ẹ̀ bá gbé kẹ̀kẹ́ síwájú ẹ̀sìn ìtumọ̀ ẹ̀ náà ni wípé ẹni yẹn ó ń mú tí ò wúlò ṣáájú tó wúlò mo ló ṣe. Èmi náà mọ̀ mo fẹ́ kí mọ̀mọ́ ṣàlàyé ni torí mọ̀mọ́ gan-an náà mọ̀ intention tán ṣe sọ̀rọ̀ yẹn. It's like you are putting the cart before the horse. Ẹṣin ló sì yẹ kó wà níwájú torí ṣé kẹ̀kẹ́ ni ó mọ̀ fa ẹṣin ni àbẹ̀ṣin ni ó mọ̀ fa kẹ̀kẹ́. Mo ní ọjọ́ yìí à ní jẹ́ kí mọ̀mọ́ sọ̀rọ̀ mọ̀mọ́ láwọn ó sọ̀rọ̀ ká fún wọn láàyè òyìnbó láwọn ó sọ o bóun yóò ṣe yé wa ní Yorùbá láàsì mọ́ sọ ń bí òmò ní màá bá yín ṣe ògbùfọ́ rẹ̀ wọ́n ló ti dá abẹ́ wọn dáadáa. À ń bọ̀ ń bẹ́ẹ̀ àmọ̀rọ̀ wọn wá bàbá kò ń bẹ́ẹ̀ á dé ọ̀dọ̀ àwọn àgbààgbà ìjókòó àgbààgbà níbi tí Anyoku Emeka Anyoku ẹ ti mọ̀ wọ́n tán jẹ́ secretary general fún Commonwealth tẹ́lẹ̀ tán ti ganu sí máìkì ẹgbẹ́ àwọn patriots tí wọ́n ń lé bí wọ́n ṣe máa fa ìwé ẹ̀ṣẹ̀ Nàìjíríà ya mọ̀ wí ẹ̀ṣẹ̀ Nàìjíríà ìwé òfin 1999 tán sọ pé àwọn ológun ló kọ́ pé decree ló wà ń bẹ̀ wọ́n kàn sí ọ̀pápá parada rẹ̀ gbogbo ń tẹ́ rí ẹ̀ wọ́n ní decree ni wọ́n náà kàn sí ọ̀pápá parada rẹ̀ bíi professional document kí òun náà wá sọ dòfin pé bẹ́ẹ̀ bá sì ń lòfin yẹn ó lè ó mọ̀ jà yín ìpànìyàn ó mọ̀ pọ̀ sí wọn wá fi mọ́ ń bẹ̀ náà bá ń ka gbogbo àìṣedéédé tí ń lọ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu ẹ̀sìn mọ́ pọ́n náà kọ́kọ́ kọ̀ wọ́rìn rè bá ààrẹ Tinubu á gbé pòfẹ́sọ̀ kan náà wá fún yín lára àwọn Ezemoko àbí nǹkan kan gbé bọ̀ náà sí ká gbé wá lónìí rọ àní gbóhùn wá lónìí bàbá Falana là á gbé wá torí wọ́n jọ sọ̀rọ̀ ni wọ́n wá ka gbogbo àìṣedéédé tí ń ṣẹlẹ̀ lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu wọ́n sì ti kọ́kọ́ lọ ṣèpàdé láti rọ kí ààrẹ Tinubu nígbà tó kọ́kọ́ gorí oyè ààrẹ Tinubu ní yes ọ̀rọ̀ wọn mú yes wá ṣùgbọ́n priority àwọn báyìí kò tí ì kankan kọ constitution mi ṣùgbọ́n ẹ̀ lè máa ṣèjọba lórí wrong foundation bí ìgbà téèyàn kọ́ foundation 2 bedroom tó wá rè mọ́ o ṣe foundation 2 bedroom o wá ń kọ́ 5 bedroom lé lórí pé ẹ mọ́ sóhun tó yẹ kẹ́ ẹ kọ́kọ́ mójútó rè abalajọ tí ìyá wa book náà tó fi sọ wípé wrong priority àwọn patriot náà secondary motion wọ́n ní àfikán yá fa ìwé òfin 1999 yà ṣùgbọ́n ń jọ bẹ́ẹ̀ nípa ààrẹ Tinubu wà fẹ́ dán ló mọ̀ náà bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kó sì ṣiṣẹ́ rí Nàìjíríà náà ṣe mistake kan wọ́n máa ń fojú tẹ́ńbẹ́lú àwọn ọmọ ìlú wọn ṣùgbọ́n ọmọ ìlú wọn tó bá wà níta bóyá tó ń ṣaṣojú tàbí tó ní ipò ńlá internationally irú tí Kẹ́mi bẹ́ẹ̀ náà bá sọ̀rọ̀ ní ìsìn wọ́n máa tètè dá lóhùn ṣùgbọ́n wọ́n ti wá gbàgbé wípé Emeka Anyoku náà tí ó bá sọ̀rọ̀ pẹ̀lú bó ṣe kì í ṣe secretary general àwọn ọmọ ní Commonwealth ṣùgbọ́n tó bá sọ̀rọ̀ tí ìjọba Nàìjíríà náà bá sọ̀rọ̀ tó bá àdírẹ́sì international community pàápàá jùlọ UK ó kọ́kọ́ gbọ́ ọ̀rọ̀ ẹnu Emeka Anyoku náà wọ́n kọ́kọ́ gbé yẹ̀wò kan tó gbọ́ ti Nàìjíríà tó bá ti ọ̀rọ̀ àríyànjiyàn láàrin Emeka Anyoku àti Nàìjíríà ni ti Anyoku torí wọ́n mọ president yìí tó ní goodwill lọ́dọ̀ wọn wọ́n sì mọ ìjọba Nàìjíríà ń ló wá ganu sí máìkì ní ìsìn tó mú Emeka Anyoku mọ́ tó ìpànìyàn ètò ààbò mẹ́ẹ̀ gbogbo ẹ̀ international ó gbé bóyá lọ́tẹ̀ wọn wá gbọ́ pé ó yẹ kàn mójútó àmọ́ ń bẹ́ẹ̀ á mú ọ̀rọ̀ wọn wá kẹgbẹ́kẹgbẹ́ tí baba Falana wọn náà wá sọ wípé above all wọn wà meeting lóòótọ́ ẹ̀ ń dámọ̀ràn pé constitution kan ṣe constitution mi ṣùgbọ́n revolution náà bá tó àwọn secondary mo san ariwo tí sòwò ẹ̀ ń pa láti gbé mu ní bàbá revolution kí máa ṣe nǹkan kékeré ẹ má jẹ́ kí kan tó máa lé ẹ̀yìn náà kiri ṣùgbọ́n bàbá mo tán sọ revolution ni bàbá Falana ń pariwo ẹ gbọ́ kí ni ìtumọ̀ revolution lọ́dọ̀ tí revolution yìí máa easy bí ogun bí ọ̀tẹ̀ mọ́ ni tí gbogbo ó dàrú àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni à ń gbogbo ẹ̀wà fún yín lónìí ni kò ní dọ̀la bàbá kú mẹ́ta àwọn àdé ọ̀dọ̀ federal government wọ́n ti dá ìjọba orílẹ̀-èdè Turkish lóhùn orílẹ̀-èdè Turkish sọ wípé terror group míì tún ti wà Nàìjíríà mo ló ga o Turkey ló sọ bẹ́ẹ̀ o ṣùgbọ́n ìjọba Nàìjíríà ti wá fèsì wọn ní irọ́ ni wọ́n ní kò sí ti ń jẹ́ wọ́n ní ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀mọ́ mi kàn mọ́ ní bọ́n ṣe sọ wípé kò sí máa mú dáná rẹ̀ Kwara a sì mú kan wá fún yín níjẹta à ń bọ̀ ń bẹ́ẹ̀ bóyá òótọ́ ni bóyá kì í ṣèrọ ẹ̀gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀
bàbá kò ń bẹ̀ tán wà lọ tààràtààrà sí ọ̀dọ̀ agbẹnusọ Àtìkù látànà tá a ti gbọ́ pé Àtìkù resign inú ẹgbẹ́ PDP ní wàhálà tún ti ń sóhun ni kí ló tún fa wàhálà ẹbẹ́ yìí lẹ fẹ̀sùn kan Àtìkù wípé òun ló ń da ẹgbẹ́ ẹrú nígbà tó sì ti kó ń bẹ̀ nísìn kí ló tún wá fa awuyewuye ẹ̀sìn fílọ́rùn lẹ̀ kó mọ́ lọ iná lẹ́ni kò yẹ kó fẹ́ gbẹ́lẹ̀ torí ìkànnà àwọn agbẹnusọ PDP jáde nísìn wọ́n wá gbé kojúkojú agbẹnusọ Àtìkù náà bá jọ ń fọ̀rọ̀ wí ọ̀rọ̀ wọ́n ń takora wọn wọ́n respect ara wọn díẹ̀díẹ̀ o respect is reciprocal ṣùgbọ́n wọ́n ń sọ òkò ọ̀rọ̀ bara wọn eléyìí ń gbèsè Àtìkù lẹ́yìn ìyẹn ń gbèsè PDP lẹ́yìn mo ní kí ló fà á ní agbẹnusọ Àtìkù ti sọ pé wọ́n leak dọ́kúmẹ̀ntì ẹni náà Àtìkù fẹ́ resign kò tí ì sọ fún yín pé òun resign ẹ ti lọ sáré líìkì dọ́kúmẹ́ǹtì náà ni ó ti ẹ̀dá ibi tá a fẹ́ gbin kòkó sí wọ́n ní kòkó ti lálẹ́ wò ń bẹ̀ pé ká Àtìkù mọ́ wọ̀rẹ́ ara rẹ̀ ṣé kì í sáà ṣe fake document òun náà ló fọwọ́ ara rẹ̀ kọ́ òun náà ló ń fẹ́ resign pé tó bá sì ti ṣáájú ẹ̀ gbé jáde pé ó láwọn ọ̀bàyéjẹ́ àwọn ìka tó kórìíra Àtìkù náà gbé jáde pé ó ní ọgbọ́n tí Àtìkù fẹ́ fi gbé jáde mo ní ìwò tún lọ́gbọ́n tó fẹ́ fi gbé jáde àwọn náà nígbà tán lè dúró tún PDP ṣe wọ́n sì jọ dá ẹgbẹ́ PDP lẹ́ni ẹ̀sìn mọ́ Àtìkù yóò ti tó ẹgbẹ́ márùn-ún ní ìsìn tí ń fò kiri ẹlẹ́ẹ̀keje rèé àjẹǹjẹ tán tí wọ́n ti ń gbégbá àdìbò ààrẹ tán lulẹ̀ tán rítajé ṣe ń bẹ̀ bọ̀ alábájọ tí Buhari fi ń sọ wípé àyànmọ́ wọn ò rọ̀ mọ́ kán ṣe ààrẹ lọ́rọ̀ kan àmú ọ̀rọ̀ àwọn méjèèjì bọ̀ wá fún yín níbi tó ti ń sọ̀kò ọ̀rọ̀ síra wọn tó ń dìfẹ́ǹdì ara wọn àbọ̀nbẹ̀ bẹ́ẹ̀ náà ni a tún mú ibi tí abẹnusọ Àtìkù tó ti dá Festus Keyamo lóhùn ìyẹn mínísítà fún aviation tó rò náà dànù sí máìkì wípé òun rí lẹ́tà t'Àtìkù kọ tó fi kúrò náà ẹgbẹ́ PDP mo ní kí ló kàn ọ́ sẹ́fẹ́gbẹ́ APC nìwọ̀ wà Àtìkù gan ẹ fi ilẹ̀ ó lè kúrò náà ẹgbẹ́ PDP torí ẹni tó yẹ kẹ́ ẹ mójútó kẹ́ ẹ lé dànù gan náà ẹgbẹ́ PDP ẹ lé dànù tí ń fa wàhálà ìyẹn Wike òun náà ni ó wà nú ẹgbẹ́ ẹsẹ̀ kan ó fẹsẹ̀ kan sínú ẹgbẹ́ PDP ó fẹsẹ̀ kan sínú ẹgbẹ́ APC òun gangan lọ dálẹ̀ ó ní mọ̀dàrú tí ń da gbogbo rẹ̀ rú ní Keyamo náà bá ganu sókè wípé Àtìkù lu òfin nítorí nígbà tó ń rí lẹ́tà yẹn logo coat of arm Nàìjíríà ló wà lórí lẹ́tà tó kọ ẹ̀yàn bá ní agbẹnusọ Àtìkù bá dá lóhùn pé ó ń jọ bí ẹni pé Keyamo kò bízì àmọ́ bẹ́ẹ̀ lónìí náà ni kò ní dọ̀la eléyìí táwọn fi káde gbogbo abala àkórí ìròyìn ńlẹ̀ ó náà ní ti àwọn oníṣẹ̀ṣe wọn ní wọn tí ìjogún omi ní ìpínlẹ̀ Ògùn níjẹ̀bú wọn náà ti yarí báyìí pé àwọn ò gbalé ẹjọ́ lọ lẹ́yìn tí wọn ò jẹ́ káwọn débi ìsìnkú ọba Síkírù Àbùdálẹ̀ tó ṣe wàjà láìpẹ́ ìmù ní ẹ̀bá jogún omi wọn ní rárá wọn ní ká mọ́ sípẹ̀ fáwọn wọn ní kàn fà wọn lẹ̀ àwọn ọmọ ráìtì àwọn ọmọ ló dá àfùtọ́ àwọn èèyàn wà létí àárín ríjì báyìí lọ́nu gbogbo àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹjẹ́ àmọ́ wọnú abala tí ọmọ kan abala sáná wọlé iṣẹ́ ti rẹ́dì ó yá ẹjẹ́ àyà píkítọ̀ wa ó yá ẹsẹ̀ cheese ẹsẹ̀ musin olóòṣà ó yá ẹsẹ̀ pọ̀wọ́rọ̀ àfi kí n dóde èèyàn dà ó yá ẹ̀dẹ̀ǹdẹ̀pù ẹ̀yin bàbá àwọn bàbá làǹdóde àwọn ọmọ ti dúró régérégé o ẹ̀dó dédé ó yá o ẹ mú fọ́ kọ̀yàn lọ́rùn iṣẹ́ ẹ̀ mú wájà rẹ̀ àfi pàkà àdúpẹ́ lọ́wọ́ lọ ní abala sáré wọlé gẹ́gẹ́ bí ètò ẹ̀fín mi jẹ́ ẹ lè pè ní flash ẹ lè pè ní flash news àwọn dorí òyìnbó kodò ní àwọn gbé fúnra wọn alákọ̀ọ́kọ́ mẹ́jọ dé Edo State o níbi tá a ti rí tí Ọ̀pẹ́bólò tó ń ṣiṣẹ́ takuntakun lórí ọ̀rọ̀ àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ìpé òun ò ní gbà fún wọn ajínigbé ló fi bẹ̀rẹ̀ gbogbo ilé bàbá wọn ilé ẹbí wọn tàbí ẹni bọ̀dì tó bá mọ̀ wọn gbogbo bẹ̀ náà ń wó in fact wọ́n ní ẹni tó bá gbà wọ́n sílé tí ò mọ̀ wọn rí gan tó jẹ́ landlord wọ́n wọlé wọn wọ́n ṣe iṣẹ́ takuntakun in fact wọ́n ṣe iṣẹ́ báyìí àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn náà wá pọ̀ jù wọ́n náà ti pọ̀ jù wọ́n lọ́ga wọ́n hàn tiẹ̀ kiri wọ́n kó àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn kì í ṣe kékeré mo ní tíró eléyìí náà bá lè ṣẹlẹ̀ Mùṣín kan ti bí Mùṣín bẹ̀rẹ̀ lẹ́kọ̀ọ́ mo ní ìbá dáa kan dojúkọ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn ẹ sáà rí no comment tá a mú wá fún yín lánàá àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn tó ń mú àdàdá ní tó ń fi àdá ṣe sáìn bó ṣe ń lọ kí ni àmì múlàdà àáké UTC pọ́npọ́npọ́ yẹn ní kí ni kí lọ́mọ rí ọmọ dáadáa tó fẹ́ máa fi níbi tẹ́gbẹ́ yín ti ń mèkì owó kí lẹ fẹ́ fi àáké UTC ṣe wọ́n fi ń pààyàn ni wọ́n fi ń pa ìtumọ̀ sáìn yẹn ni orúkọ ẹgbẹ́ wọn yẹn náà dẹ̀ ni
ó dá ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ àwò bí wọ́n ṣe ń lé àwọn ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn ní Edo State tí Èkó náà bá lè ṣe lé Ìbàdàn àtàwọn ìpínlẹ̀ yòókù. Yeah, they use it, they put it here. Not that truth now. When you go with us, don't worry. First of all, commend the executive governor of Edo State. It shows that, precisely speaking, is a man that is particularly given to peace and against conflict. He made a lot of arrests, a lot of endearing and emboldening arrests. And you can see for yourself, like you, the pressman, you notice what we have done all the way from Ugbowo down to town. Well, it's not all about courtism. We're also looking for drug addicts and drug peddlers. We're also looking for kidnappers. They are all interrelated. So we have to make Benin City safe for us once again. It's no longer time to hide secrets or be afraid of these persons. They are human beings like us. We thank the executive governor of Edo State, Senator Monday Okpewolo, for giving this opportunity because he treated this issue with mercy. Ó yẹ káàbọ̀ padà ẹ jẹ́ mú yín back into retrospect mo ṣe bò ẹ jẹ́ mú yín dé inú fọ́nrán kan níbi tí àyà ti ń pòwe tó ní ẹni tó yàgbẹ́ ti gbàgbé mo ní ẹni tó kó ọwọ́ rẹ̀ sí wọn àbí ó ní bẹ́ẹ̀ ni ọ̀gá mi ó ní báwo lẹni tó kó sí fẹ́ tètè gbàgbé ó lóun ló dífá fún fọ́nrán tí òun fẹ́ fi hàn wá yìí mo ní àyà ọ̀yà sí sinimá kó fi hàn wá ó ní níbi tí Wike tó ti ń tàbùkù Buhari lọ́dún náà lọ́hùn nígbà tí Buhari ń ṣèjọba tó wá ń ṣẹlẹ́yà ẹni tí ó promise ọmọ Nàìjíríà pé òun máa gbé legacy Buhari sórí òun máa pàǹtẹ̀tì ẹ̀ pé iṣẹ́ tí Buhari ṣe ibi tí ó bá legacy rẹ̀ dé pé ibẹ̀ lòun ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ tòun ẹgbẹ́ ta ni mẹ́ni tóun òun lọ̀gá Wike ní ìsìn Wike sọ kò bá kún bí ọ̀rọ̀ sàn méjèèjì láwọn ẹ̀ bá ní ó ti ẹ̀ dáa òun ló yàgbẹ́ tó ti gbàgbé àwọn ọmọ Nàìjíríà ló fọwọ́ kó ẹ jẹ́ àfihàn létí kẹ́ ẹ lè mọ àwọn olóṣèlú yín pé ó yẹ káwọn Nàìjíríà tàbáwọn àjọ ajàfẹ́tọ̀ọ́ tí ẹ̀gbọ́n wọn ti bomi la gbogbo àjọ ajàfẹ́tọ̀ọ́ Nàìjíríà ṣé wọ́n ti ẹ̀sìn wà mọ́ wọ́n ti bomi la wọn wọ́n ní iṣẹ́ pọ̀ lọ́wọ́ wọn ti yẹ kan ṣe irú àwọn olóṣèlú ìlú yẹ kan mọ̀ gbé lọ court pé ò ní irọ́ ni ó ní integrity àbí kí ni ìtumọ̀ ọ̀rọ̀ ó sọ báyìí wọn sì bá bẹ́ẹ̀ ládùúrú bó bẹ́ẹ̀ ṣe ó fẹ́ ṣépè fún Buhari kò sọ̀rọ̀ tí ò sọ sí Olódòdẹ pé ò rí kéèyàn kan rí adúrú wàhálà ó ní wọ́n pààyàn gan lábẹ́ ìṣèjọba Buhari ó ba ẹkọ́nọ́mì jẹ́ ìwọ tún wá rí ó tún wá fẹ́ torí pé ó fẹ́ ṣe president ó tún wá ń sọ wípé ibi tí Buhari bá fẹ́ dé ni ìwọ ti bẹ̀rẹ̀ Olódòdẹ ni o ṣùgbọ́n iṣẹ́ tí Olódòdẹ ń ṣe ní ìsìn ṣé ìṣebi tí Buhari filẹ̀ dé náà ti bẹ̀rẹ̀ ó ti ẹ̀ àwọn tí ẹ̀ tí wọ́n á mú ga ju bí Buhari ṣe filẹ̀ lọ ẹni tó wá ń bú wọn lọ́jọ́ sí wọ́n jọ wá ń ṣe iṣẹ́ yẹn ní ìsìn abẹ́ẹ̀rí permutation yẹn ẹni tó ń bú wọn lọ́jọ́ sí yẹn Wike wọ́n ó ti wá darapọ̀ wọ́n jọ wá mú iṣẹ́ Buhari yẹn lọ́kùnkúndùn ẹ jẹ́ àfihàn yín létí ṣé kò ṣe ìṣerọ́ ojúkorojú rẹ̀ ṣé kò tó kí ọmọ Nàìjíríà sọjí ṣé kò tó kí wọ́n fi gbé wọn lọ sílé ẹjọ́ ṣé ẹ lè bìlífù ọ̀rọ̀ wọn kankan òun náà bí lẹ́jọ́ sí wípé so corrupt tó sọ pé kọ́ọ̀tì ò tí ì mú un ẹni tí lẹ̀ bá mọ́ bá ní bàráò gbogbo àwọn ló lè túmọ̀ tí ń sọ mẹ́bàá ń tẹ́sí ilé agbára ìjà àfihàn tí ọ̀rọ̀ rẹ̀ ó dá ká mọ́ rántí. I'm available to run for the president of the Federal Republic of Nigeria under the umbrella of the People's Democratic Party. My brother, let us not deceive ourselves. This election is being run by Bayelsa and Rivers State. You don't need whether you like me or not. Whether you like me or not, there is no way I can be president of Nigeria. And anybody will tell me that it is not Bayelsa State that is the president of Nigeria. This election I'm running on behalf of Bayelsa State and Rivers State. And we have come today to say, look, my brother, so many people think Rivers and Bayelsa will have problem. I have told him severally, and even as we came, by the grace of God, we sitting as governors, that problem will be a thing of the past. Because people capitalize on this. Look, but even if, assuming this thing belongs to me, I can say, my junior brother, take. I can say, my senior brother, take it. That is the way we are supposed to work. If I fail, Bayelsa failed. If I win, Bayelsa won. And it is very, very important for people to know that. It is very, very key. This election has nothing to do with and the best economists. No. This election has to do with leadership. The leadership of this country has totally failed. And this country cannot move forward if you don't have a courageous leader, if you don't have a fearless leader. You must have a leader who will tell you this is black and this is white.
You don't need to have a leader. You don't know who is in charge of the country, whether it is nephew, whether it is the PA, whether it is the uncle. No, you must have a commander-in-chief who is a commander-in-chief. And I can tell you, I will be that commander-in-chief. You must have a leader who will organize and have a team that can work. Your business is to supervise. Your business is to coordinate. I'm not a doctor, so I must have a doctor who must be in charge of Minister of Health. I'm not an engineer, but what is important? Do you have a leader who can coordinate, supervise, and make sure the work is being done? Look at the country we're in today. Before we said Boko Haram in Borno, Adamawa, Yobe, today, all over the country, it is most unfortunate when I hear people declaring for APC, saying that they want to continue the good job of Mr. President, the good job of people dying every day, the good job of Naira falling every day. I feel so ashamed that we have gotten to the level where sacrificing, people will come and say, look, I want to continue the good job of Buhari. What is the good job of Buhari? Of hunger is a good job. Of poverty is a good job. Of insecurity is a good job. Of the economy falling is a good job. It's such a shameful thing. I can't believe that somebody will come out in today's Nigeria and say, I want to continue where Mr. Buhari has stopped. May God forgive. May God never allow that people to continue to. I mean, tell me. I tell people, and I challenge any one of them. My brother Timin Principal is the Minister of Petroleum. With all due respect, I tell people, if I'm a president and Senator, the governor of Bayelsa. ní gbogbo akíndí fi ń sọ̀rọ̀ gbogbo ẹnájì tí ń lò gbogbo bí ṣe ń fẹ́ fún lórí irọ́ ó ti darapọ̀ mọ́ ẹni tó ń bú lọ́jọ́ sí o ààrẹ Tinubu àti Buhari tó ṣe kú ló ń tanú bá o. It's a shame, it cannot happen, ìṣe kínní kan ó sú ẹ̀ ó tún gégùn ṣe ti rí báyìí náà ọmọ Nàìjíríà ti tètè mọ́ gbàgbé nǹkan bóyá lo oògùn kẹ́ ẹ̀ tètè mọ́ gbàgbé nǹkan fún yín ráyè ẹ jẹ́ rè mọ́ wá oògùn ìsọ̀yè kiri torí ibi tán dà yín sí odidi èèyàn mélòó ni án tán fi yín rúgbó kiri báyìí ó jẹ́ kán gbérú àwọn eléyìí lọ sílé ẹjọ́ ìjọba tó tẹnu àbùkù bá ààrẹ Tinubu ti ń bá wí tí ń sọ̀kò ọ̀rọ̀ sí lọ́jọ́ sí wípé ṣé ó yẹ kí àwọn èèyàn máa bá wọn gbọ́ wípé wọ́n fẹ́ tún bẹ̀rẹ̀ níbi tí Buhari bá dé lóòótọ́ sì ni kò yẹ kán bá wọn gbọ́ ṣùgbọ́n ẹ wò ó ti darapọ̀ mọ́ wọn if you cannot beat them you join them jíjọ́ìn tán sì ń jọ́ìn wọ́n fi ń fa ọmọ Nàìjíríà sẹ́yìn ni. òun ló dífá fórin tá a kọ wọlé wípé òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè ìfẹ́ sáwọn eléyìí nífẹ̀ẹ́ yín sáwọn eléyìí lódodo ẹ wá ń retí kódà wọ́n náà ń ṣe pírójẹ́tì kiri wọ́n ń fòdodo ṣe wọ́n láwọn ń renovate wọ́n ń gbalẹ̀ lọ́wọ́ Táyé wọ́n ń fún Kẹ́hìndé wọ́n ń gba ilẹ̀ lọ́wọ́ yunifásitì wọ́n ń fún àwọn krónìsì wọn sódodo nìyẹn ìlú tí ò sódodo. Ó mà ṣe òwe àwọn bàbá wa wọ́n ní ilé tá a fi itọ́ mọ ìrì ní òwò ìṣe ilé tá a fi tọ́ ọmọ tá a bí o ilé tá a fi tọ́ ẹnu mọ́ itọ́ làwọn eléyìí fi mọ̀lé wọ́n ń ṣe project wọ́n ń ṣe ẹmọye tọ́pọ̀lọpọ̀ wọ́n ti kó sápò lórí project tán fi mú yan gan fún yín wọ́n tún mọ̀ expect kẹ́ tún mọ̀ kí àwọn bàbá rere bàbá kẹ́ pé àwọn ṣe project fún yín owó yín ni o owó àbùnà fi ń ṣàbù lálejò ọjọ́ wo lẹ fẹ́ jí gbogbo yín lóògùn mú Nàìjíríà ni ẹ wo didi irọ́ níwájú kámẹ́rà àṣírí èèyàn gbé wọn lọ ilé ẹjọ́ àjọ amnesty dà ó jẹ́ kán máa gbé wọn lọ ilé ẹjọ́ báyìí fún ọ̀rọ̀ tán bá sọ tán fi parọ́ ó ti jọ́ ìwọ̀n o òun gan ló wáá gbé olódò dẹ́mọ̀ mọ́ géèmù ìplé o tá ń kọ́ olódò dẹ́ ń géèmù ìná gbogbo àwọn tó sọ̀rọ̀ sí pátápátá mo lè ka 3 sí 4 Bọ́lá wà nù wọn Wíkẹ́ wà nù wọn tátún ni tó ti sọ̀rọ̀ sáàrẹ̀ rí tó wá ń gbèjà rẹ̀ ní ìsìn tán ń fọn rere rẹ̀ tán ti bì tẹ́lẹ̀ tán ti bì ajá wọn bí wọ́n wá ń kó èbìbí wọn jẹ Rẹ́nu Ọmọkìrì ó wà nù wọn tátún ni eléyìí tó ṣe fi kinní lẹ̀ ní ìsìn tó ṣe fi Bọ̀dà Sówùmí tó ṣe fi Àtìkù lẹ̀ ó ti ń fọn rere olódò dẹ́ kiri tátún lẹ rántí mo ti ka 4 ó mà ṣe o fún orílẹ̀-èdè Nàìjíríà wọ́n sì lè sọ̀rọ̀ wọn wò wọ́n àwọn tó ń pa lápá Plateau lápá Taraba lápá Benue wọ́n ń pa wọn yẹn wọn náà dákẹ́ wọn lè sọ̀rọ̀ kí wá ọjọ́ wo lẹ fẹ́ dìde èmi rò pé tán bá tiẹ̀ ti bá dé pé wọ́n ń pa yín pé ẹ dìde àbí n tẹ́ lè ṣe fún yín náà nìkan pa yín torí ẹ̀ ń bẹ̀rù ikú
wọ́n ti wá ń pa yín nìsín wọ́n ń wò yín ràn fáwọn àwọn tí ń pa yín wọ́n ń wò yín ràn ẹ wá dúró àṣírí tí Galadima tú àìmọye ẹ̀mí ló sùn sí o pẹ̀lú pé wọ́n fẹ́ gbà lọ́rin kì í ṣe lọ́rin nìkan o àjẹ́ndà Fúlàní wọ́n máa ṣe fún ìran Nàìjíríà o. ohun tí China ń ṣe fún àwọn olórí wọn tó kó jẹ ló yẹ kán máa ṣe àwọn corrupt people ló yẹ kán máa ṣe fún wọn Nàìjíríà pípa ni ẹ pa bọ́wọ́ bá ta láṣejù pípa ni ẹ pa káàró ń jẹ̀bà lọ́la ó yẹ kán máa dájọ́ kú fún wọn ni. ara iná rí ó ní agbára o wọ́n ṣe rí nù o bí gbogbo wọn ṣe rí nìyẹn o torí ẹ̀ náà ṣe ń sọ lánàá wípé Buhari ò bá ti rọra jókòó lẹ́gbẹ̀ẹ́ jẹ́gẹ́dẹ́ rẹ̀ káwọn èèyàn mọ̀ pé ó burú lóòótọ́ ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹni tí ò corrupt ṣùgbọ́n nígbà tó náà ti jọ ẹgbẹ́ òṣèlú corruption ló bá lọ sí ọ̀run o ẹ já wa lọ sí Ọ̀ṣun níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n gbé ètò kan sílẹ̀ bí ètò bàbá àjẹ̀bù bíi lótò wọ́n sì ní ìjọba Ọ̀ṣun state mọ̀ sí ìgbà tán bí wọ́n náà sọ pé àwọn fẹ́ fi gbé ìgbé ayé àwọn aláìní sókè mú ní lótò bíi ti bàbá àjẹ̀bù. ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ṣàlàyé ìdí tí wọ́n fi ń ṣàtìlẹ́yìn fún iléeṣẹ́ lótò kan tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ èyí tí wọ́n pe orúkọ rẹ̀ ní ìmọ́lẹ̀ millionaire draw. ìkànnì àwọn kọmíṣánná àwọn ló ṣàlàyé ọ̀rọ̀ yìí o kọmíṣánná fún ọrọ̀ okòwò ní ìpínlẹ̀ Ọ̀ṣun Bùnmi Jẹ́nyọ̀ ó ṣàlàyé pé àgbékalẹ̀ iléeṣẹ́ aládàáni tí ìjọba ń ṣe àtìlẹ́yìn fún ní iléeṣẹ́ náà ó Jẹ́nyọ̀ ní ìdí tí ìjọba Ọ̀ṣun fi ṣe àtìlẹ́yìn fún ètò náà ní láti mú àdínkù bá ìṣẹ́ àti òṣì ní ìpínlẹ̀ náà. ó mà ṣe fún ọmọ Nàìjíríà o lótò ló fẹ́ mú ìṣẹ́ àti ẹ̀jẹ̀ agbọ́ káwọn tí ìṣàjò ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀ẹ̀dẹ́ ó ní ètò lótò tí iléeṣẹ́ náà fẹ́ máa gbé kalẹ̀ yóò máa pèsè ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó fáwọn èèyàn ní ọ̀sọ̀ọ̀sẹ̀ yìí ló mú kí ìjọba ṣe àtìlẹ́yìn bẹ́ẹ̀ àti pé iléeṣẹ́ náà ní àkọlé tó dára láti ilẹ̀ òkèèrè tí wọ́n wà tẹ́lẹ̀ kí wọ́n tó wá dá okòwò sí Ọ̀ṣun sókòwò lélẹ́yìí àbí ponzi scheme gambling ó dáa gbogbo ìlànà àti ìgbésẹ̀ tó bá máa mú ìgbéga bá àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìjọba ti ṣetán láti ṣe àtìlẹ́yìn fún mi wàá mọ̀ bóyá wọn ní máa gbowó lọ́wọ́ àwọn aráàlú o nígbà tó ń sọ̀rọ̀ lórí pé ètò náà ń ṣe àgbéga fún tẹ́tẹ́ títa kọmíṣánná náà ní ọ̀pọ̀ orílẹ̀-èdè tó ti gòkè àgbà bíi Amẹ́ríkà àti Europe ni wọ́n ní àwọn iléeṣẹ́ lọ́tìrì tó mú ìgbéga bá ètò ọrọ̀ ajé wọn. òkè ètò ọrọ̀ ajé náà fẹ́ fi gbé sókè ọ̀rọ̀ wọn ti yé mi kì í ṣe pé wọ́n fẹ́ fi máwọn èèyàn kó nù sẹ́ wọ́n fẹ́ fi gbà tọwọ́ wọn ni àwọn tó ń ta lọ́tírì bíi wọ́n ń gba tax lọ́wọ́ wọn lóòótọ́ ṣé wọ́n ti ń gba tax téèyàn bá jẹ mí ò rò kó máa ń yọ tax lórí téèyàn bá jẹ ṣùgbọ́n o ò lè kówó yẹn kúrò ní orílẹ̀-èdè tó ti jẹ yẹn there are so many laws tó yí ká iléeṣẹ́ lọ́tírì tó wà ní Britain máa ń ṣe àtìlẹ́yìn fáwọn àjọ ẹ̀sìn ètò eré ìdárayá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó dàbí ṣíṣe padà fún àwùjọ ni ó dá ibo náà ti ń rówó kì í ṣe owó sogúndogójì ni tẹ́tẹ́ ni ó sí orúkọ tẹ́ fẹ́ pé tẹ́tẹ́ ni a sọ pé kí iléeṣẹ́ tẹ́tẹ́ mọ̀ wá dá iṣẹ́ lẹ̀ ṣùgbọ́n èyí tẹ́ wá lọ ń rọ̀gbà yìí wọn ká tẹ́ lẹ́ẹ̀fẹ́ fi mú àwọn èèyàn kó nù sẹ̀ ṣé àwọn olórí yìí mi sọ fún ọmọ ẹ̀yìn tí ń jòrè o ọmọ ẹ̀yìn gómìnà tí ń jó kiri tán sọ̀rọ̀ sí à ń bọ̀ lórí ẹ̀ tán ní ọmọ òrukàn ní politically náà ló ń sunkún 15 minutes kọ́lọ̀ mọ́ jẹ́ kí ẹkún yẹn kó extend kúrò ní 15 minutes tí ó di 1 hour mọ́ lọ́wọ́ Jẹ́nyọ̀ ó fi kún pé gbogbo ìlànà tó yẹ nípa ṣíṣe lọ́tìrì ní iléeṣẹ́ náà ti tọwọ́ bọ̀ àdéhùn àti ṣe ló jẹ́ kí àwọn fún láàyè láti tẹ̀síwájú àníkẹ́ sẹ́rí eléyìí ń tẹ́ máa pè ní pé investment kí lẹ wá ń yí mọ́ ẹ fẹ́ fi mú àwọn èèyàn kó nù sẹ̀ fún ìjọba ò gbowó lọ́wọ́ wọn ẹ̀rọ owó gbà economy good ẹ fi mọ́ ń bẹ̀ ó wà ní ẹ fẹ́ fi mú àwọn èèyàn kó nù sẹ̀ who are these kind of people for Christ's sake ń dojú tì ní níta gbangba wọ́n fi kún pé àwọn kò gbé ètò náà kalẹ̀ fún ìdárayá lásán bí kò ṣe láti ṣe ìrónilágbára fáwọn aráàlú lójú náà ti mú ìgbéga kí ló ń pè ní ìrónilágbára léèbò náà kí ni empowerment ntẹ́tẹ́ náà fi ń ṣe empowerment gẹ́gẹ́ bí àlàyé rẹ̀ ó ní ọ̀sẹ̀ẹ̀sẹ̀ ni wọn yóò máa ṣe àfihàn ètò náà lórí àwọn ìkànnì ayélujára iléeṣẹ́ náà lórí YouTube, Facebook, Instagram tó ń pa àwọn polówó àti TikTok aago 8 alẹ́ aago 500 naira ni àwọn tó bá fẹ́ kópa nínú ìdíje náà yóò máa san
èyí tó lè mú wọn jẹ ẹ̀bùn lóríṣiríṣi ayé o tẹ́tẹ́lẹ̀ fi ń gbé àwọn èèyàn lọ́wọ́ sókè abálájọ ìyálé ilé ń ta tẹ́tẹ́ ọmọ kékeré ń ta baálé ilé ń ta mílíọ̀nù kan náírà ní ẹni àkọ́kọ́ yóò jẹ tí ẹni tó bá gbé ipò kejì yóò sì jẹ ẹgbẹ̀rún lọ́nà ẹ̀ẹ́dẹ́gbẹ̀ta 500,000 ẹgbẹ̀rún lọ́nà àádọ́ta 250 ní ẹni tó bá gbé ipò kẹta yóò gbà ní ọ̀sọ̀ọ̀sẹ̀ kọ̀ọ̀kan òkè ọ̀sọ̀ọ̀sẹ̀ lẹ́wọ̀n gbáwọn èèyàn kúrò nù òsì sí ẹ̀ lè fowó tẹ́tẹ́ sórí ire tó jẹ́ wípé tó bá jẹ ní ìsìn káti ẹ̀ ló jẹ yóò rè náà yóò tún wá rè fi bóyá ìdajì ẹ̀ tó jẹ yóò tún rè kó sórí tẹ́tẹ́ padà ó wá lè lùsì mẹ́ ẹ̀mí tẹ́tẹ́ ẹ̀mí burúkú ni bọ́dà mi kan wà lórí bí wọn ò ní dákọ̀ wọn wọ́n sọ tí wọ́n ròyìn tí ẹ̀mí tẹ́tẹ́ tó fi ojú bọ́dà wọn rí ó ta létà ọ̀nà ń gbòòyà ẹ̀mí tẹ́tẹ́ ó burú ju ponzi scheme lọ. àwọn ẹ̀wọ̀n alíkíní ìyàtọ̀ láàrin tẹ́tẹ́ àti eléyìí tẹ̀ ń promote ó ní ìtumọ̀ tẹ́tẹ́ títa kò ju kí ènìyàn fi nǹkan ẹyọ kan sílẹ̀ kó sì fẹ́ fi gba ìlọ́po púpọ̀ rẹ̀ padà sógúndogójì ni kò jù bá náà lọ. bí irú ẹni bẹ́ẹ̀ bá jẹ wọn yóò fún ní ìlọ́po owó tó fi ta tẹ́tẹ́ náà bí kò sì jẹ owó tó fi ta tẹ́tẹ́ ọ̀hún ọdún nìyẹn o bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni ọ̀rọ̀ lọ́tìrì náà rí nítorí èèyàn fẹ́ fi owó kékeré ìrònú pé àwọn yóò jẹ ìlọ́po owó ló máa ń wà lọ́kàn ẹni tó bá ń ta tẹ́tẹ́ wọn kì í fẹ́ fi ọkàn síbi pé àwọn lè má jẹ àwọn lè pàdánù ẹ̀mí burúkú ni. ńgbà títí bàbá àjẹ̀bù gbóná lára àwọn èèyàn wọ́n mọ̀ rí mọ́ bá wèrè tán ní kí wèrè kó fọ̀kásì fún kó fáwọn nọ́mbà wọ́n mọ̀ gbogbo bí wọ́n bá ti rí nọ́mbà báyìí náà wọ́n mọ̀ fi pamutate mo ní ẹ̀yin gan ti yà wèrè. ẹ jẹ́ kó bẹ́ẹ̀ o nínú abala sánáwọlé eléyìí tí ó mọ̀ tẹ̀lé ẹ jẹ́ dé ibi tí ìjọba ti sọ wípé àwọn ò gbà tí orílẹ̀-èdè Turkey sọ o nípa ẹgbẹ́ agbésùmọ̀mí tuntun tán ní wọ́n tún ṣẹ̀ dálẹ̀ ní Nàìjíríà wọ́n ní àwọn ọmọ ìtọ́ ti rí intel wọn ìyẹn intelligent wọn pé kán mọ̀ dá wàhálà alẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n wá ń fi eléyìí sọ fún ọmọ Nàìjíríà pé kán mọ̀ dán lóhùn o pé tí update àbí anything tó jọmọ́rú ẹ̀ bá wà wọ́n ní ẹnu àwọn lẹ́ẹ̀tì kọ́kọ́ gbọ́ o wọ́n ní kì í ṣe ẹnu aráàta mo ní èyí bí Israel ṣe fún Nàìjíríà ní intelligence lọ́jọ́ sí náà rè wọ́n dáhùn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní fún wọn ní intelligence wọ́n dáhùn ṣé ti Turkey náà máa dáhùn ó sì ti mọ́ àwọn ológun Nàìjíríà lára wọ́n kọ́kọ́ máa dismiss gbogbo kìíní ni ọkọ̀ máa dismiss ẹ̀ pé kò ṣẹlẹ̀ wọ́n ṣe ti ọ̀rọ̀ ti Mahmuda náà rí o ní Kwara tán ní kò sí tó jọ o ṣùgbọ́n ṣé Turkey tí ò dìde lánàá wá sọ bẹ́ẹ̀ tí ò dìde ń jẹta wá sọ bẹ́ẹ̀ tẹ́ ẹ sì ní ẹjọ́ ní àjọṣepọ̀ tán sì ń já yín sí àbí bóyá wọ́n expect pé kán mọ́ sọ síta gbangba bóyá wọ́n expect pé kán mọ́ sọ síta gbangba kí wá ní Turkey kí ni Turkey sọ Turkey wọ́n ní ẹgbẹ́ kan tí orúkọ wọn ń jẹ́ Fethullah kéèyàn fún ẹ ní intelligence kó tún sọ orúkọ wọn ó ní wọ́n ń lo school wọ́n ń lo ibi ètò ìlera health centers òun náà ń lò tó fi ń cover up ní Nàìjíríà wọ́n ní Fethullah ni wọ́n ń pè o. Hey, oh my God, oh. The Turkish government has warned the members of the terrorist group known as Fethullah. Terrorist organization exists in Nigeria and also operates in other countries around the world. Turkish ambassador designated to Nigeria, Mehmet Poro, also said the terrorist group is using schools, health services as a cover for its operation in the country. Wọ́n sì ní wọn kàn déédéé sọ wọ́n níbi tó ti ń ṣe àyájọ́ ọjọ́ democracy wọn ní July 15 ní ìjẹta ló ti sọ̀rọ̀ yìí o. According to the ambassador, only members of the Golan movement, which sponsored the coup, are still being captured and arrested globally. Hence, the presence in any country poses a serious national threat. Only they are still being captured. And wọ́n ti ń wá àwọn eléyìí tipẹ́ tán ṣe kú ní country wọn. Unfortunately, the FETO terrorist organization still maintain its activities in Nigeria, particularly in the fields of education and healthcare. We consistently inform our Nigerian friends about the nature and dangers of this organization and urge them to remain vigilant and cautious. Ṣùgbọ́n wọ́n ní ìjọba yín ní kò sí tó jọ àwọn ògbà tí Turkey sọ. Ṣùgbọ́n ẹ̀ tó rí àtúbọ̀tán rẹ̀ o. Ẹ mọ̀ retí ẹ̀ tó rí àtúbọ̀tán rẹ̀ bó ṣe máa ń láwọn ògbà rẹ̀. Ó dá àwọn ọjà wá sáré dé ọ̀dọ̀ APC àti CPC a mú ìròyìn kan wá fún yín lánàá tán sọ wípé àwọn chieftains àwọn àgbààgbà kanú ẹgbẹ́ APC wọ́n ń bẹ àwọn akẹgbẹ́ wọn tí wọ́n jọ fọwọ́ luwọ́ lọ́jọ́ sí
tí wọ́n jọ kọ́mọ lùbọ́ nígbà tí Buhari wà láyé. Buhari ló lead wọn nú ẹgbẹ́ CPC pé kán mọ̀ fi ẹgbẹ́ APC lẹ̀ ní ìsìn tí Buhari ti kú. Ẹ sọ pé lẹ́nu ọjọ́ mẹ́ta iná ń jàjà wípé Buhari ní 12 million votes, ó ní àwọn èèyàn tí ń tẹ̀lé, ó láwọn èèyàn tiẹ̀ good. Ní ìsìn tó ti wá lọ sọ́run, àwọn èèyàn tiẹ̀ ò sáà ní tẹ̀lé, ibì kan làwọn náà wà. Sán wá fẹ́ bá Tinubu ṣe àbítúmọ̀ náà ni wípé bẹ́ẹ̀ bá ń ṣègbéyàwó tán máa ń sọ wípé títí ikú ò fi yà yín. Àwọn kan máa ń sọ bẹ́ẹ̀ fún tọkọtaya pé ẹ gbọ́ra yín yé, ẹ nífẹ̀ẹ́ ara yín, pé ikú nìkan ló lè yà yín. Ní ìsìn tí Buhari ti wá kú, ṣé márèèjì tí wọ́n ṣe ń gbà náà tó di APC só ti fọ́n kánú, ó ti túká? Ẹ wo wàhálà ń bọ̀ nù ẹgbẹ́ APC. Sáàrà rẹ̀ Tinubu tán lóṣòó tán ṣe gentle wọ́n ń bọ̀wọ̀ wọ́n họ́nà Buhari nígbà tó ti kú. Ẹ mọ̀ wípé wọ́n ń fi body language sọ wípé ẹ̀yin tí Buhari kó wá ẹ mọ́ dà wọ́n sí ogọ́dù o. Wọ́n sì ti fẹnu ara wọn, wọ́n ti fi já ilé agbọ́n. Agbẹnusọ wọn náà òun náà ń fún ní gbàgbós lánàá tó tún sọ̀rọ̀ rọ̀ǹgìlì. Ẹ̀yin ní Buhari ní èèyàn, ààrẹ Tinubu kọ́ lójú ohun ṣe bẹ́ẹ̀ méjì ló lulẹ̀, ẹ̀rí rèé. Ẹ̀rí yẹn ti wá ń jájọ wọn lọ́wọ́ ní ìsìn. Àwọn CPC fẹ́ fi APC lẹ̀. Inú wọn lẹ́rù fàìwá ìyẹn tiẹ̀ ti kúrò tipẹ́. Inú wọn ni wọ́n pọ̀. Galadima náà NNPP la gbọ́ pé Galadima wà. Ṣùgbọ́n wọ́n ní àwọn tán ọ̀pọ̀lọpọ̀ wọn tán bá Buhari ṣiṣẹ́. Torí ó dà pé nígbà tí ọ̀rọ̀ wọn àti Buhari ò wọ̀ mọ́ ni Galadima lọ NNPP. Ó ní bọ́rọ̀ rẹ̀ ṣe jẹ́. Ṣùgbọ́n wọ́n náà fẹ́ fi ẹgbẹ́ APC lẹ̀ báyìí. Wọ́n ní this shows the magnitude what has befallen Nigeria. Abdulsalam ló sọ̀rọ̀ tó wá ń jẹ́ kẹ́rù bà APC. Abdulsalam tara rẹ̀ ò yá tán jọ gbé wọn lọ sí kílíníìkì tí Buhari kú sí, ṣùgbọ́n wọ́n ti discharge òun tì. Wọ́n nígbà tí ó sọ̀rọ̀ wọ́n ló ní that shows the magnitude of what has befallen Nigeria. Abdulsalam said of the impact of Buhari's death. With the passing away of Buhari, politics in Nigeria will certainly change. I hope for better. I hope for better. Gbogbo àwọn ọmọ tí Buhari dá lẹ́nu ìsìn, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọn ADC ní gbogbo wọn fẹ́ wọ́ lọ. Mo ní ló bá tán, omi tán lẹ́yìn ẹ̀já wọn. Ṣé ẹ̀rù pẹ́ lè dá sí àbí? Ẹ sì mọ̀ pé inú ń bí wọn torí ààrẹ Tinubu fẹ́ win ní Kánò kọ́hún àbí Kaduna. Ibo ni Kwakwanso wà yẹn náà? Ibi tí Kwakwanso wà wọn ò mọ̀ bóyá Kaduna àbí Kánò, mi ò rántí mọ́. Bí wọ́n pé Kánò bẹ́ẹ̀ ni Ganduje ti wá. NNPP sì ni Kwakwanso. Òun ló fìdí múlẹ̀ jù ní Kánò. Àwọn èèyàn rẹ̀ òun ní sí àmà ń bẹ́, òun ló ní támàpì. Ṣùgbọ́n ní ìsìn inú wa ń bí CPC torí Ganduje kú. Ẹjẹ́ àti ẹ̀dúró dìgbà tán máa ṣe, wọ́n fẹ́ ṣe kíní meeting wọn tán máa ṣe first meeting àbí kíní wọn pè July náà ni àwọ̀ ẹni tán máa fi replace Ganduje ká tó wá mọ ìṣòro tí àwọn ń dunnú sí, àwọn tán yọ wọn. Àwọn náà ní ìṣòro PDP o, àwọn ní ìṣòro Labour o. Ẹ wà á wo ìṣòro tó bá wọn náà. Ọ̀rọ̀ wọn wá dàbí òwe inú Bíbélì tó sọ wípé abanijẹ́ mọ̀ báyàn jẹ́ o. Ọjọ́ tí wọn náà bá dẹ́kun àti báyàn jẹ́ là ó bá ọ̀jẹ̀ kan lẹ̀ yóò sojú gbogbo wa. Àwa náà fún wọn pa wẹ̀ẹ́dẹ́. Ó dá ojú láàrin mọ́nú abala ti sánú olé ní pápá àpá ìjẹun fún àyálà yìí. Àyà ó yá ọ̀pá àpá parada. Ó yá àyà parada orí ọ̀gá rẹ̀. Ó yá wá gbé àwọn èèyàn wá débẹ̀ náà abala comment section. Mo tún kí n káàbọ̀ ẹ̀yin olólùfẹ́ wa sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section at Yomi Henry. Wọ́n ní Nigeria can never be settled. Ó tọrọ lẹ́sọ̀. At Ọ̀kẹ́ Adétọ́lá, wọ́n ní only what I will say about Ìṣẹ̀ṣe or not Ìṣẹ̀ṣe, there is a law they need to do here in Ikorodu. If they are doing Oro, they will not allow school children to go to school. Even in exams day, they have to choose another date, which is very bad. That is why Ikorodu indigenous never once become Lagos state governor. Ṣé ẹ̀rí tí ń ṣẹlẹ̀ ń Kòòdù? There was a time tèmi náà wà ń bẹ̀, ó ní títì kan. Títì yẹn lọ sí Igbogbo láti Èbúté. Ẹ jẹ́ mọ̀ wípé nígbà tán máa fi dé Igbogbo, àwọn gbogbo ní wọn ní gbà kan múùfù òrìṣà wọn kúrò lójú títì. Tí Ambode fi kúrò kò ṣe títì yẹn. By the time tán máa fi gbà pé kán múùfù ẹ̀, ìgbà yẹn Sanwó-Olú ṣe wọlé. Ẹ bá mọ iye owó tó tún béèrè fún. In fact ọba gbogbo gan wọ́n relocate, wọ́n gé lára palace ẹ̀. Àwọn tó bá mọ gbogbo dáadáa wọ́n gé lára palace ẹ̀, ó sì gbà kàn gé. Ṣùgbọ́n àwọn aráàlú wọ́n jẹ́ ń sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀.
ó yẹ ẹja tẹ̀wájú at Africa Nigeria wọ́n ní minutes gbogbo ẹ̀yà ní Nàìjíríà Yorùbá nìkan ni kò ní àjẹ́ndà ètò ìtẹ̀síwájú fún ìran Yorùbá nígbà tí àwọn àgbààgbà Yorùbá bá ń gbèrò èrò ìmọ̀ ti ara wọn nìkan ni wọ́n máa ń gbà. Ẹ̀rù ohun tí ó ń bà mí ni pé bí Yorùbá bá kọ̀ láti dáàbò bo ìran rẹ̀ àwọn ìran mìíràn máa gbé wọn mì. The time to change is now. Àwọn ọ̀rọ̀ àwọn àtẹ̀jíṣẹ́ yín tó ní àwọn kọ́mẹ́ǹtì yín ó lágbára o. Bẹ́ẹ̀ náà ni at Abdul Dan McCarthy ṣé Yorùbá ni wọ́n ní ibà bọ́bí ẹkú ètò gbogbo rìtìrìtì òkú àti ìsìnkú Buhari dàbí script àwọn Nollywood. Wow, a ní àgírímẹ́ǹtì tí gbogbo àwọn tí wọ́n kópa nínú Buhari drama máa ti fọwọ́ sí pẹ̀lú mẹ́nu mọ́ but ìgbà náà máa tó dé tí kò ní sí kéèsì tí a kò ní lè tú ní Nàìjíríà fún review bí àwọn olóyìnbó ṣe ń ṣe. Ẹ wò ó bí wọ́n ṣe ń deal pẹ̀lú àwọn òyìnbó tí wọ́n ń kópa ní slave trade àti bí wọ́n ṣe ń deal pẹ̀lú gbogbo àwọn tí wọ́n ń kópa ní ọ̀rọ̀ Hitler àti ọ̀rọ̀ World War II. Ẹ̀yin tẹ́ ń kọ kọ́mẹ́ǹtì lónìí ìmọ̀ rí kọ́mẹ́ǹtì yín gbáǹkọ́gbìn ni o. Àwọn ọ̀rọ̀ kọ̀ǹdùkọ̀ǹdù ẹ ṣeun tẹ́ gbé wa débẹ̀. Bẹ́ẹ̀ náà ni at Ọmọlára Adéjọbí wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby oníròyìn àgbáyé mo ń gbádùn yín gan èmi náà ń gbádùn yín more wisdom amen. The politicians are so wicked. My husband retired in the 2012 but he is yet to collect his full gratuity láti 2012 that is 13 years ago. Ayé mi o kí gbogbo wọn fi PMB ṣe àríkọ́gbọ́n they should know that there is God o. More grace abẹ́ẹ̀rí àti PMB kìíní àti Buhari kejì àwọn méjì sáà ti kú báyìí. At Janet Adégbẹdẹ mọ́ mi dáadáa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby aláyọ̀ ọ̀rọ̀ Buhari ti di òkú tipẹ́tipẹ́ Biden president America sọ nígbà tí ó ti pẹ́ ó ní Nàìjíríà ní òkú ti ṣe olórí wa. The late Queen of England wrote condolence letter to Nigeria then wọ́n ti sọ wá di gbẹ́kúbọ́sọ àbí gbẹ̀wùdá ní ojúdẹ̀ ń tì mí fún Nàìjíríà òótọ́ lẹ́sọ̀ o. Ṣùgbọ́n ṣe rí orí ọ̀rọ̀ ti Queen tán wọ́n ní ó kọ lẹ́tà àwọn Reuters yes ilé ìwé ìròyìn Reuters àbí bó lẹ́sẹ̀ wọ́n pè ní USA wọ́n ní kò sí tó jọ o torí mi ti ṣiṣẹ́ ìwádìí débẹ̀ èmi náà gbọ́ ńgbà náà ṣùgbọ́n wọ́n ní Queen ò fìgbà kan kọ lẹ́tà o wọ́n láwọn kan ló wà ń di ọ̀rọ̀ yẹn. Bẹ́ẹ̀ náà ni Àtàbíọ́dún Adéyẹmí wọ́n ní sí ẹ̀rí òwe àgbà wọ́n sọ wípé oorun mélòó ni ajé sùn nílé ṣájé ni àbájẹ́ ajé sùn nílé tí ẹ sọ wípé kí ó wá san owó olóde security sí Ọlọ́run ọba ò wá tú àṣírí àwọn wèrè báyìí. Ṣé ẹ rí ti àwọn tí ó yẹ kó ṣe ohun tó yẹ kí wọ́n ṣe tí wọn ò bá ṣe pẹ̀lú ògo Ọlọ́run ọba wọ́n máa di rádaràda ni. Ìgbà náà ni Ọlọ́run ọba á fún ní orílẹ̀-èdè wa Yorùbá nation going back. At Kẹ́mi wọ́n ní paid justice. Òótọ́ ọ̀rọ̀ ni èmi náà wò bẹ́ẹ̀ o lórí ọ̀rọ̀ ti Fáyọ̀ṣe. Mọ́àmí ìyá Jésù at Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní ọkọ̀ tó ti lọ fà náà ń juwọ́ sí. Mọ́àmí Dorcas Jalo wọ́n ní ibà pọ̀ọ́rọ̀ cheese mo ṣe olóòṣà fọ́tò mi àfọ́tò you camera mi I camera you tingle me I tingle you. Àti ìyàwó Stella o wọ́n ní ààyè Nàìjíríà ti fọ́jú dókítà kan fún 10,000 aláìsàn 10,000 ni o 10,000 kì í ṣe 100,000 o ló bá tán ṣé dókítà ò ní ayé live tirẹ̀ ní Yorùbá nation nìkan ní ọ̀nà àbáyọ Yorùbá nation going back wọ́n tẹ love sí a. At Sunday Adébáyọ̀ wọ́n ní ó bí wa bá mi yọ̀ dá fún àjíǹde ara yóò máa jẹ́ wà mí o fún àmì àṣẹ nípa ọ̀rọ̀ ìkànnìyàn tí ẹ sọ nípa Nàìjíríà ṣé àwọn Fúlàní tí Buhari kó wọlé tí wọ́n sì fún níwèé ìgbélùú ṣé wọn yóò kà wọ́n pẹ̀lú àwọn ọmọ Nàìjíríà ni àti pàápàá gbogbo àwọn tí wọ́n ti pa láìpẹ́ ọjọ́ ńkọ́ Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu ọ̀rọ̀ ńlá lẹ sọ èmi ò lè dáhùn rẹ o. Ẹ jẹ́ àlọ́ tààràtààrà sọ́dọ̀ bàbá mi àtfọ́lọ́nṣọ́ta anímọ̀lá kò sẹ́dá kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Balógun oníròyìn ìtàyé ń fẹ́ ẹ kú iṣẹ́ takuntakun ló wa yóò máa tì í lẹ́yìn àmì òkò ní tiwa lójú nígbà gbogbo lọ́jọ́ gbogbo Yorùbá nation going back wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu gbogbo wa lọ́lọ́run tì lẹ́yìn.
Olúfẹ́mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun ẹ wò ẹ má dá Galadima ló ń jàre DJ YK múlẹ̀ ní o irọ́ labí #1 ní o pé kò rí Buhari fún ọdún 10 ṣé bí ọmọ rẹ̀ obìnrin tó bá Buhari ṣe sẹ́pọ̀ fún ọdún 8 ń kọ́ orí náà nìyẹn náà kó má tàn wá jàre oníkálukú ló máa jèrè sí ọwọ́ rẹ̀ Yorùbá nation we move wọ́n tẹ lọ́ọ̀sì nǹkan tèmi lérò ni wípé Buhari kọ̀yìn sí at a time àwọn àjẹ́ndà burúkú yẹn because ẹ rí bàbá Bákàrè tó sọ wípé ojú fanatics ló ń fi ń wo Buhari tẹ́lẹ̀ fanatics náà ti ó ní Buhari ṣùgbọ́n àwọn tó ń ti Buhari leléyìí tán ti gangan sí extremist. aṣáájú àwọn alálẹ̀ tí ọ̀pápọ̀ ọ̀lọ̀pọ̀ ń fún ó jẹ́wọ́. mi Victoria Bàdéjọ wọ́n ní congratulations tó Fáyọ̀ṣe o ẹ̀yin tún congratulate ẹ̀ ibà ìfẹsẹ̀wápọ̀ àyà ń kọ́ o ẹ kú iṣẹ́ takuntakun Ọlọ́run yóò wà pẹ̀lú ilé àti ọ̀nà yín àmì àtẹ̀yìnà òtítọ́ ọ̀rọ̀ ní Galadima sọ Fúlàní fẹ́ gba Ìlọrin ní tipátipá Yorùbá kì í jọba ní Ìlọrin àfi Fúlàní Yorùbá nation wo ń bá àwọn tẹ lọ́ọ̀fù sí àti nǹkan panu o. náà ni mọ́ mi Sadé lótò olórí ni wọ́n ní General Bobby ọba baganu síròyìn ayọ̀ ní o àwọn ìjọba Nàìjíríà ṣe bójúbójú fún àwọn ọmọ Nàìjíríà ní Buhari ti kú ní February 2017 pẹ̀lú àwọn ẹ̀rí tó dájú ṣùgbọ́n gbogbo ẹ̀yin tí ẹ̀ ń da Nàìjíríà rú ní Olúwa máa da ẹ̀yin rú tọmọtọmọ àṣẹ freedom for CSI Osha he is not a criminal Yorùbá nation no going back àyà òní onígègé àrà ire wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. àtìmọ́ mi Tina Ọláfúsì Tina di méjì lọ́dọ̀ mi wọ́n ní my brother Ogbeni Bobby I don't know why people are calling the name of God in vain when they know they are lying. Fáyọ̀ṣe ń sunkún lórí irọ́ àti wípé wọ́n dúró de 2027 ìbò ni bẹ́ẹ̀ ni àwọn onírọ́láyà bẹ́ẹ̀ ni àyànà dì sí o wọ́n ti rí wípé Buhari ti kú ẹ wo ẹ máa fún wa níròyìn tó lárinrin ó jàre à ń gbádùn ẹ̀ àti àríyá ẹsẹ̀ òsùn yọ̀ọ̀dà fún wọn tẹ lọ́wọ́ sí àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni àti dé ọ̀dọ̀ mọ́ mi Oyeyemi Salau wọ́n ní ẹkú iṣẹ́ orílẹ̀-èdè Ọ̀gbẹ́ni Bobby àbòsí ni àwọn ẹlẹ́sìn mùsùlùmí ń ṣe gbogbo wọn abẹ́ oníṣẹ̀ṣe ni wọ́n sá sí gbogbo ẹ̀sìn ni ọba ń ṣe wàá kàn pa àwọn oníṣẹ̀ṣe lẹ́nu wọ́n kàn pa àwọn oníṣẹ̀ṣe lẹ́nu mọ́ ni Yorùbá nation no going back wọ́n tẹ lọ́wọ́ sí àti nǹkan panu o. bẹ́ẹ̀ náà ni at Ellen Ọládìpọ̀ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run ní ọ̀rọ̀ lórí ìsìnkú ọba ó yẹ kí àwọn oníṣẹ̀ṣe jáde láti ṣe àlàyé ìsìnkú ìṣẹ̀ṣe fún gbogbo ayé kí ọkùnrin kálukú lè mọ̀ sí ìsìnkú àwọn oníṣẹ̀ṣe wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu àìwò ni o. bíbá ìjà lọ tààràtàrà sọ́dọ̀ bá mi Oríọlá Oris wọ́n ní ibà ẹnu Nàìjíríà kò lè kó láìláì àwọn elétekéte ẹ lọ wo ibi tí àwọn òkú ti ń retí òkú ní Air Force Base ní Katsina ìṣe ni àsíá flag ń fẹ́ lókè kò wálẹ̀ rárá o àwọn òpùrọ̀ Oríọlá Oris from Dallas Texas mọ́ ṣe fẹ́ mọ́ọ̀nù Buhari ti ọ̀nà mọ́ mi Ọlápẹ́jọ́ Àṣàyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà lónìí ni kò ní í dọ̀la wa ayá ń kọ́ wà dáadáa sí dáadáa ló wà ẹ bá wa sọ fún Sanwó-Olú pé kí ó bá wa kìlọ̀ fún àwọn ọmọ jàgùdà tí ó kó uniform sí lọ́rùn káwọn náà sọ́ra wọn o Yorùbá nation wọn bá wọn tẹ love sí àti nǹkan panu from Chicago sáà last man lẹ̀ ń bá wí àbí àwọn wo ń bẹ̀ àwọn tán kásọ sí lọ́rùn pọ̀ ṣùgbọ́n ti last man lásọ lánàá at Ojorfos Bade bá mi ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ ribiribi lórí ọ̀rọ̀ Ìlọrin ṣé ẹ ronú sẹ́yìn ìdí tí wọ́n fi fún Túndé Ìdí Àgbọn ní májèlé jẹ from Dallas Texas wọ́n tẹ love sí àti nǹkan panu bẹ́ẹ̀ náà ni at Bumi Crystal mọ́ mi dáadáa wọ́n tẹ love sí àwọn ní Ọ̀gbẹ́ni Bobby aṣáko àṣẹyìndé ti Buhari yìí o ẹ̀yìn wọn adao mbo different story every day on his burial. bẹ́ẹ̀ ni màmá mi Elizabeth Oyiniya láti Ìjẹ̀ṣà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà pọ̀ Nigeria very bright and brilliant people one of Nigerian doctor did a surgery for a baby that has tumor in his head and the baby was brought out from her mother's womb after the surgery the baby was returned back to her mother's womb and both survived. èmi náà gbọ́ sí nígbà wọ́n ní ẹnu fẹ́mi kan ní yẹn ò yé mi o Olúwa máa dáa fún gbogbo wọn wọ́n tẹ lọ́ọ̀ sí her from Dallas Texas Yorùbá nation no going back. mọ́ọ̀mí ìyá Jésù Hope Alive with Evangelist Olúbùnmi wọ́n ní ibà kọrin máa ń retí orin yín ni you are very talented in different music genres wọ́n tẹ lọ́ọ̀fù sí ya o Ọlọ́run ní ń dára alára àgbà ìdá lọ́lọ́run èmi ní fi ń dá ara rí ló fi ń dá òun náà ló sì ń fi gbogbo wa dá lórí ìkànnì. àtìmáàmì wọ́n ní ibà dúró ṣinṣin lórí òtítọ́ ibà àfi pàkà ìtàjẹ̀sílẹ̀ nílùú Nàìjíríà ti pọ̀jù àyà kanjú abẹ́ǹkò fún olódó idẹ o a ní láti dẹ́kun ìwà ọ̀dájú yìí o báwo ni ẹ ṣe máa kó sakabula lè forest guard lọ́wọ́ kí wọ́n wá lọ kọjú Fúlàní afẹ̀míṣòfò
tó ní AK-47 AK-49 àyà bá olódò dẹ sọ o èyí bá sọ èyí tó ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀ àyà Kúndùsì o Kúndùsì ẹ̀yin náà mọ̀mí bẹ́ẹ̀ náà ni mọ̀mí Grace olùsòótọ́ wọ́n ní Bobby òun sọ̀rọ̀ àwọn lasimani ìyẹn àwọn lasima wọ́n ní níbo lẹ́jà ti máa ń bàjẹ́ àtorí ni níbo ni ìwà burúkú ìbàjẹ́ ti bẹ̀rẹ̀ ṣé kìí ṣe láti ọ̀dọ̀ olórí nílùú Nàìjíríà ìlú Nàìjíríà wa ni ṣé irú rẹ̀ lè ṣẹlẹ̀ ní ìlú òyìnbó kí àwọn AA tàbí àwọn mìíràn máa gba owó ẹ̀yìn kò ṣeé ṣe nítorí wọ́n ń gba owó tó tó wọ́n jẹun àti ṣe ilé ayé wọn Yorùbá Nation ogun ìbà bẹ́ẹ̀ náà ni at Agnes ṣẹlẹ̀ wọ́n ní our armies nowadays are the repentance Boko Haram army that was admitted to the Nigerian armies to fulfill their aims of Fulanis parọ́. Bẹ́ẹ̀ náà ni àbọ̀sẹ̀dé Rachel ọmọlẹ́mọ́ mi ní omijé ojú wọn kò ní tán láéláé ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀bàjẹ́ yé gba owó ìbànújẹ́ lọ́wọ́ àwọn olóṣèlú láti máa dìbò irọ́ gbogbo yín mà ní ẹjọba orílẹ̀-èdè yìí jẹ́ o ẹ̀rí tán fún wọn ní ìgbájú tẹ́jẹ̀ sì yọ ojú sì wù tó yìí láìsí oyin láìsí pé oyin táyàn. At End Time Revival wọ́n ní ibà confam culture yàtọ̀ sí tradition lọ́nà kan o culture ní ìṣe bẹ́ẹ̀ ni tradition ní àdáyébá àti ìlànà kí wá ní àṣà tradition ni láti máa yọ nǹkan lára ọba tó wàjà ara àwọn ìwà tó yẹ ká do away with ní culture ní ìṣe wa tí ó fi hàn irú ènìyàn tí a jẹ́ bí identity wa traditional ló ní í ṣe pẹ̀lú ìbọ̀rìṣà kì í ṣe culture ọ̀dà ẹ̀sìn òsìn yóò dáa fún yín bóyá mo gbé fúnra wọn ni bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ adé ọ̀dọ̀ at Victoria Sóyọ̀ọ́lá wọ́n ní tí Dangote bá sọ wípé òun fẹ́ mú price nǹkan wálẹ̀ tí ó bá rí wípé ara ti tù wọ́n díẹ̀ yóò gbé lọ sí ×2 price ni. wọ́n mi Dorcas Jálò wọ́n ní ibà lẹ́jẹ́dì pọ̀tẹ́lì ibà Sáréwọlé ibà gbé adébáyé tí kú yúyù tí kú mi ibà pákà ọ̀bọ̀n tẹ̀lọ wọ́n mi gbádùn ròyìn yẹn. Mọ́mí Modinot Solomon wọ́n ní ẹkú rọ̀lẹ́ o wonder shall never end in Nigeria gbogbo rẹ̀ lórí irọ́ ni o àtúbọ̀tán ń bọ̀ wá dájọ́. Mọ́mí Tina Parker wọ́n ní Buba Galadima is a rabble-rouser. These people are not interested in good governance or improving Nigeria. They are just interested in promoting their religion. Since 1960, the country is a mess and not one politician is trying to improve it. Bobby, engaging news. Thanks. What a love sí mi alárànbarà mi bẹ́ẹ̀ náà ni flower mi wà ń bẹ mo sì rí òǹtẹ̀ kiss mi náà dá padà fún ọ. Mi Bọ́sẹ̀dé àtúpàdé ń bí wọ́n ní Fáyọ̀ṣe Ayọ̀délé for president 2027 abẹ́ẹ̀rí. At Victor báàmí ní ọ̀bẹ ni àyà ẹkú ìyànjú allegedly the story of divorce of Buhari's wife is a cooked lies with a strong mission on presidency. Orí Aisha Buhari ò dàrú láti kúrò ní first lady she was forced to do so. Wọ́n ń tàn wá ní o wọ́n tẹ love sí àti nǹkan panu. Wọ́n ará bí ṣá wọ́n dẹ̀ máa tán yàn ẹ̀tàn oh my God. At màámi wọ́n ní ibà ọ̀pàpà parada ibà fipaka yá èmi kò bá ìyàwó Buhari wí o nítorí kò lè withstand ọ̀pàpà parada tí wọ́n ṣe fún ọkọ rẹ̀ ìdí nìyí tó fi relocate kúrò ní Nàìjíríà tó tún pààrọ̀ orúkọ rẹ̀ àyá tí ojú bá farabalẹ̀ àrí imú àyá kú iṣẹ́ ribiribi o tún àǹgbò tí màámi náà tún gbà wò. Ó dáa at Ọlábọ̀dé Ọlájú ọmọ mi ní Ọ̀gbẹ́ni Bobby ṣé oníkálukú kò lè máa lọ ní Yorùbá kò fẹ́ràn Haúsá bẹ́ẹ̀ ní Ìgbò kò fẹ́ràn Yorùbá ẹ bá wa bẹ olódòdẹ kí ó pín ìlú yìí àwò kò sí tó kàn pẹ̀lú kó pín káwa sá ti kó mbẹ kó fà wá kàn yòókù wà ń bẹ wá láti wọn nìyẹn kò sífẹ̀ẹ́ mọ́ n tó jẹ́ kí n kọrin tá a fi wọlé lè ní nìyẹn kò sífẹ̀ẹ́ mọ́. Àmì òkè ńlá Adédọ̀tún wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tíya ẹ ti gbàgbé ní o ọrùn neck ní Fáyọ̀ṣe sọ wípé ó ń dùn òun lọ́jọ́ sí bẹ́ẹ̀ ni mo rí tán gbé kínní gaga sí lọ́rùn tí wọ́n dorí bandage kodò nítorí àwọn non-professionals ló bá wọn ṣe hurriedly ṣé àwọn ọmọ Èkìtì wá jẹ́ òpònú ni wọ́n ìkú sòpònú gbogbo àná láàrí a rí pé wọ́n ń parọ́ ni bẹ́ẹ̀ náà ni ẹ jáde ọ̀dọ̀ Victoria Ayọ̀ọ́lá ẹ̀kọ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi àwọn LASTMA wọ́n náà tọrọ owó ju òkété mọ́là lọ ṣé lóòótọ́ òkété mọ́là kan náà tún wà wọ́n ní tí o bá pe fóònù tí wọ́n sọ yẹn wọn kò ní gbé irọ́ ti pọ̀ jù helpline wọn assistant line wọn ò ní gbé. Àtìmọ́ọ̀mí abiyakin ṣe mọ́yìn wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kó alẹ́ o bàbá mi àsìkò bí gbogbo rẹ̀ ṣe ń lọ owó ènìyàn mi kò sí àṣírí
tí yóò bí late láì lórí ọ̀rọ̀ Àìṣà tí wọ́n pè ní first lady tí ó wá jẹ́ nísinsìnyí ni a ṣẹ̀ṣẹ̀ wá ń gbọ́ wípé ó ti kọ ọkọ rẹ̀ sílẹ̀. Kódà wọ́n ti mú gbogbo ọmọ Nàìjíríà ní dídìríndínróbó nítorí pé àwọn ènìyàn kì í fẹ́ wádìí òkodoro èyí tí òyìnbó kò lè dá lára pẹ̀lú àwọn ènìyàn wọn sí ìlú tí irọ́ ojúkorojú tí bá àlámọ̀rí wọn jẹ́. Mọ́ mi àwọn ọ̀rọ̀ tẹ́ sọ lónìí mú mi rántí mọ́ mi kan dídìríndínróbó àlámọ̀rí yọ̀ọ̀dà fún ìwọ̀n ní wáyé tí o. Tayo Adedara wọ́n ní plateau again ó ga o. Since the demise of Buhari, how do we flush out the repentant Boko Haram from our military? Please listen again to what Galadima said. People, ẹ̀wẹ̀ mi náà tuntun gbọ́. Ibẹ̀ gan ló yẹ ká ti mọ̀ wípé Nigeria is gone. Lórí one of multiple nǹkan gbèsè ló ra sọ fún wa yẹn o. Kò mẹ́nu bà bọ́n ṣe kó àwọn Fúlàní wọlé o. One of those ìgbésẹ̀ wọn ló kàn ra sọ. Bẹ́ẹ̀ náà ni bá mi àti Richard Bidapọ̀ mẹ́mbà ni wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò surgeon surgeon kìíní yẹn yí sí surgeon ni wọ́n ní ẹ ò béèrè mi and you always ask of those women smile God bless you right on my brother wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu sí ẹ̀rí ibi tí bàbá mi ti gbàyọ̀ sí mi mọ́ mi wá dán lóhùn wọ́n ní women are powerful ní sà mo béèrè inú ọkàn mi. Bẹ́ẹ̀ náà ni bá mi Adébáyọ̀ Kẹ́hìndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìròyìn àṣálẹ́ yìí lágbára o. Ẹ̀rù ọjọ́ ọ̀la Yorùbá sì ń bà mí àwọn olórí Yorùbá wọn yìí ò sì tún ní sọ̀rọ̀ lórí gbogbo ohun tí Ọ̀gbẹ́ni Mọ́lá yìí sọ kalẹ̀. Yorùbá ó mà ṣe o wọn ní sọ o wọn ní sọ ẹ mọ́ retí ìdáhùn ọ̀hún ẹ sì mọ́ retí ìgbésẹ̀ kankan. Mariam Sunubi wọ́n ní Buhari calls must be tested for DNA to prove authenticity kálí mọ̀ wíyọ̀ ló kú. Isaac Strongtown wọ́n ní that's Kwara State. Saraki also flogged the Market Women Party supporters when APC won election outrightly in those days. Ṣé lóòótọ́ bọ́n ṣe máa ń nà wọ́n ní Kwara nìyẹn? Ìgbájú ìgbámú ni yóò jẹ̀sùn o níjọba falẹ̀ rẹ̀ ọkọ. Àlè náà fi ọkọ yẹn èèyàn kan lọ sí ẹgbẹ́ ADC àbí ó yàn àlè débẹ̀ ẹjẹ́ wá dé ọ̀dọ̀ mọ́ mi Bọ́sẹ̀dé ẹ̀yin gangan lẹ́lẹ̀ ní wọ́n ní kí wá ní kí a sọ nípa Dezani Yaya Bello Emefiele etc. Mọ́ mi Medina Solomon wọn I kept saying it bàbá tó kú yẹn ni Buhari ṣé ẹ̀rí eléyìí tó ṣe kú yìí dey play lẹ́wà that secret country nothing can happen out there. Tayo Adedara wọ́n ní wá wòlíì Adébáyọ̀ sọ bẹ́ẹ̀ pé àṣírí á tú bàbá olódòdẹ bàbá Ọbásanjọ́ àti àwọn ọba bíi Olúwo sí ẹ ti gbọ́ ọkùnrin tí wọ́n ń pè ní Galadima yìí ń kà ní o àbí wọ́n tọwọ́ bọ̀ lẹ́nu ni o àwọn èèyàn rẹ̀ mo mọ̀ pé wọ́n máa pè sákèésí wípé ilé tó sọ kò yẹ kó sọ orílẹ̀ Yorùbá nìkan ṣoṣo ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ àtọmọ́ Táyọ̀ Akínòsì wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àní olè aláìláàánú ní gbogbo àwọn ọ̀jẹ̀lú wínà lẹ́yìn tó kó owó ìlú jẹ wínà. Ọlọ́run máa ṣe ìdájọ́ gbogbo wọn láláìláàánú o àmì Ọlọ́run wo gbogbo yín o. Bọ́dá mi rẹ́mi Yekan Trump wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby decamped to APC and your sin will be forgiven. Donald J. Trump, businessman who became president and has proved just how useless career politicians really are, making America great again. God bless America. I stand with President Trump, God-owned country. Wọ́n lè fi Trump gbé bọ́dá ìlọ. Bá mi Orísun Oríọlá wọn ní ibà confam ọ̀rọ̀ Galadima yìí ti tó fún Tinubu láti ronú. Ṣe dáadáa fún abínibí rẹ̀ àti fún Gani Adams láti mọ ibi tí ìṣòro rẹ̀ ti wá kì í ṣe Ìgbòho ní ìṣòro wọ́n sì ti ju ọ̀gẹ̀dẹ̀ sọ́bọ̀ mọ́ kí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá wọ́n ti hàn wọ́n jẹ ọ̀gẹ̀dẹ̀ wọn. Oríọlá Orísun from Dallas, Texas. Tinubu ronú kíni ṣé wọ́n mọ̀ ni gbogbo secret Nàìjíríà ọwọ́ wọn ló wà wọ́n mọ̀ yóò yà wọ́n lẹ́nu pé Galadima gan ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀. Bẹ́ẹ̀ náà ni Táíwò Péjú wọ́n ní màálù tí ò nírù ní Yorùbá Ọlọ́run ló ń bá wa lé sísìn ayérayé kò ní sùn lórí ọ̀rọ̀ wa ṣe Ìdùmarè Shalom àdúrà ni mọ́ mi bẹ́ sí. Kẹ́mi wọ́n ní if you are not guilty why jubilate Federal Republic of Corruption Isaac Nambawe àti ẹ̀gbọ́n rẹ̀ Fayose. Isaac Strongtown wọ́n ní truly Ayo Dele Fayose was the only governor that rejected Buhari's Ruga project at the same hour that the announcement was made and he pursued the Fulanis severally. He confronted Buhari in many ways even when his state allocation was withheld. Wọ́n mú allocation tiẹ̀ náà dání. He rushed to Aso Rock in military uniform. Surprisingly kudos tó bá jẹ́ tìgboyà ni
Fáyọ̀sé nígboyà. Bẹ́ẹ̀ náà ni at Timi Titus olórí àwọn ọ̀dọ́ nínú ẹbí aláyọ̀ yìí wọ́n ní it is not a nation, it is a mere geographical expression. There are no Nigerians in the same sense as there are English, Welsh and French. The word Nigerian is merely a distinctive appellation to distinguish those who live within the boundaries of Nigeria and those who do not, said by Obafemi Awolowo. So what we Yoruba people are still waiting for, Yoruba nation, no going back. Wọ́n ní bàbá Awolowo náà fẹnu sí wípé kì í ṣe orílẹ̀-èdè lẹ́wà o, wọ́n kàn kó yín pọ̀ sójú kan náà fi pè ní Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni at 165 wọ́n ní the secret of northern agenda is exposed. It is now time for Ààrẹ Ọ̀nà Kakanfò to take proactive measures and start the process of reclaiming Ilorin back and remove the impostor emir of Ilorin immediately. Bọ̀dà Gani náà ti join wọn tipẹ́tipẹ́. Bẹ́ẹ̀ náà ni at Amidat Akilabi wọ́n ní bàbá Bobby mo kí yín o ẹ̀yin àfáà Yorùbá Ìlọrin kò tán yín bí ọmọ ìyá mi ni nínú ẹ̀sìn Islam sí ẹ ti gbọ́ gbogbo nǹkan tí wàdà náà sì sọ o. No wonder Buhari comforted late Lam Adesina in Ibadan when he was a governor for ó pa Fúlàní ní Southwest, but they shot them off by providing the list of atrocity they committed. Abẹ́ẹ̀rí ń tán fojú kinní náà rí ni gómìnà tó kú ní Ondo yìí ẹ̀rí ń tán fojú ẹ̀rí ni. Àtìmọ́ mi Queen Christiana Sheba wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọkọ̀ àwa ọmọge ibà sojú abẹ́ ń kó ibà yànnàná ẹ kú iṣẹ́ takuntakun ìtẹ̀síwájú yóò máa bá yín àti àyà mi ogun ìtàjẹ̀sílẹ̀ yìí kò dáwọ́ dúró rárá ní Nàìjíríà Ọlọ́run jọ̀wọ́ tètè mú wa dé ilẹ̀ òmìnira wa o. Yorùbá nation going back. Mama Sheba from Minnesota USA wọ́n kó nǹkan panu rẹpẹtẹ ránṣẹ́ sí a o. Ó rẹ káàbọ̀ padà sáàyà sẹ́yìn dáadáa adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Kò sí kékeré ìrìn àjò bẹ́ẹ̀ ṣe lọ́tẹ́ ẹ̀bọ̀ yẹn lálàáfíà inú mi dùn náà ti ń dúró dé yín o. Ẹ wá jókòó déédéé ẹ jókòó dáadáa ẹ wá nǹkan olómi tútù nǹkan pàánù tẹ́ ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà kéèmù wa mọ̀ gbé yín débẹ̀. Ó dà alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹ ti wá nǹkan jókòó lé ẹ ti ń fi nǹkan sọ̀rọ̀ àjìjà ẹ wá mọ̀ bá ń fi ọwọ́ tó free kẹ́ ẹ mọ̀ bá ń fi pín ẹ mọ̀ bá ń fi pín lẹ́tà ayọ̀ káàkiri ẹ mọ̀ bá ń fi pín ìròyìn ayọ̀ yìí bẹ́ẹ̀ náà sì gba ìròyìn ayọ̀ ní dọ́bùdọ́bù nù. Alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jẹ́ adé ọ̀dọ̀ gómìnà oníjó kí ló dé tó ń sunkún wọ́n ló sunkún 15 minutes kéèyàn tó lè sunkún kó mọ́ bí láìṣe lúkúlúkú làmọ̀ tí máa ń sunkún ṣeré dẹ̀jọ́ náà máa ń ṣe kọ́lọ́n bá wa dẹ̀lẹ̀ fún àwọn méjèèjì ṣùgbọ́n ìwò ni ijó la mọ gómìnà yìí sí ṣé wọ́n tún ti mú tálẹ́ǹtì sọ ti mú tálẹ́ǹtì míì mọ́ ni mo ṣe rí tálẹ́ǹtì rẹ̀ mọ́lẹ̀ arákùnrin Olúwa yóò béèrè lọ́wọ́ rẹ̀ ohun tó fi ṣe kọmíṣánná àwọn ni ó ṣàlàyé ẹ bá ń tẹ̀sí ilẹ̀ àgbẹ̀ ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́ ìdí tán fi ń sunkún kí ló dé. There was peace. There was peace. Now you can see what is going on now. The wrangling here. I can tell you that I slept around 2 a.m. today. I left government house around 11. After leaving 11, calling till 2 a.m. There's a serious problem at hand. So please, let us watch our leaders and pray for them. Ọlọ́run ọba Olódùmarè ò jẹ́ kí wọ́n sí ẹsẹ̀ gbé wọn ní síwádárí. I saw a traditional ruler that shed tears on what is going on. On Saturday, Mr. Governor wept for 15 minutes before he can start a meeting. 15 minutes. We are pacifying him. Ladies and gentlemen, where is Nigeria going? Ó dẹ káàbọ̀ padà o èmi ti rò pé bóyá ọ̀rọ̀ tí sẹ́nitọ́ Iyọlá Omiṣore sọ sí wọn ni tó sọ wípé ọmọ òrukàn ni wọ́n. Mo ní kí ló dé sàn ní bàbá sàn ní ìyá mọ́ ni mo ní yẹn kọjá rè o tí ẹ gbọ́fẹ̀ẹ́ pé ọmọ òrukàn politically kò ní bàbá kò níyà pé Arẹ́gbẹ́ ti ń gbé ńgbà kan náà tírélà ti gbàrin wọn Arẹ́gbẹ́ ti rè join ADC pé ṣe bí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni mo gbọ́ tí Adeleke ń sọ̀rọ̀ kò bá kún gbèsè Arẹ́gbẹ́ tó ní ó jẹ gbèsè ìṣèjọba rẹ̀ ò dáa táwọn Arẹ́gbẹ́ náà dá lóhùn wípé gbèsè náà jẹ investment Arẹ́gbẹ́ ṣe ra àwọn èèyàn kúkú ń tẹ̀lé wọn blindly ẹ bá fọkàn lójú náà àwọn ìyá tí ń tẹ̀lé wọn Kwara lánàá bàbá wa Isaac Agbẹ́tuyì ó dà pọ́n náà já wa sí tán sọ fún wa pé Kwara ló ti ṣẹlẹ̀ ẹ rí pé wọ́n fẹ́ fọ́ ojú kan lórí ọ̀rọ̀ politics grassroots ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́rọ̀ tí Iyọlá Omiṣore sọ. Well, other parties will have issues, but they came. Immediately after that election, the mayoral election came. APC, we had 48,000 votes. PDP has 37,000 votes, 1.42% difference. So what are they bringing to the party? Nothing. So, as a governor, if you are popular in your party, you are popular enough
go and take a new party. Look at Governor Ojikalu in 2027, Wasanjo. He went for PPA. He won for that state. The governor of Abia now, he left APC, took a new party and won for that place. Why must you want to force yourself with the party? I don't see a governor begging to enter party in my life. This is what I'm saying. Struggling. Begging? He's struggling, begging, fighting to get to that party. I thought it's being courted by members of the party. There was a meeting that we saw. His older brother, the businessman, Davido's father, and himself met with the president in Lagos. And do you think that is begging? They've been meeting the president. They met him as some few people under the presidential. They even met Dagbabedu. They contacted him to bring him to the party. That's one of Ogun State. So they are struggling. I've not seen a situation where a state government is struggling to enter another party. One, the party is not popular in that state anymore. Half of the party members have moved to APC. So he's just trying to find somewhere to stay. Now, electoral factor, they moved to ADC now. So they are not fine. So APC now, we don't want anybody in that party. If they are going to that party, then they should come home and talk to us. But can you stop anybody from joining your party? You don't stop anybody. I said that. If you want to come to that party, if you want to come to APC, then you come home, we talk about the party. We put everything on the ground to talk about. Not that the national chairman said he's not aware. The state chairman is not aware. We have that caucus in Osun State. None of us were aware. ẹ káàbọ̀ padà ṣùgbọ́n àwọn ọmọ nàìjíríà ti ń dá lóhun ti ń tẹ̀sí wọn lójú wọn lẹ́rù ló ń bá wọn nú ẹgbẹ́ APC wọn nítorí pé ọ̀gá yín àdìtọ́ òun náà ló pín invitation jáde publicly ló fìwé pé àwọn èèyàn pé ó gbẹ́ni tó bá fẹ́ catapult ó tiẹ̀ sọ débi pé bí gbogbo ọmọ nàìjíríà bá lè catapult nígbà tí Ganduje wà ní chairman gbà náà pé bí gbogbo ọmọ nàìjíríà bá lè catapult ẹ̀mí àwọn gbé àwọn ò wẹ̀kọ́ọ̀mù yín kí ló wá dé kí ló ń bà yín lẹ́rù pé Adeleke ẹ̀rù ń bá àwọn gbòòròyìn tí ń lọ ní Ọ̀ṣun báyìí wọ́n ń dẹjú ni pé ẹ máa jáde ìjẹta tó ń sọ wípé Adeleke ò tí ì join àwọn pé Adeleke ló wà ń di dissemination ìròyìn ìfògànà tí ó ń lò láti fi dàní àwọn rú pé kò tí ì join àwọn o pé bó bá tiẹ̀ join àwọn gan yóò rè tó lẹ́yìn ni àwọn ti ní aspirant àwọn mú ẹ máa tara yín bó wà lè join yín ní ìsìn pẹ̀lú power of incumbency tó ní lọ́wọ́ gbogbo yín rè tó ni ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tèkó bàbá àṣàlẹ̀ wọn ni máa pàṣẹ fún wọn pé ẹ ṣe fẹ́m wọn ò gbọ́dọ̀ gbọ́n kankan lẹ́nu yín bàbá àṣàlẹ̀ wọn ni wọ́n ṣe pàṣẹ ẹ já kó lórí ìyẹn àmọ́ wo Adeleke ní ń dà wọ́n rú báyìí ní ìsìn òṣùwọ̀n tí wọ́n ń pa ọ náà lẹ́kún ó yóò wá ẹ̀mọ́sánà ni àmọ́ ẹ já kó mbẹ́ ẹ já wá lọ tààràtààrà sí Ìjẹ̀bú kásáré fún yín ní update lórí nǹkan ní àwọn oníṣẹ̀ṣe ìgbésẹ̀ tí àwọn oníṣẹ̀ṣe fẹ́ gbé o lẹ́yìn ìgbà tí àwọn mùsùlùmí tí wọ́n fojú wọn gbolẹ̀ ní pẹ̀lú àtìlẹ́yìn gómìnà wọn ní gómìnà wọn mọ̀ sí wọn nítorí òfin àkàfúnyín lánàá àgbèsìn létí wọn ní àwọn oníṣẹ̀ṣe ìpínlẹ̀ Ògùn ti kóró ojú sí bí àwọn kan ṣe lé àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ kúrò nílé Àwùjalẹ̀ Ìjẹ̀bú ọba Síkírù Táyọ̀dé Adétọ̀nà lásìkò ètò ìsìnkú wọn ní bóòlù ẹ̀sìn wọn pèlè ètò ìsìnkú wọn ní ọba ìkú ètò ìwàjà wọn ló wàjà ní ọjọ́ ìkú ọjọ́ 11 oṣù kejì ọdún 2025 ní Àwùjalẹ̀ darapọ̀ mọ́ àwọn baba ńlá rẹ̀ tí ọ̀pọ̀ èèyàn káàkiri àgbáyé sì ṣèdárò orí adé ọ̀hún àmọ́ ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí àwọn fídíò kan bẹ̀rẹ̀ sí ní ìlújáde lórí ẹ̀rọ ayélujára níbi tí àwọn kan ti lé àwọn oníṣẹ̀ṣe ṣùgbọ́n alákòóso àwọn oníṣẹ̀ṣe nípínlẹ̀ Ògùn olóyè Ifásọlá Ọpẹ́odù tó jẹ́ olúwo Ìpẹ́rù fìdí ìròyìn náà múlẹ̀ ó sì ṣàlàyé pé àwọn tó lé àwọn oníṣẹ̀ṣe kúrò níbi ètò ìsìnkú náà ti ṣẹ̀ sí òfin ìjọba ìpínlẹ̀ Ògùn wọ́n láwọn mọ̀fin o wọ́n ní gbogbo òfin tán kóòtù yẹn wọ́n ní irọ́ ni o ó ní kò sí nǹkan kan tó ṣẹlẹ̀ ju pé wọ́n tàpá sí òfin ìjọba ìpínlẹ̀ Ògùn tí wọ́n gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ ọba àtàwọn olóyè lọ́dún 2021 gbogbo àwọn oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá tó fi mọ́ àwọn ti ìpínlẹ̀ Ògùn àti Ìjẹ̀bú Òde tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀ a máa lọ sílé ẹjọ́ láti lè ṣe àmúlò òfin yẹn gangan láti lè kojú ìjà sí gbogbo àwọn tó ń ṣe nǹkan tí wọ́n ṣe ní ìjẹta yẹn nítorí èèwọ̀ ni ó dẹ̀ lòdì sí òfin yàtọ̀ sí kó jẹ́ èèwọ̀ wọ́n ló lòdì sófin wọ́n láwọn tẹ̀ lófin àwọn sì mọ̀fin nǹkan tí òfin sọ ni wípé ètò ìṣẹ̀ṣe ìlànà ìṣẹ̀ṣe àti àṣà wa ni wọ́n gbọ́dọ̀ fi jẹ ọba òun sì ni wọ́n gbọ́dọ̀ fi sin ọba wọ́n láwọn ọmọ ibi tán ti rí klọ́ọ̀sì wípé ẹ̀sìn tọ́ba bá ń ṣe nìkan fi sin ọba ó dẹ̀ wà nínú òfin yẹn wípé wọn kò gbọ́dọ̀ yọ ohunkóhun tàbí gé ohunkóhun kúrò lára ọba àmọ́ gbogbo ètùtù ìbílẹ̀ tó bá yẹ kí wọ́n ṣe ni wọ́n gbọ́dọ̀ ṣe láti ìgbà tí ọba bá ti wàjẹ́ wá gbọ́ o adúpẹ́ o àwọn oníṣẹ̀ṣe ti clear ẹ̀ gbogbo eré fíìmù tẹ àyà ọ̀tàn mo wí ní rẹ̀ mo wí ní àyà gbogbo eré fíìmù tó àwọn wò tó àwọn dream fíìmù tó wò ẹ̀rín rẹ̀ ń pa mí wọ́n nínú fíìmù náà ti ń gé nǹkan lára ọba wọ́n náà fi sínú òfin
wọ́n ní ṣùgbọ́n pé ẹ dá wọn dúró kàn mọ́ ṣe tutù tó dórí àpèrè traditional tí ì ṣe orí àpèrè ẹ̀sìn tẹ́ ẹ wá ń sọ wípé ẹni tó kú ẹ̀sìn kan nìkan fi ṣe wọ́n ní láéláé ilé iṣẹ́ rí oníṣẹ̀ṣe eléyìí ni ó wà jẹ́ kí ẹ dìde gírí ẹ ṣe gírí bẹ́ẹ̀ bá tún ṣe mistake lẹ́lòmíì tó tún fẹ́ jẹ ọba yìí tẹ́ ẹ bá ṣe fídíò rẹ̀ ẹ mọ̀ wulẹ̀ fi síta ẹ ṣe fídíò rẹ̀ kó sọ wípé òun ò ní tàpá wọ́n jẹ́ kàn ṣe tutù òun ò ní gé nǹkan kan wọ́n ní wọ́n ì gé nǹkan lára ọba o wọ́n ń jọba wọ́n ní kì í sọkàn ọba náà ń jẹ inú eré lẹ tí ń wò ó bọ́dà mi ọmọ wo lódò ọba ọ̀ríjìnà ọmọ wo kẹ́hìndé Saliman Hussein àwọn náà sọ bẹ́ẹ̀ pé àwọn gbóyìísọ yìí kan bẹ́ẹ̀ ba ẹ̀sìn ìṣẹ̀ṣe jẹ́ wọ́n láwọn náà ń sọ bẹ́ẹ̀ kiri o wọ́n ní ìṣẹ̀ṣe ìgé wọn ìgẹ́yà ara èèyàn nígbà tí ìṣe káníbà yóò sì dáa fún bàbá olúwo yìí wọ́n ló dẹ̀ wà ní òfin wípé àwọn gbọ́dọ̀ ṣe tutù tó bá ti wàjà wọ́n gbọ́dọ̀ ṣe tutù náà sí ara òkú tó kú kí wọ́n tó sin ni kìí ṣe pé wọ́n ní táwọn bá ṣe tán ẹ̀rì ìyapa ẹ̀yẹ ẹ̀dọ̀ ẹ̀yẹ ogbó ẹ̀yà ara rẹ̀ wò wọ́n bá yọ nǹkan kan kẹ́ wá fòfin máa wọ̀n. bẹ́ẹ̀ náà làgbẹjọ́rò wọn náà sọ agbẹjọ́rò náà sọ síwájú wípé ó di dandan kí wọ́n ṣe tutù tó yẹ kí wọ́n ṣe sí ara olóògbé náà bí bẹ́ẹ̀ kọ́ ewu ń bẹ lóko ló ń gẹ́ ilẹ̀ ìjẹ̀bú ẹ̀yin ọmọ ìjẹ̀bú wọ́n ń pè ní ṣàkíyèsí wọ́n ní ẹ má jẹ́ kí àwọn ẹlẹ́sìn àtọ̀húnrìn wá kan balẹ̀ ìjẹ̀bú jẹ́ o wọ́n ní kò bàjẹ́ láyé olúgbọ́n kò bàjẹ́ láyé àrẹ̀sá o kò bàjẹ́ láyé ọ̀ràngún léèlà wọ́n ní ẹjẹ́ kan ṣe bá ṣe ń ṣe kó má dẹ̀kẹ̀dẹ̀ lè bá rí bó ṣe ń rí mi ọmọ bó ṣe lè sọ ń jẹ̀bú torí ẹ̀yin ọmọ ìjẹ̀bú ni mi ń bá wí ta ló lè help mi ò mọ̀ bí wọ́n lè sọ fún yín jẹ̀bú olúwo ti ń múra ó ti ń fi yín ẹ mọ̀ jẹ́ kó olúwo fi yín pa o àwa ti wọ́wọ́ ń jà sí ti à ń wo ó ní èèwọ̀ ni ẹ̀mẹ́ta náà sọ àjàkálẹ̀ àrùn gidi ni oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀ àjálù burúkú ló máa ṣẹlẹ̀ nítorí náà ni a sì gbọ́dọ̀ ṣe nígbà tí wọ́n ti wá fi erúfẹ́rú tán filẹ̀ fúnlẹ̀ tí ara bàbá ti kan ilẹ̀ báyìí ṣé ètùtù wà tán lè fi ṣera padà. Ifásọlá ṣàlàyé pé èrèdí rẹ̀ tí wọ́n fi gbọ́dọ̀ ṣètùtù tó yẹ láti dènà nǹkan burúkú tó lè ṣẹlẹ̀ lélẹ́yìí àwọn kìlọ̀ tó àwọn oníkẹ́mọ́sẹ̀ sí yín ó fi kún pé nígbà tí wọn yóò bá ṣètùtù náà àwọn agbófinró àtàwọn tó lé àwọn oníṣẹ̀ṣe kúrò níbi ètò ìsìnkú náà gbọ́dọ̀ wà níbẹ̀ nítorí ohun tí àwọn oníṣẹ̀ṣe fẹ́ ṣe kò lòdì sí òfin ó tán àwọn sójà ẹ̀ bá pọ́n wọn wá gẹ́gẹ́ bó ṣe sọ àwọn ẹlẹ́sìn míì tí wọn kì í ṣe oníṣẹ̀ṣe kò lẹ́tọ̀ọ́ láti wà níbi ètò ìsìnkú náà nítorí kò sí nínú ìwé òfin ìpínlẹ̀ Ògùn bẹ́ẹ̀ wọn làwọn ò ní gbà kán mùsùlùmí wà ń bẹ̀ tó ń gba wájú gbẹ̀yìn lọ́jọ́ sí ẹ̀yin kìrìsìtẹ́nì náà tó bá káyín lára wọn ní ẹ lọ ṣọ́ọ̀ṣì ó fìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ìmáàmù tó lọ kírun sí ara olóògbé náà ti tàpá sí òfin nítorí òfin ìpínlẹ̀ Ògùn lórí ọ̀rọ̀ ọba kò fààyè gba àwọn ẹlẹ́sìn mùsùlùmí láti lọ kírun sí ara ọba yálà ó jẹ́ Àwùjalẹ̀ tàbí ọba míì. Ifásọlá parí ọ̀rọ̀ rẹ̀ pé ọ̀nà àbáyọ kan ṣoṣo sí ọ̀rọ̀ yìí ni kí wọ́n gba àwọn oníṣẹ̀ṣe láàyè láti ṣètùtù tó yẹ kí wọ́n ṣe o káwọn ológun wọn wà ń bẹ̀ bí gómìnà náà bá lè wà ń bẹ̀ kó wà ń bẹ̀ kẹwàá òwe àwọn yọ apá àbáwọn yọ ẹsẹ̀. wọ́n ní àti pé ìjọba gbọ́dọ̀ gba òfin láàyè láti ṣiṣẹ́ kí irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ má bàa wáyé mọ́ lọ́jọ́ iwájú. I rest my case yọ̀ọ̀dà fún yín n tà ń sọnù mú láìkí bí bàbá yìí ṣe sọ̀rọ̀ sì fẹ́ mọ́ fọ́ lálẹ́ wọ́n fẹ́ mọ́ ṣe àyídáyídà wọ́n sì ń yí ohun tó fi sọ rèé ní tí kìíní ṣe rèé wọ́n ní wọ́n yíyọ ẹ̀yà lára nǹkan kan o gbẹ̀yìn tẹ́sí fi ń ṣeré oníṣẹ̀ṣe iṣẹ́ kù tẹ́sí o ṣé gbogbo àwọn tí wọ́n ṣeré káàkiri yẹn bóyá kẹ́ ẹ ní kán wá jọyìn Ògbóni kán lè mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ẹni kan wá jọyìn tí ò bá ti jọyìn nú wọn ẹ sọ fún wọn pé kán mọ̀ fi ń ṣeré mọ́ nǹkan bá mọ̀ nìkan fi ṣe é bí kìrìsìtẹ́nì bá ń ṣeré ìgbàgbọ́ tán ń ṣeré pé wọ́n kan Jésù má gbélébù ó yín ayéké ṣùgbọ́n bí kìrìsìtẹ́nì bá rè ń ṣeré Ògbóni só wọnú Ògbóni rí n tó dífá fún àwọn oníṣẹ̀ṣe náà wọ́n lè ṣeré kìrìsìtẹ́nì kan ṣeré mùsùlùmí kan lọ́ọ́ àti Muhammadu kò ní yíyan
kánrè kó ní kálukú ṣàdùn ti ibi tọ́lọ́run pè sí kò jù bá náà lọ. òrìṣà Ìjẹ̀bú òye òrìṣà Ìjẹ̀bú òye òrìṣà Ìjẹ̀bú òye òrìṣà Ìjẹ̀bú òye òrìṣà Ìjẹ̀bú wọ́n máa gbé yẹn tì nígbà tó bá relé. wọ́n ní ká ṣe sùúrù nípa ọ̀rọ̀ Àwùjalẹ̀ ká lè ṣe sùúrù. ìdí tá a lè fi ṣe sùúrù òun náà ni wípé nígbà tí wọ́n bá sọ wípé Àwùjalẹ̀ ti kú fún ọjọ́ méje wọ́n ti yọ nǹkan lára ẹ̀ ó lè jẹ́ kí èyí ni mo wẹ̀ tí mo dì í ó wá yẹ kí n ṣe sùúrù irú ẹ̀. tó bá dọjọ́ ọ̀gbìn dàgbé àwọn tọ́lọ̀ bá gbèmí síta wípé n tó ṣojú ẹ̀ kí ló tó fọ́ páyé. ìyẹn alákọ̀ọ́kọ́ ẹlẹ́ẹ̀kejì ọjọ́ mélòó ní Islam ní ká fi mọ́ òkú wa ọjọ́ mẹ́ta péré ni ẹni tó bá jẹ́ opó wọ́n ní kó lo oṣù mẹ́rin àtọ́jọ́ mẹ́wàá owó ní oṣù mẹ́ta tí wọ́n fẹ́ẹ́ fi ti àwọn ọlọ́jà mọ́lé. ẹni gangan ni àáfàá tó ń kílèmù pé àwọn wà ń bẹ̀ àwọn jọ wẹ Àwùjalẹ̀ ni gbé ní ààfin ọba 15 years pé ọba ti pé àwọn olóṣù gbogbo àwọn oníṣẹ̀ṣe kó tó kú wípé èyí tí ó bá lè wà tọ́ka sí tó lè fọwọ́ sọ̀yà wípé àwọn jọ jẹ àwọn jọ mu ní ìdákọ́ńkọ́ pé kó wá bọ́ tàwa sọ pé ọba ti ronú pìwàdà ọba ti wẹ̀wọ́ ń ká kó tó di pé wọ́n ṣaláìsí ṣùgbọ́n àwọn oníṣẹ̀ṣe ní orí ọ̀fẹ́ àti lo fídíò yẹn ni ṣùgbọ́n ẹ lè lọ wò ó lórí BBC Yorùbá lórí ọ̀fẹ́ àti lò ó àwọn oníṣẹ̀ṣe bí wọ́n ṣe sọ̀rọ̀ pé wọ́n fẹ́ fi bẹ̀sìn àwọn jẹ́ ni pé ìrọ́nà pa ọgbà tó tónu wọn náà láti ṣe síwájú yẹn àwọn èèyàn wá ń bi àwọn ará bíi ní ìsìn torí àásì ohun àfáì náà sókè o gbogbo àṣírí tí wọ́n tú gbogbo nǹkan sọ wípé ọba sọ kán tó kú pé àwọn wà pẹ̀lú ọba títí tán fi kú ni pé ọba sì jẹun ní ọjọ́ tán kú àbí ọjọ́ kan tán máa kú wọ́n ṣàṣàlàyé àwọn èèyàn wá ń bi wọ́n wípé bọ́ba bá tiẹ̀ sọ bẹ́ẹ̀ ṣé bí orò náà ṣe fọ́ba tán fi wọlé àwọn kan ní ọba repent pé ọba ronúpìwàdà nígbà tán dórí àlééfà mọ̀ pé àwọn ò ṣe mọ́mọ́ ní bí ọba àwo náà ṣe ṣe nù ọgbọ́n tí ẹ fẹ́ máa lò forí àpèrè nìyẹn oríṣiríṣi àwọn èèyàn sọ̀rọ̀ wọ́n ní ẹ mọ́ da culture mọ́ tradition mú láwa náà mọ́ ṣe mistake yẹn yá wá kan ti ẹ̀ pàkíyèsí wá sínú comment pé ẹ mọ́ da culture mọ́ jẹ́ da culture mọ́ tradition ṣùgbọ́n tradition làwọn èèyàn ranjú mọ́ àwọn tó ní tradition ti wá sọ̀rọ̀ pé kó rí bẹ́ẹ̀ ẹ lọ sí BBC Yorùbá ẹ bá fídíò yẹn ń bẹ ẹ já wá gbọ́rọ̀ lẹ́nu àfáì n tó fẹ́ sọ fún wa ìbá sì ṣe fídíò ọba alẹ́ ibi tó bá ti ń sọ gbogbo kínní ìbá sì ṣe fídíò ọba ká ló lè ṣe fídíò ọba tó fi hàn àwọn èèyàn ṣùgbọ́n àwọn èèyàn sọ wọ́n ní ọba ò bá wọn oníṣẹ̀ṣe nígbà wọ́n hàn bá wọn ṣe nígbà tán wà láyé ẹ jẹ́ àgbọ̀nà ṣùgbọ́n kóòtù àwọn oníṣẹ̀ṣe láwọn ń lọ kóòtù o. àkọ́kọ́ ni wípé mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Àwùjalẹ̀ nígbà ayé wọn àìmọye ìgbà ni wọ́n ti pe gbogbo àwọn oníṣẹ̀ṣe nígbà tí gbogbo wọn tí ẹsẹ̀ wọ́n yìí pé tí wọ́n ń béèrè lọ́wọ́ wọn pé kí ni mo bá yín jẹ kí ni mo bá yín mu àìtò wo ni mo bá yín ṣe nǹkan kọ̀ọ̀rọ̀ wo ni mo bá yín ṣe ẹ wá sọ gbangba ọdún mẹ́ẹ̀ẹ́dógún 15 years ni mo fi gbélé Àwùjalẹ̀ kò sí kọ̀ọ̀rọ̀ ibi tí wọ́n ti ń bọ̀ nǹkan kan nínú ọlẹ́ Àwùjalẹ̀ ọba Dr. S.K. Adétọ̀nà kú ní àná àáfàá kan ti kú nínú ìlú tá a wà yìí kódà ìmáàmù ni nígbà tá a débi tí òkú ẹ̀ wà àdó ni wọ́n so mọ́ gbogbo bẹ́ẹ̀ nìyẹn bí láì láti bèrè bí káàbà tó bá ṣe pé irọ́ ni ó kú èmi àti ọlọ́run bàbá tó dá mi Adétọ̀nà kú wàláhì súnmọ́ bí láì làzí ìláhùwà kò sí nǹkan kan kò sí epo kò sí iyọ̀ kò sí kankan kò sí ẹbọ kankan nítorí pé èmi ni mo tó ara bàbá ẹ̀yin oníṣẹ̀ṣẹ̀ máa gbọ́ o níbo ni rúmọ̀ tí wọ́n máa ń wá níbo ni gbogbo àwọn awuyewuye tí wọ́n sọ gbogbo ti ń wá ọ̀gbẹ́ni kan tiẹ̀ pé rẹ̀ nílẹ̀ gbùrù ìyẹn tiẹ̀ kan sọ́sọ́kúsọ dọ̀lọ́ ìsọkúsọ ó sọ ìsọkúsọ yẹn wọ́n sì ń fọ́n ká ẹ dákun tó lọ́lọ́ bẹ́ẹ̀ ṣe lè fọ́n ìsọkúsọ ká ẹ fọ́n ilé yìí náà ká láti correct impressions àwọn èèyàn nípa ìsọkúsọ ọlọ́run bá subhanahu wa ta'ala sọ nínú Suratu Nahl Quran 16 verse 105 ọlọ́run bá ní innama yaftari al-kadhiba àwọn tó máa ń fọ́n irọ́ ká àwọn tó máa ń tú irọ́ tàbí òrùbọ́ tọ́ba bá kú dandan ni wọ́n ṣàìtò fún èmi yìí bí wọ́n ṣe wà yìí ó ti di ọba ẹlẹ́ẹ̀kẹta ní àwọn ọba ńláńlá tá a ti sin tá a ti wẹ̀ tá a ti dì tá a ti sin tí ò sí nǹkan kan tó ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Àwùjalẹ̀ òkú láti bí ọjọ́ méje o àná ni Àwùjalẹ̀ jáde dáyé o òkú èèyàn ò ní kú káwá tì mọ́nú ilé billahi lazim àwọn tó bá mọ̀ wá dáadáa wọ́n á mọ̀ pé tí irú ẹ̀ bá ṣẹlẹ̀ àwa ò wí àwa ò sọ.
òun náà lẹ ti gbọ́ yẹn lẹ́nu àwọn tó rí Àwùjalẹ̀ kan tó kú rí àrídájú náà lélẹ́yìí pé àwọn kan wà tí wọ́n jẹ́ bí ẹgbẹ́ kan nínú mùsùlùmí tó jẹ́ wípé bọ́ bá kú àwọn náà mọ̀ bí àwọn tó máa gbókùgbókù ọba tó bá kú náà mọ̀ wá kiri láti make sure pọ́n sí pàápàá jùlọ bóyá àgàn náà ń jèrè ọba ó fẹ́ jọ bí ẹni pé ẹgbẹ́ kan wà tán ń jèrè ọba àwọn ò ní gbà káwọn ọba ilẹ̀ Yorùbá wọn kú mọ́ sínú ìṣẹ̀ṣe ó jọ bẹ́ẹ̀ torí wọ́n ní ẹlẹ́ẹ̀kẹta tán ti ṣeré ó dọwọ́ ẹ̀yin àgbààgbà àwọ̀ ìjà mi ń bẹ̀ torí bọ́rọ̀ bá di ọ̀rọ̀ àgbààgbà kò dá kọ́mọdé máa gbẹnu sí ọmọdé làwà òwe ọmọdé gbọ́n àgbàgbọ́n láì dálẹ̀ ìfẹ́ kò ní play out lónìí àfi dá yín àgbààgbà tẹ́ gbọ́njú àlọ́ torí wọ́n ní bí ọmọdé bá gé igi nígbó àgbà ló mọbi tí ó rọ̀ sí. wọ́n sì tún tẹ̀ wájú wọn ní bọ́mọdé bá láṣọ bí àgbà ni kò lè lákìsà bí àgbà ẹjọ́ a ní ìrìn àkíṣẹ́ yín àgbà ẹ bá wa fi wé ọ̀rọ̀ yìí kó níyànjú o. ẹ já wọ́n tẹ̀ wájú kò sáàyè ẹjẹ́ adékòó lọ́dọ̀ igbákejì fún ààrẹ Tinubu tẹ́lẹ̀ nígbà tán jẹ́ gómìnà ọ̀dọ̀ wọn là ń lọ ní ìsìn wọ́n ganu sí máìkì mọ̀mọ́ náà sọ̀rọ̀ ìbò náà sọ ìbò wọn pọ̀ ó ṣeé ṣe láàrin ká máa ṣe atótónu sí òtórí àti promise wọn pé a máa ṣe atótónu sí láàrin ìbò ìtìpọ̀jù màmá Bukna Akérèlé wọ́n ní Tinubu gbé kẹ̀kẹ́ síwájú ẹṣin dípò kí ẹṣin wà níwájú kẹ̀kẹ́ wọ́n ní ṣé kẹ̀kẹ́ ló máa fa ẹṣin ni àbí ẹṣin ló máa fa kẹ̀kẹ́ mo ní ẹṣin ló máa ń fa kẹ̀kẹ́ àyà ní òwe ni màmá ń pa téèyàn bá fi ohun tó yẹ kó gbajúmọ̀ sílẹ̀ tó ń gbajúmọ̀ ohun tí ò wúlò ni wọ́n máa ń pa irú òwe yìí olóyìnbó náà máa ń pè ní misplaced priority mo ní àyà the teacher ẹ bá ń tẹ̀sí ilé agbára ààrẹ Tinubu ni mọ̀mọ́ bá bẹ́ẹ̀ náà ni wọ́n sọ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lórí àwọn tó ṣẹ̀ ṣe ìdìbò tán lẹ́kọ̀ọ́ wọ́n ní kò tẹ́ àwọn lọ́rùn. The system that was used was flawed right from the start. I'll give you an example. I vote at booth 19 in Victoria Island. When I came out very early. I walked out and I saw that there were some boxes already half full of ballot papers. There was nobody on the line. I went to my polling booth, which is 19, and I presented my card. I was told that my name was not on the sheet of paper which was brought out. There were only 5 names on that sheet for that polling booth, and mine was not, and that is where I have always voted. I was told that I should go around and look and see where my name is. I mean, that was not on. However, I and my son walked around virtually all the polling booths in my ward on that day, and our names could not be found. Later on, a former ward chairman of mine said, "Oh, there's a booth 19 here. Now, how can we have 2 booths 19 in the same ward?" We went there. Luckily, my son found his name, but they were telling me my name was not there. But my son insisted that they should search the sheets of paper in which our names were written, and that they would find my name. Eventually, he and the presiding officer went through and eventually found my name, and I was given the ballot papers that I could vote. Many people came out. All the polling booths were changed. There were polling booths which were supposed to be for Eko Hotel, which were in Ajose Adeogun. People got discouraged. Although there was a low turnout, it even became lower because people were discouraged. They were walking around. They could not find their polling booths. Now, if you look at it, it is obviously done on purpose to discourage people. àgbà ti dé àgbà mọ̀mọ́ ìdálẹ́ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o gbogbo ẹ̀yin mọ̀mọ́ wa àgbàdúrà fún yín àgbà yín ó dálẹ́ jù báyìí lọ nínú àlàáfíà lẹ́ sì fi lò ó àwa náà àròrí ọ̀fẹ́ rú ẹ̀jẹ̀ láṣẹ Ọlọ́run Èdùmàrè ní tí mọ̀mọ́ ń sọ náà ni wípé ìdìbò local government tó wáyé lẹ́kọ̀ọ́ tí wọ́n ní gbogbo àwọn APC gbogbo ìjọba àbílẹ̀ ní APC tán wíìnì tán ti jáwé olúborí wọ́n ní kùdìẹ̀kùdìẹ̀ wà lórí ọ̀rọ̀ ìdìbò yẹn bẹ́ẹ̀ náà ni wọ́n ní torí ẹ̀ làwọn èèyàn ṣe jáde wọ́n nígbà táwọn tún jáde tí wọ́n á jáde wọ́n láwọn ò rorúkọ àwọn wọ́n ní wọ́n ti ṣe pàṣípààrọ̀ pàpàpàràdà àwọn polling unit àwọn pépà tó yẹ káwọn ti rorúkọ àwọn wọ́n lélẹ̀ ló discourage tó bomi tútù sí ọkàn ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà náà fẹ́ jáde àwọn ọmọ Èkó torí Èkó ló ti ṣẹlẹ̀ Èkó nìkan náà ti dìbò náà fẹ́ jáde tẹ́lẹ̀ náà bá kúkú
orí excuse dìrọ̀ mọ́ náà bá jáde wọ́n nídìí èyí wọ́n ní kò dáa tó akànnì asáré sí atótónu tó dáa àti promise wọn pé àbá wọn sí ògbùfọ̀ ọ̀rọ̀ wọn ẹ já wa lọ sórí ọ̀rọ̀ tí ààrẹ Tinubu tán mẹ́nubà. A people's constitution is a constitution which is drafted and formulated by the people. The present constitution we have was something presented to us by the military. The people were not consulted. The military sat down somewhere and wrote something for us. And you can see that what we have is not working. I am a member of Afenifere, and the Afenifere have always said that we should have a constitution that is drafted by the people, for the people, and not one that has been presented to us without any input from the ordinary people of Nigeria. Well, I'm not sure that this government will come up with it, but I believe that if there is enough pressure on this government, they will have no alternative, because there is nowhere in Nigeria that people are not fed up with the situation that we're in. And if this government thinks that they can continue as we're continuing, then I'm sorry, I think this country is in for disaster. Well, unfortunately, right now, what I see is that the president is looking for a second term, and that seems to be his focus. But I think that he should really try and look at what people like Emeka Anyaoku and so many others of that caliber sat down, and they're trying to fashion something that is going to change Nigeria for the future generations. We're old people now, we're on our way out. But we have to think of our children and our grandchildren. It's not a question of going for 2027. It is a question of what is right. I hope that his advisors will be able to tell him that 2027 is not our priority right now. Our priority right now is fashioning something that will be able to make Nigeria great again. wọ́n ní ọ̀pọ̀rọ̀ kágbọ̀n òun náà lẹ ti gbọ́ ìwọ̀nba lẹ́nu mọ̀mọ́ Bucknor wọ́n ní kí wọ́n mójú kúrò lára pé wọ́n fẹ́ sí ẹlẹ́ẹ̀kejì náà pé 2027 sì ni ó sì yá pé don't put the cart before the horse pé ẹ kọ́kọ́ mójútó iṣẹ́ tẹ́ ẹ gbà ẹ mójútó àwọn ọmọ Nàìjíríà. inú mi sì dùn wípé wọ́n mẹ́nu bà bàbá Emeka Anyaoku lórí ọ̀rọ̀ wípé wọ́n fẹ́ ṣe ẹ̀dà constitution tuntun sáàrẹ Tinubu wà gbọ́ mọ̀mọ́ ní kánmọ́ǹtì pressure pé tán bá ń bá lọ báyìí pé disaster ni ó ṣẹlẹ̀ sí Nàìjíríà o. ó dà ẹjẹ́ wa tẹ̀wájú àfẹlẹ́ ìdomi tútù wájú tá a bá dé ọ̀dọ̀ Emeka Anyaoku tán jẹ́ secretary to the Commonwealth former secretary general gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ ibẹ̀ náà ni bàbá Fẹ́mi Falana ti ganu sọ̀rọ̀ gbogbo wọn pátápátá láàkó àdá junction. ó dá ẹ̀ka àbọ̀padà ẹja kó lọ́dọ̀ màmá ẹja wa lọ sí ilé yìí ó pẹ́ ó ní ká fi sẹ́yìn láàfi sẹ́yìn tí ọ̀rọ̀ Àtíkù abẹnusọ Àtíkù àti PDP tán fẹ́ tutọ́ síra wọn lójú yìí tán sọ pé wọ́n líìkì lẹ́tà resignation. ẹja dọ́dọ̀ bàbá Emeka Anyaoku àwọn ọmọ Nàìjíríà wá ní irú bàbá yìí ibi tán bá ti sọ̀rọ̀ wọ́n láwọn UK máa tẹ́tí sí wọn dáadáa o torí wọ́n ti bá UK ṣiṣẹ́ dáadáa Commonwealth as secretary general pé wọ́n sì mọ antecedent wọ́n ní ìjọba ẹ̀mí lọ́kàn lérò pé àwọn lè gbójú kúrò lọ́dọ̀ àwọn patriots ẹgbẹ́ tí bàbá yìí sí olórí wọn ṣùgbọ́n ojoojúmọ́ ni wọ́n fi ń gbóhùn sókè lórí ìyípadà òfin tuntun ní Nàìjíríà pé òfin tẹ́ ń lò òfin àwọn army ní òfin ológun tẹ́ ẹ sọ di òfin alágbádá wípé àbùkù ló wà nínú òfin 1999 ó dàbí ẹni tó fẹ́ kọ́ 2 bedroom tó ṣe foundation 2 bedrooms ṣùgbọ́n tó lọ ń kọ́ 10 bedrooms sórí rẹ̀. bẹ́ẹ̀ náà ló sì tún ganu sí máìkì lórí àwọn ìṣòro tó ń dojúkọ Nàìjíríà wọ́n sẹ́nu kù lórí àwọn ìṣòro ìtẹ́lẹ̀ wọ́n fẹ́ sọ pé pànìyàn wà lábẹ́ ìṣèjọba rẹ̀ wọ́n sọ gbogbo ẹ̀ wọ́n kà báyìí ẹ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já lọ́ọ̀ lẹ́nu bàbá yìí bá a bá padà dé ká wá lọ tààràtààrà sọ́dọ̀ bàbá Fẹ́mi Falana lórí ọ̀rọ̀ revolution. So this strictly non-partisan national summit, organized by the Patriots and the Nigerian Political Summit Group, as you know, is a group of respected elder statesmen and women who are committed
to achieving the unity and good governance of Nigeria under a suitable People's Democratic Constitution. As a background to this summit, it is important to state the following indisputable facts that are recognized by all our citizens, except, of course, those who would want to continue to live in denial. First, Nigeria is a pluralistic country. And like all successful pluralistic countries around the world, for its stability and maximal development, its constitution must address its pluralism by being formulated by elected representatives of its diverse peoples. Our present 1999 constitution, as amended, is not such a constitution. It was not democratically formulated. It was instead imposed on the country through a decree by the military administration. And the governance system derived from it is not only non-inclusive, but also induces over-expenditure of the nation's resources on administration rather than on capital development. Hence, the need for a new constitution made by the peoples of our country. There are also equally incontrovertible facts about the current situation in our country. First, there is serious insecurity of life and property, with kidnappings and killings happening virtually every day in most parts of the country, especially in the Middle Belt, the Northeast, the Northwest regions, where not only huge numbers of life and property are regularly lost, but also farmers are no longer able to go to their farms, thereby impacting adversely on the country's food supply. Secondly, Nigeria has become the poverty capital of the world. ẹ wo bàbá yìí mú ẹnu bà àwọn òdodo ọ̀rọ̀ wọn fomi là rárá odidi iná gbé kalẹ̀ ààrẹ Tinubu ò ní láìkẹ̀ àwọn olóṣèlú ò ní láìkẹ̀ bẹ́ẹ̀ náà ni àwọn Fúlàní ò ní láìkẹ̀ ṣé wá rí àwọn tán ń bá jà ẹ rí àwọn tán dojúkọ àwọn òmìnira Nàìjíríà tán jẹ́ kí Nàìjíríà rọ́nà lọ náà ni mo gbọ́ interview abẹ́ẹ̀rí àjọgbọ́n náà ni interview Abubakar ìyẹn Àtíkù tán ń sọ̀rọ̀ owó ná 16 billion kan ní láyé Ọbásanjọ́ owó tán yẹ kan fi sí NEPA ó ń tẹ́wọ́ pẹ́ẹ́pẹ́ àwọn ò mọ bó ṣe lọ àwọn òmíràn tán ní fẹ́ kí nǹkan ṣẹnu orí nìyẹn wọ́n mọ̀ pé constitution Nàìjíríà 1999 òyìnbó bàbá ìpọ̀ ni mo ṣe fẹ́ ṣe agbẹnusọ wọn ẹ̀gbà láàyè wọ́n mọ̀ pé constitution 99 Nàìjíríà fún 1999 wọ́n mọ̀ pé ò dáa corruption pọ̀ ń bẹ wọ́n ti ń review wọ́n ti ń update wọ́n ti ń review ṣùgbọ́n wọ́n ń review ẹ̀ sápò ara wọn ni àwọn náà mọ̀ wọ́n ní fẹ́ o wọ́n ní fẹ́ o torí ara ń tó bá 2016 kọ́ńfà Buhari tí mo ṣe máa bínú sí Jonathan wípé kí ló dé tí ò buwọ́lù kí ló dé tí ò yẹ fáìlì ẹ̀ wò ṣùgbọ́n wọ́n pẹ̀tù sí mi lọ́kàn wọn ní àwọn alágbára náà ni ṣùgbọ́n náà fi play politics sáàrẹ Tinubu wà dáhùn ṣé lóòótọ́ náà ń pààyàn almost every day bàbá yìí ti là mọ́lẹ̀ ẹ mọ́ sí wàá gbàgbé bí bàbá yìí ṣe ń sọ̀rọ̀ yìí kì í sọmọ Nàìjíríà nìkan ní ń wo bàbá yìí àwọn tó fẹ́ rere fún Nàìjíríà pọ̀ ọ̀nà tán fi ń wá rere fún Nàìjíríà ló yàtọ̀ ṣé n tún sọ àwọn tán fẹ́ rere fún Nàìjíríà pọ̀ ọ̀nà tán fi ń wá rere fún Nàìjíríà ló yàtọ̀ bàbá kan náà professor ní dókítọ̀ ó yẹ ká sì lo kinní wọn náà ẹ jẹ́ ayọ̀ lo irọ́ àlè lò wọ́n sọ̀rọ̀ sí Galadima wọ́n sọ̀rọ̀ sí àwọn elite ilẹ̀ Haúsá débi wípé ìkà ni wọ́n nítorí ẹ̀ ibi tó bá ti ń sọ̀rọ̀ dàgbàsókè fún Nàìjíríà bí ó ṣe dáa sí ẹ̀rí àwọn elite Haúsá àwọn náà tún lọ ṣe meeting tiwọn meeting jihadis tèmi fẹ́ pè nìyẹn bí àwọn arábí ṣe ń gbégbèsè gidi
náà náà ó rè mọ́ ṣe mítìn tiwọn dókítà Àpótí mo ti gbàgbé orúkọ dókítà yìí wọ́n sọ ségi ọ̀rọ̀ wọ́n tún mẹ́nu bá bàbá Sunday Igboho wípé a jẹ́ wípé bàbá Sunday Igboho àwọn náà right tó ń béèrè fún Yorùbá nation torí gbogbo àwọn elite ilẹ̀ Haúsá yìí wọ́n ní ìbàjẹ́ náà ń wá wọn ò fẹ́ kí Nàìjíríà gòkè àgbà àwọn náà wọ́n lẹ́rùfàì náà gbà náà ó wà lára àwọn tó sọ wípé àwọn làwọn kó Fúlàní wọlé wọ́n ló sọ èmi ò tiẹ̀ gbọ́ lẹ́nu rẹ̀ mi ò rí fọ́nrán rẹ̀ ni mo gbọ́ nú ròyìn ṣùgbọ́n mi ò rí fọ́nrán rẹ̀ ẹ mọ̀ pé mi máa wá gbogbo ẹ̀rí nǹkan ṣùgbọ́n ó sọ ó sì wùwà rẹ̀ bẹ́ẹ̀ náà làwọn ṣe rí gbogbo ọ̀nà táwọn èèyàn fún Galadima látànà tó ti sọ̀rọ̀ yẹn báyìí wọ́n ti jára wò ẹ̀ wọ́n ti jára nkẹ́ àbí ká tún gbọ́rọ̀ díẹ̀ lẹ́nu bàbá yìí sí ni ọ̀rọ̀ tí mo mẹ́nu lé tí mo fẹ́ sọ délẹ̀ ẹ̀jẹ̀ ń bá délẹ̀ ní wípé gbogbo àwọn èèyàn náà lò ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn onínúure wọ́n fẹ́ dáadáa fún Nàìjíríà ọ̀nà tá a fi ń wá ló yàtọ̀ ọ̀nà tá a fi ń wá tiwa nísìn à ń fẹ́ òmìnira ní tààràtààrà bàbá Falana jáde nísìn àwọn náà wà lára mítìn yìí o mítìn náà ti sọ̀rọ̀ ṣùgbọ́n wọ́n ní tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ wọ́n ní constitution kan ni ó ṣe kìíní torí wọ́n ní jẹ́ kí constitution yìí ṣiṣẹ́ àríyànjiyàn ò ní jẹ́ kán rójú ráàyè ṣùgbọ́n wọ́n ní kinní kan ló dájú lọ́dọ̀ tàwọn wọ́n lọ́dọ̀ Sowore láwọn fìsì wọ́n ní revolution ó dà ẹ fi yún sẹ́lẹ̀ kejì bàbá wa Sunday Igboho àtàwọn yòókù à ń béèrè òmìnira tààràtààrà self determination ṣé ẹ ti wá rí àwọn eléyìí ń béèrè fún kan tún constitution kan tún kọ ṣùgbọ́n ẹ mọ̀ jẹ́ ń tàn yín ẹ jẹ́ ń sòtọ́ ọ̀rọ̀ fún wa ẹ mọ̀ jẹ́ àjà ìjà olójú kan àtàfọ́jú tójú méjèèjì fọ́ ṣé ẹ rí gbogbo ìgbésẹ̀ tó ń gbé gbogbo ẹ̀ ló bá a lára mu gbogbo ẹ̀ ni ó sún wa mọ́ bus stop ibi tá à ń lọ gbogbo ẹ̀ àwọn náà ti wá ń rí àrísà òótọ́ tó wà núrin àjò òmìnira gbogbo wọn náà yin Sunday Igboho báyìí láwọn èèyàn gidi ní òkè sí àwọn òmùgọ̀tàn sọ̀rọ̀ láti jẹta o àwọn èèyàn gidi náà yin Sunday Igboho pé abálájọ ẹ ti rí báyìí ẹ̀yin lẹ fẹ́ bá pàápàá jùlọ lórí ọ̀rọ̀ Galadima pé abájọ ẹ fẹ́ balẹ̀ Yorùbá jẹ́ ni yóò sì dá kíran Yorùbá tètè lajú wọn kí tàlùbọ̀ tó kò wọ̀ nítorí nǹkan fẹ́ fi jihadis dà lára nínú ìròyìn náà ẹ sá ti gbọ́ nínú abala sanáwọlé ìròyìn ó wọnú ara wọn ni òun ò kọ́kọ́ fẹ́ gbé news yìí torí ó sluggish díẹ̀ ó boring ṣùgbọ́n mo ní Ọlọ́run ó fún aṣọ bá a bá ti gbé news ń bì news tó boring lórí station ń bò mí bá a bá ti débí kò ní boring mọ́ Ọlọ́run lójú orí bẹ́ẹ̀ orí ọ̀fẹ́ tọ́lọ́run fà wà nù. èyí àkó tí Galadima sọ̀rọ̀ sí i àní dókítà tí mò ń sọ yìí ó ti ẹ̀ nìkan charge ẹ̀ fún treason ó ní kan charge ẹ̀ ó ní wrong people náà charge wrong people náà lé kiri ẹ wúrú Nnamdi Kanu ṣé Nnamdi Kanu kò jàre wọn báyìí ṣé Sunday Igboho jàre wọn báyìí Sowore náà ó ń lé struggle tiẹ̀ ẹ já wá gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Fẹ́mi Falana ọ̀pọ̀ ọ̀rọ̀ òkàgbọ́n. ó dáa náà lẹ ti gbọ́ lẹ́nu bàbá yẹn káàbọ̀ padà ẹ já wá lọ sọ́dọ̀ bàbá Fẹ́mi Falana wọ́n ganu sí máìkì wọ́n ní lóòótọ́ àwọn ò ní pé àwọn fọwọ́ sí òfin tuntun kan da òfin 1999 constitution kan sí òfin tuntun míì ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ revolution ló máa tún Nàìjíríà ṣe kí ni bàbá mean by revolution ṣé irú revolution Sowore ni àbí mi ẹ bá ń tẹ̀sí ilé agbára bí revolution bá pé méjì àmọ́. To have a national conference in 1990 was disrupted by the Ibrahim Babangida junta. We had gathered together in the National Theatre, but we were all dispersed forcefully. So I think it is the fact that we have a pseudo-democratic system of government that this type of conference is allowed to hold. My job is extremely simple, straightforward, which is to look at the electronic system of voting. And I wish to submit without any fear of contradiction that Nigerian courts are totally opposed to the introduction of any form of electronic voting. But let me say, but this is the basis of my submission. There are people in the National Assembly who believe we are wasting our time. Do you understand what I'm saying? Right now, constitutional review exercise is going on. It has been going on since 2010. Every section of the National Assembly must conduct an election. Constitutional review. And what did they do? They were in Lagos a couple of weeks ago, 2 days, 2 hours. And they spent everybody in the Southwest 6 days to travel to Lagos, in spite of the poverty of our people and the security in the country. In some of the region, there are 7 states. So you expect people to travel from Sokoto, from Jigawa to Kaduna. And 1 year ago, they said we have conducted public hearing. Constitutional review, public hearing. Public hearing.
There are around constituencies, 360 constituencies in the country. Why have you not gone to your constituency to mobilize the people, to sensitize the people? So for them, what we are doing here is time wasting. They are going to amend the constitution. Let's not deceive ourselves. The constitution will be subjected to periodic review. As long as you have the current political system in place, and that's not something. The only way you can throw away the 1999 constitution is through a revolution. And I'm saying this. All the current political system, the executive and the legislative organs of government are very, very comfortable with the current constitution. And let me just say this. When we are gathered here, when you are talking of federalism, the National Assembly is currently expanding the powers of the center. More powers are being concentrated in the center. Just a few examples. In 2003, when they said governors cannot have stability, because by virtue of Section 214 of the Constitution, there shall be only one police force in the but that's it. Another police force was set up at the University called the Civil Defense. I'm sure you know about Civil Defense. It's a police force. Not only that, the EFCC, ICPC, Correctional Services, Central. ẹgbẹ́ láàyè kí n fi owó àtọmọdé bàbá lẹ́nu ẹ jẹ́ ń gbà lẹ́nu wọn kí n bá wọn sá tó tónu yẹn délẹ̀ ọ́díò yẹn ò clear tó ṣùgbọ́n ẹ sá ti gbọ́ tán ni kò sọ́nà àbáyọ míì gbogbo ìjókòó táwọn ìjókòó àgbààgbà pé àwọn táwọn ń padà rè bá pàápàá jùlọ àwọn aṣòfin pé wọ́n á máa fà wọ́n pa àwọn ẹ̀dẹ̀ ni wípé àwọn ilé kan waste ara wọn àtàìmọ̀ ara wọn ni pé torí àwọn sẹ́ẹ̀ parí constitutional review ni ó sì ní iye owó tán máa ná ẹ bá fi hàn yín táwọn lọ́balọ́ba wọn pé gbogbo àwọn èèyàn síbẹ̀ bàbá Fápòǹdà náà jáde wọ́n pariwo lé wọn lórí nígbà náà pé ẹ wá gbọ́ iye tán ná o wọ́n sì láwọn máa ń review constitution rí o tí ò sì sí nǹkan kan tó tẹ̀yìn ẹ̀ jáde èmi náà sì ti sọ wípé gbogbo òjókòó tán jókòó yìí àwọn alágbára àwọn òmìrán àwọn gòláyà àti Nàìjíríà tán fẹ́ kí Nàìjíríà rọ́nà lọ ẹ rí wípé àwọn mọ̀ọ́mọ̀ rẹ́rìn nínú yàrá wọn ni pé àwọn ilé kan waste time ara wọn ẹ wá wo gbogbo àwọn tán péjú síbi àwọn èèyàn ńláńlá àwọn tá a lè sọ wípé wọ́n ti ẹ̀ lóòótọ́ lẹ́nu ní Nàìjíríà àwọn náà péjú síbi mi ò sọ pé gbogbo wa la mọ̀ o wọn ò sì sọ pé àwọn náà mọ̀ ṣùgbọ́n ẹ lè fi wọ́n wé àwọn olóṣèlú yìí àwọn onírọ́ àwọn ọ̀jẹ̀lú àwọn apààyàn ṣùgbọ́n wọn fi ọ̀rọ̀ bò rárá wọ́n ń sọ bó ṣe rí náà ni ẹ wá gbọ́n tí bàbá sọ bàbá Falana wọ́n ní revolution ló lè jẹ́ kán change the constitution kò sọ̀rọ̀ tẹ́lẹ̀ bọ́n sọ kò sí bẹ́ẹ̀ ṣe tù wọ́n tó torí bọ́n bá gbọ́ràn sí yín lẹ́nu ìtumọ̀ ẹ̀ náà ni wípé ìjẹ́ dí ọ̀nà jẹ́ wọ́n ti dí nìyẹn so nídìí èyí ẹ wá rí gbogbo àbálọ àbábọ̀ rẹ̀ wọ́n ti bára wọn sòtọ́ ọ̀rọ̀ báyìí pé àwọn waste time ara wọn ni ta wá ni ó ń sọ̀rọ̀ gidi ẹ má jẹ́ a lọ ọ̀nà òkèèrè rárá ẹ má jẹ́ a lọ jìnnà ẹ jẹ́ a mú láti ilé torí ilé láti kẹsàn-án ròde up Sunday Igboho gbogbo pátápínrà làágùn wọn ní ìsìn gbogbo ẹjọ́ tán ń rò ebi wọ́n ti kóra wọn jọ rí ní 2016 wọ́n sì ṣe ó yanjú wọ́n kó rìpọ́ọ̀tù ó dọ̀dọ̀ Jonathan ò ṣe nǹkan kan tó fi kó mẹ́ ṣé olódòdó ni ó wà sí nǹkan ṣé olódòdó ni ó ṣe nǹkan olódòdó tán dọ̀dọ̀ ẹ̀ lọ́jọ́ sí tó ní kò sí lára priority òun kò sí lára priority constitution 1999 wọ́n ní constitution ó lè ní kẹ́ ẹ yọ kúrò kẹ́ ẹ sì ní àwọn èèyàn láwọn ráàyè ebe àwọn èèyàn tẹ́ ń rúùlù lè lórí náà rè wọ́n láwọn ráàyè ìwọ ní wọn kì í ṣe priority ẹ kí wàá ní priority ẹ tí ì bá ṣe ń táwọn èèyàn fẹ́ ṣé pààrẹ Tinubu sùn ti ara wọn ní kinní lẹ́sẹ̀ àwọn èèyàn tó ń rúùlù lè lórí pé báyìí ni ìwọ ní manifesto ní program tí ó lájẹ̀ndà tiẹ̀ tó fẹ́ fi rúùlù wọn number 1 number 2 number 3 ṣùgbọ́n àwọn èèyàn ní rárá number 1 number 2 number 3 rẹ̀ fílẹ̀ pátì number 4 làwọn fẹ́ kó o lọ òní rárá òní àjẹ̀ndà tiẹ̀ ṣàjẹ̀ndà wá ṣiṣẹ́ security nkankan ṣé security ti ṣiṣẹ́. wá wo gbogbo àwọn bàbá tó kóra wọn jọ àwọn brilliant people ṣùgbọ́n Sunday Igboho tán ní òkàwé òun ti rọ̀ọ̀kún ó ti ríran jù wọ́n lọ pé ẹ wá wọ́n máa fi yín ṣe yẹ̀yẹ́ ni òun ni bàbá Falana sọ yìí wọ́n máa waste time yín ni wọ́n ti ẹ̀ lè gbà kẹ́ ẹ ṣe gbogbo ohun tẹ́ ẹ bá máa ṣe ẹ ṣe pàdé tẹ́ ẹ bá ṣe àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ṣé borí tébù wọn ni pépà yẹn ń bọ̀ wọ́n mọ̀ wòran báyìí tán mọ̀ fi yín mu tíì
táwọn máa fi yín pa wẹ̀ẹ́dẹ̀ àní wọ́n fẹ́ deliberately èèyàn ti pinnu wípé òun ò ní jẹ́ kó Nàìjíríà soríire ẹ̀yìn ńláàgùn àwọn bàbá yìí gan-an oyè ò sì yé wọn báyìí náà oyè ò sì yé wọn ó sì ń yé wọn in part Bíbélì náà sì ti sọ ó ní the understanding shall be in part you shall have the knowledge in part mọ́ mi ìyá Jésù ṣé mo gbà á mo kàn lọ́gbọ́n sí ni mi ò rántí rẹ̀ dáadáa ẹ bá ń put it to right perspective lọ́rọ̀ kan these are the people that are ṣe rí ẹni tó bá ti make up mind yẹ ó máa ń ṣòro láti change mind ẹni tó ti make up mind yẹ these people have long made up their mind kódà kan wá gbé báyìí pé ẹ sì bá yẹ kí ní ìwé bá fojú wò mo lé èèyàn kan bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ mi tó jẹ́ wípé gbogbo ohun tó bá gbé wá bọ́ pé kó o bóun yẹ̀ wò ó ti make up mind ẹ̀ kó tó gbé wá tó bá ní bóun mélè láàrin A àti B tó sì jẹ́ A lòun ti mú lọ́kàn rẹ̀ tó ti make up mind ẹ̀ ṣùgbọ́n yóò kàn wá tì sí ọ pé jọba òun yẹ̀ wò láàrin A àti B tí wọ́n bá rè mú B gbogbo ọ̀nà ni ó fi padà sórí A tó mú ẹ jẹ́ kó lọ́dọ̀ bàbá yìí wọ́n ti sòótọ́ ọ̀rọ̀ bàbá Falana ti sòótọ́ ọ̀rọ̀ fún wọn pé kán má wulẹ̀ làágùn kán má waste time ara wọn ọjọ́ orí gbogbo àwọn tó sì wà ń bí ìyá bọ́kùnà náà ti sọ wọn láwọn ti ń lọ ń tà wọn ti kẹ́rù sọ́kọ̀ ṣùgbọ́n kí náà ọmọdé kí náà ọmọ fẹ́ bá ẹ wo ìjà tí ó ṣẹlẹ̀ ní next generation láàrin next generation ibẹ̀ lọ̀rọ̀ ó ti níyànjú kì í sọ̀dọ̀ àwọn àgbààgbà yìí ọ̀dọ̀ next generation àtàwọn ọmọ àwọn politician tán fẹ́ fi sórí oyè àtàwọn ọmọ mẹ̀kúnnù tán hustle kiri àwọn tó ti join ẹgbẹ́kẹ́gbẹ́ àwọn tó ti ń solóso tán ti wọnú àgbo ọ̀dájú ẹ rí gbogbo ìyà táwọn bàbá àwọn olóṣèlú ìfìdí àwọn èèyàn àwọn náà train àwọn ọmọ tán rán níṣẹ́ dé tòrútòrú orí wọn náà máa fi kó at the end of the day torí bí ọ̀rọ̀ tán bá dé ìkóríta tán bá dé ẹsẹ̀ ògbèjì àwọn ọmọ líle wọ́n á kíra wọn wọ́n á dì mọ́ra wọn àwọn ọmọ tí ò le àwọn ọmọ bọ̀tá àwọn ọmọ olówó tí bàbá wọn fi ọjọ́ ọ̀la àwọn ọmọ líle àwọn náà máa gbẹ̀san ọ̀rọ̀ bàbá wa Awólọ́wọ̀ yóò tó ṣẹ á fi wọ́n pa wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ rẹ̀ ìfọkànbalẹ̀. ẹ jẹ́ wá sáré dé ọ̀dọ̀ ẹni tí ọ̀rọ̀ wọn jọra wọn Akeem Baba Ahmed ara àwọn Northern Elders Forum tẹ́lẹ̀ rí ó ti ẹ̀jẹ̀ pò náà ó sọ kò bá kún bí ọ̀rọ̀ sí ẹni tó ṣẹ̀ kú ní ìsìn Buhari tó ṣẹ̀ dolóògbé ṣùgbọ́n irú kan ní gbogbo wọn o gbogbo wọn lójọ lájẹ̀ndà ṣùgbọ́n náà wà lára àwọn tí wọ́n gbẹnu sọ̀rọ̀ òun náà wá sọ ó ní Nàìjíríà ò lè lójútùú láìsí revolution ó ní revolution tóun sì máa sọ ó ló máa define tòun òun ò kàn ní dúró ní bus stop revolution bí bàbá Falana ṣe dúró ó ní ẹkún òṣè àti ìtàjẹ̀sílẹ̀ táwọn èèyàn kọjú ara wọn ó lóun ní òun revolution wà Nàìjíríà mo ló ti ẹ̀ dá tí ń dẹ́kọ̀rí tàtà ń sọ ń pè mí ti sọ pé ṣẹlẹ̀ kan ó ṣẹlẹ̀ àní ní láti jà fúnra wa Ọlọ́run ni ó jà fún wa ẹ jẹ́ á gbọ́ lẹ́nu ẹ̀. The average age in this room would be what, 45, 50, 55? The average age, with all due respect to the high table here, would be 60, 70. I don't know if there's anybody participating here who is 35 in this room, unless they are serving things. Yes, only you. The point I'm making is we've done this over and over and over again. We're trying to fix a country. We're trying to see if we can produce the best constitution, and we're using the same language that the British did from day one. How do we create a country where the elite determine what happens? It was never about the citizen, never. Why aren't we talking about the citizens' constitution? Why are we talking about ethnic federation, types of groupings? What is the difference between the poor man in the village in Kano, a town without drinking water, no tarred roads, or in Zamfara, who lives daily with killers and bandits? What difference do the number of local governments they have? What is the difference between how many local governments they have between them and Anambra or Akwa Ibom? We are not concerned with the citizen. If we're going to rebuild Nigeria, it has to be on the basis of a nation of citizens, not a nation that we elite want. This is what we have been getting wrong. We're talking about how we want to see Nigeria. Nobody's talking about the federation of citizens. First, identify the citizen. Go back to the Constitution. Read Chapter 2, the fundamental objectives and directive principles of state policy. Read what is in there. That's the closest we came to defining what Nigeria should be, how Nigeria should govern, what ideals we should shape. Nobody talks about them.
You know what they did with that? They created a fantastic chapter 2 and took out the bullet out of the gun. They made it non-justiciable. And that was the closest to define what is Nigeria? Who was it designed for? Why is it not possible for the citizen in Yobe to have the same rights, the same privileges as the citizen in Ondo? Why does it have why must he be defined by his ethnic group first, and not by his being Nigerian? Why can't we build a nation that gives the citizen first rights, inalienable rights that are the same wherever he goes, no matter what language he speaks? We're still talking about ethnicity. We're talking about things that cripple us rather than things that will do things for our citizens. So if we want to really design or redesign a constitution, whoever does it, and I assure you this administration will not do it, the next administration will not do it. If you are looking up to this government or subsequent governments to submit to the will of the elite to redesign a constitution that fits another elite that is not currently enjoying power, you're wasting your time. Nigeria may go down as we're going down. I pray to God it doesn't. Or it might recover and find its course and its mission. But it will not be done by us. The way we are going, if we're not careful, we will write a constitution by it will be written by sweat, tears, and blood of young people who we kept out and we're keeping out, and we're designing systems and processes that fit us and do not address the needs of the young Nigerian. We want a citizen's constitution. I rest my case. Gbogbo ẹ̀ náà gbogbo ohun tí mo sọ ń Yorùbá òun náà lẹ ti gbọ́ yìí ó ti ní kó hàn lè ṣe àwọn tó wà lórí ipò ní ìsìn ò lè ṣe àwọn tó ń bọ̀ lẹ́yìn wọn ò lè ṣe ó mà ga o. ó rà káàbọ̀ padà o gbogbo atótónu tí wọ́n ṣe náà ó ti tó gẹ́ ẹ já wá lọ sí ọ̀dọ̀ ti àwọn Àtíkù wọ́n ní wọ́n líkì lẹ́tà tí Àtíkù fi resign kúrò nínú ẹgbẹ́ PDP ní o àwọn ọ̀tá Àtíkù ló sì wà nídìí rẹ̀ àyá ní wọ́n fẹ́ kó yá kíákíá ni pé wọ́n ti ń retí k'Àtíkù fi ẹgbẹ́ lẹ̀ wọ́n fẹ́ kó tètè fẹgbẹ́ lẹ̀ ni wọ́n lòun ló ń dẹgbẹ́ rú ṣùgbọ́n ṣé wọ́n ṣàgbà pé Àtíkù ló kọ́ pé kì í ṣe fake letter wọ́n kàn líkì ẹ̀ ní àbí. nítorí ọ̀tọ̀ ní kan sọ pé òun kọ́ lòun kọ́ ọ̀tọ̀ sì ni pé èmi mo kọ́ ṣùgbọ́n èmi kọ́ n ò tí ì nìkan fi ránṣẹ́ séèyàn kankan wọn ò tí ì nìkan gbé síta. wọ́n ní ìjà ọ̀rọ̀ ló ṣẹlẹ̀ láàrin agbẹnusọ Àtíkù àti agbẹnusọ PDP ní ẹlẹ́ẹ̀kẹjọ rèé t'Àtíkù ti ń gbégbá rẹ̀ ṣùgbọ́n tó ń rí ìjákulẹ̀ ó ti ṣe nọ́mbà 7 wọ́n ní nọ́mbà 8 ló tún fẹ́ ṣe ní 2027 àti pé ó ti pẹ́ tí Àtíkù ti ń fò kiri bí ẹyẹ láti inú ẹgbẹ́ òṣèlú kan sí kejì agbẹnusọ Àtíkù náà bá dáhùn pé ṣé bí ẹgbẹ́ PDP ló fẹ̀sùn kan ọ̀gá òun pé òun ló ń dẹgbẹ́rú ní ìsìn tó sì ti kúrò ń bẹ́ẹ̀ mọ̀dàrú tẹ́ pé mọ̀dàrú àárín yín ti lọ ẹjọ́gun omi kí tún láriwo èyí tẹ́ ń pa bẹ́ẹ̀ náà ló tún fapá kan ẹnu fún Festus Keyamo ìyẹn Minister for Aviation lè sí ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ìyẹn ní Àtíkù lu òfin pẹ̀lú bó ṣe fi logo Nàìjíríà coat of arms Nàìjíríà tó fi sórí lẹ́tà rẹ̀ tó fi resign ẹgbẹ́ PDP pé àìmọye nǹkan ló yẹ kó mójútó lórí runway ó láìpẹ́ ilẹ̀ aeroplane kan skid off the runway pé kán rè wá ojútùú ewu ń tiẹ̀ pẹ̀lú wọn ní APC ní wọ́n máa ń ṣera wọn lóṣùṣù ọwọ́ ni ṣùgbọ́n ẹ gbọ́ s'Àtíkù ló dẹgbẹ́ PDP rú àbí Wike ẹ jẹ́ á wo bí ọ̀rọ̀ náà ṣe lọ láàrin wọn ó mọ̀ fẹ́ẹ́ dìjà wọ́n kàn fi maturity wọ́n fi play ẹ̀ ni. I mean, we're here because, people who never wished, His Excellency Atiku Abubakar well, leaked a communication of his. Oh, it was leaked? Oh, yes, they did. Because it's unfortunate that, the Minister of Aviation, who rather should be, concerned with serious issues of aviation matters, and there are plenty of them, runways and, better infrastructures, who will, jump into the fray. It's like knowing what caused an accident even before the investigation. So actually, they were the ones, rogue elements in the PDP, working in cahoots with the, the APC, members who leaked, that communication, and that's why we're having this, conversation. And that's why I said I would rather we were talking, about something else. agbẹnusọ Àtíkù lẹ́rí yẹn o ṣùgbọ́n ní ìsìn ẹja gbọ́rọ̀ lẹ́nu agbẹnusọ PDP níbi tí Àtíkù ti kúrò. wọ́n náà ní àwọn lọ́rọ̀ láti sọ by the time tá a bá fi kó ńlẹ̀ torí last news náà rèé a wà introduce agbẹnusọ Wike ẹ mọ̀ pé Wike náà òun gan ló wá di ẹgbẹ́ PDP mú ní ìsìn ẹ bá Àtíkù ti ń complain pa ẹ̀rẹ́ náà ló ti lọ yìí ó sì yẹ kó ní smooth sail báyìí ṣùgbọ́n ẹgbẹ́ PDP náà ti da ọ̀rọ̀ bára Muhammadu Délé náà wọ́n náà ti resign ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu. ìkànnù àwọn sàbẹ̀ ẹgbẹ́ òṣèlú PDP. I have to start by saying
I mean, Alhaji Atiku Abubakar, the former Vice President of the Federal Republic of Nigeria, like you mentioned, the founding member of PDP, leaving the party or the house he helped to build at this point. The news I received was surprising, but I know to Nigerians, they are not surprised because they have been expecting this particular news for a long time. Because from what we heard, the person you mentioned, the former Vice President, has been engaged in this discussion concerning a coalition, and he has been doing this without the permission or the support of the party PDP. He has been doing that coalition, and you cannot belong in Nigerian politics and democracy. You can't belong to two political parties. That's why today, when we heard that he has resigned formally from PDP, but I can just tell you that that resignation, for me and for the party, it didn't go down well because the party didn't expect that from somebody, a well-known figure in our party, an elder statesman, like a founding father, because party is all about democracy or, is all about trust. People want to, repose their trust on you. So for you to always exit the party whenever you lose the election is not proper. So that's why I said that the news today is not so good. But the only interesting part of that news is that he actually commended and thanked the party for having given him a chance, 2 times as the former Vice President of the Federal Republic of Nigeria, and also having nominated him twice too as a presidential candidate. But I want to say that in Nigerian politics, like I remember in the First and Second Republic, the politicians, they used to be, committed and steadfast. There's always that consistency. So because this particular person you mentioned, our Vice President, he first was in SDP. From SDP, he went to AC. From AC, he now joined APC, and he later came back to PDP. And from PDP now to ADC. So if you have integrity, I don't think leaving a party, always moving from one party to the other, because it reduces your prestige and your integrity and your image as a serious-minded political party man. So, but he does not bother the party PDP, because the party, my party PDP, is formidable. We have what it takes. And I'm still appealing to him and other people who have left the party to come back. Because PDP... Agbẹnusọ Àtíkù wá dá lóhùn èmi kọ́ ní bọ̀ dá lóhùn pé kí ló dé tí ọ̀gá tiẹ̀ náà ń fò kiri bí ẹyẹ tí ò dúró lójú kan wo ni máa fò kiri. And the party had gone, the ways of the dogs. Clearly, my brother and my friend, over there, knows that clearly that, the party is broken. And it started, soon after they lost the 2015 election. There were subtle moves by some well-meaning party members, to talk to, His Excellency Atiku Abubakar to return to the party, which he did, and ran in 2019. But, from what happened in 2023, where serving governors, about 5 of them, with one of them clearly in bed, with the APC, working clearly, against the interests of the party, and coming out, in the public under some, substance, and to brag about, all of that. It was unprecedented. It had never happened in our history to see an opposition party work openly with a ruling party and talk about it openly in the public. So these were clear signs that the party, it had gone off the road. From what the founding fathers of the party had envisaged, for the party. Okay, and everybody was being, eroded into, one party structure. No doubt. Let me stay with you, Mr. Paul Ibe. Let me bring this quote from Felix Moka, UPC spokesperson, who says inter alia that Atiku is driven only by his selfish and obsessive presidential ambition, never willing to put in the work to build his party or solve its internal crisis. What do you say? What's your response to that? Because this is looking like a not necessarily an altruistic move from one party to the other, considering the... In 2003, PDP's effort to win Lagos State was frustrated by Alhaji Atiku Abubakar when he was vice president. And that was how anti-party started in PDP. In 2018, you can Google it, when he went to Lagos, he personally apologized for the role he played in frustrating the effort of the PDP to win Lagos State in 2003. Now, look at it. If PDP had taken Lagos State then, look at the effect. That is 2003. In 2007, Atiku Abubakar holds the records of the first Nigerian as vice president, city vice president, that went to another party, while still holding the mandate of the PDP as vice president. He went and formed Action Congress with the other people, and he contested as presidential candidate of Action Congress 2007, even as a sitting vice president, holding the mandate of the PDP. In 2014, it was this same Atiku Abubakar that led the rebellion that pulled down the PDP, that took PDP out of power.
When he went to APC and he could not get the ticket of APC, he said a lot of unprintable words on PDP. You can check Google, it is there. Now, the same Atiku Abubakar came back to PDP in 2017. Now, because he has seen that, because the only thing that interests Alhaji Atiku Abubakar is to be president of Nigeria. And I begin to wonder, is it that whether a doctor prescribed presidency to Alhaji Atiku Abubakar so that if you don't become president, something will happen to you? Because that is the way it is. In 1993, let me also say this. In 1993, when Alhaji Abubakar contested for the ticket of SDP in 1993, a lot of us they will tell us that after the first ballot that he came third, and there was supposed to be a runoff election between MK Abiola and Baba Gana Kingibe. That Atiku Abubakar supported MK Abiola. That is, and they will tell us that because he's a Democrat, he only wants the best for this country. And the issue is this: at the first election primary of SDP, MK Abiola had 3,617 votes. To come first, followed by Kingibe, followed by Atiku, who had 2,066 votes. Now, the runoff between Abiola and Kingibe, Atiku said he supported Abiola. And Abiola in the runoff election had 2,683 votes. So what happened to Atiku's 2,066 votes? ọ̀dọ̀ àwọn náà lẹ́tí bọ́ lẹ́nu bọ̀dà lérè wọn ní àárẹ̀ chẹ́ẹ̀kì Google bí ẹni pé kì í ṣèyàn ló kọ nǹkan sí Google, ṣùgbọ́n àwọn náà make sense ó tiẹ̀ wà jẹ́ ká rí sáìdì méjèèjì dáadáa. Asòfin tó wà délẹ̀ tí wàá rí pé ó dáa kéèyàn mọ́ gbọ́ sáìdì méjèèjì, kéèyàn mọ́ fàárẹ̀ apá kan dápá kan sí. Wọ́n ní Àtíkù ló ṣe bí Wike lọ́jọ́ sí, wọ́n lẹ́sàn ló ń ké, wọ́n ní karma ni wọ́n ní ẹ fílẹ̀. Wọ́n ní ṣé dókítà rẹ̀ ló prescribe oògùn fún tán pé oògùn yẹn ní presidency, pé tí ò bá lò pé nǹkan á sẹ̀mí rẹ̀, pé kó jọ kórè lo paracetamol sí orí fífọ́ rẹ̀. Àṣepọ̀ náà ti ṣe bí Wike rí, ẹsẹ̀ kan lé ẹsẹ̀ kan ta, oúnjẹ méjì lábàládé. Bí ṣe ń ká lórí ọ̀rọ̀ electricity tán kó jẹ lábẹ́ ìṣèjọba ọ̀gá rẹ̀. Rí bó ṣe ń ká lòlò, Ọlọ́run ó mú gbogbo wọn. Àlọ́ náà àbáyọ kan ṣoṣo, ojú ọ̀nà yẹn ni wọ́n wà mọ́ fi bẹ́ẹ̀ lẹ́ o. Ọ̀nà yìí kan náà ní Sunday Igboho wà o. Mo ti mọ̀nà iye yìí ná, rárá kò yí padà. Yorùbá nation lọ́nà iye náà tó ń lọ sílẹ̀ òmìnira. Wọ́n gbà kan lé ọ kúrò lójú ọ̀nà o. Odò náà lẹ́tí gbọ́n yà ní ríjù báyìí lọ tí gbogbo ìròyìn tòní tí Ọ̀ṣun state ló ń ṣe mí ní kàyéfì. Àkọ́kọ́ gómìnà sunkún fún 15 minutes, ẹlẹ́ẹ̀kejì wọ́n lọ́mọ òrukàn ní politically, ẹlẹ́ẹ̀kẹta wọ́n láwọn gbé tẹ́tẹ́ kalẹ̀ láti fi empower àwọn aláìní. Mi ò gbọ́ rí Ọ̀ṣun ṣe nǹkan ẹni tí ó dùn mọ́ kó forí sọlẹ̀. Ọ̀ṣun ṣe nǹkan fi pàdé lọ́la aláṣẹ Ọlọ́run Èdùmàrè. Yọ́ya kò ní yẹ ẹ̀lẹ́ òye lójú owó rí ìmọ̀ràn yín ṣe kókó fàyà nú abala kọ́mẹ́sẹ̀ sàn. Yọ́ya kò ní yẹ ẹ̀lẹ́ I love you. Ẹ mọ̀ tẹ love, ẹ mọ̀ tẹ like. Bye bye. Bye guys.